gẹ́gẹ́ bí dókítà ọlọ́pọlọ ṣe sọ àwọn àfọwọ́fà wà ń bẹ̀ gantaganta ó wà ń bẹ̀ ọ̀dọ́ ọlọ́dọ̀ tiwọn náà amójì atọ́ra wa jẹ́ ìgbà tí ẹ dé tẹ́ ń sọ Yorùbá tí Yorùbá dán lẹ́nu yín tí Gẹ̀ẹ́sì tún dán lẹ́nu yín wọ́n gbọ́dọ̀ tí wá ti jẹ́ kíní kẹsẹ̀ rẹ̀ papọ̀ àwọn náà gbọ́dọ̀ ní nǹkan tí wọ́n fi jù wá lọ. bẹ́ẹ̀ ṣe ń sọ pé àwọn èèyàn wa tó wá tí ì ṣe pé wọ́n wá ṣe student tó jẹ́ pé refugee ni wọ́n wá àwọn tó wọ́n wá bá ń bí náà tí wọn ò ní ìlọsíwájú tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé tèmi tí a jẹ́ ọmọ Amẹ́ríkà tó sọ pé inú igbó ni wọ́n ti wá yìí ó ṣe tún wá máa ṣe dáadáa jù mí lọ ìyẹn náà wà nú ẹ̀. Then what are we going to do with it? Àwa tí ọ̀rọ̀ yẹn yé bá a jẹ́ Amẹ́ríkà ni o bá a jẹ́ Nàìjíríà tọ́rọ̀ yẹn yé tó jẹ́ pé àwa la máa facilitate bring the people together. Absolutely. Àwa la máa ṣe yẹn iṣẹ́ wa ni. That's correct. So èmi ò rí outside of luck mi ò rí bí tí mo ti wà individually superior sí anybody. Mo mọ bí tí mo ti wà culturally lucky. Bẹ́ẹ̀ lọ sí Africa gan-an ẹ rí i pé Yorùbá people are culturally luckier than some other people. Ìlara dẹ̀ wà ń bẹ̀. Correct. So kò síbi tí a máa wà tí ìlara ò ní sí is how we handle it. Humility. Once we have humility with our strength, kò sí nǹkan tá a lè achieve. Kò sí nǹkan tá a lè achieve. Dẹ̀ lè achieve nǹkan tá a fẹ́ achieve by ourselves. That's right. Asset wà lọ́wọ́ àwọn ará bíi just their citizenship if nothing else tí a lè lò fún àǹfààní àwa àtàwọn. Tá a bá fẹ́ lò fúnra wa nìkan tá a fẹ́ dojú wọn dúkọ òrùn alẹ́ àní ní ṣe. So principally gbogbo nǹkan all things work well for those who love the Lord. And the Lord in this case are his people. Tá a bá sọ pé yes. When I came here, again, I don't know if I should say this. I came as a teacher. I came as a teacher. They recruited me as a teacher ambassador to Baltimore, 1969. The first thing mo notice ni pé àwọn tíṣà tó ń kọ́ wọn ní elementary school wọ́n gba degree nílẹ̀ yìí. Tíṣà tó ń kọ́ àwọn èèyàn wa ní elementary school ní gbọ̀ngàn tí wọ́n ka sansisi wọn ò lọ sí teacher training àwọn tó lọ teacher training college àwọn ló ń kọ́ wa ní upper level but principally n kúrò sọ ni pé ẹ tí ò lọ sí university rí ó ṣe lè kọ́ yẹn dáadáa jẹun tó gba degree university in education lọ. Deliberate on the education of the black person nílẹ̀ yìí. Thank you. Deliberate. Èmi wá ń kọ́ Northwestern High School tí mo ti ń ṣe teacher. It's a Jewish majority Jewish school. 50% àwọn èèyàn tó wà ń bẹ̀ ní Jew. The other 50% wọ́n ń gbé wá àdúgbò wọn ló wà community wọn ló wà ní Baltimore. Wọ́n wá bọ́ọ̀sì 50% wá láti gbòòrò. Àwọn tí wọ́n bọ́ọ̀sì wá láti gbòòrò arithmetic wọn ò kún ná. Báwo ni wọ́n ṣe máa ṣe algebra? Algebra wọn ò kún ná. Báwo ni wọ́n ṣe máa ṣe precalculus? Precalculus ò sí ń bẹ̀. Báwo ni wọ́n ṣe máa ṣe calculus? I was teaching advanced calculus, three-dimensional geometry, Fortran 4, and all of that stuff. Principally 24 Jews, 2 blacks. Báwo ni ìyẹn ò ṣe ní fa ìlara fáwọn ọmọ tá a bá ń bí tó jẹ́ pé èèyàn dúdú ni wọ́n lọ mú wá láti wá máa ṣe tíṣà wá ń bí gbogbo nǹkan tó ń kọ́ ní mathematics department àwọn tíṣà dúdú tó wà ń bẹ̀ remedial math wọ́n ń kọ́ báwo ni ìyẹn ò ṣe ní fàlára. That's right. Ṣé mo wá dáa jù wọ́n lọ ní àbí pé mo wà lucky? Ṣé gẹ́gẹ́ bí mo sọ yẹn sà? That's right. So mo wá determine pé n tí mo bá lè ṣe láti bẹ̀rẹ̀ sí yí yẹn padà olóògbé mi dé Howard University kí n tó
ọdún méjì tí mo máa jáde ní 1972 mo jókòó jẹ́jẹ́ mi nílé ìyàwó mi nílé àwọn aráalé ìyàwó mi. Àbúrò rẹ̀ obìnrin tó lọ sí kínní ó ní ẹnìkan tí ó wá láti Minnesota, ọmọkùnrin tó àti àbúrò mi obìnrin, àbúrò wa obìnrin yẹn, ìyàwó Muhammed ọ̀rẹ́ ẹ̀ ni. So ìyẹn wá ń bọ̀ láti Minnesota, ó ń lọ sí Washington. Kí ló ń wá lọ? Mathematics ló ṣe. So wọ́n ní kí wá pàdé ẹ̀ níbẹ̀. Ó fẹ́ lọ sí Howard University láti continue PhD program ẹ̀ torí pé ó ní wàhálà ní Minnesota. PhD program ò sí ní mathematics ní Howard. And the university has been there since 1867. And sọ̀rọ̀ 1972. Wọn ò tí ì ní PhD program. Ọjọ́ yẹn ni mo decide pé kí n bá gba PhD mi ní Howard, ní Hopkins. Howard mo ti máa ṣiṣẹ́. Is to say pé mo ní responsibility to level the playing field. Wọ́n ṣe fojú mi rí nǹkan tó ní kíní tí wọ́n sọ pé ará oko kíní kan ṣe lẹ́yìn pa bó ṣe yé wọn mọ́ ni. Wọn ò fi ṣèkà, wọ́n fi gbéra wọn ga ni wọn ò fi rẹ̀ mí lẹ̀. At least that's the way I interpreted it. I think we must have that attitude. We must develop that kind of attitude and develop it genuinely. Nígbà tí wọ́n bá mọ̀ wá tán, tí a bá ti bá wọn lò fún bí ọdún kan, tí wọ́n bá rí wa lórí títì wọn àfi wígbà tí Ifẹ̀ bá rọ́gẹ̀dẹ̀. Exactly. So it is our responsibility. A lè kọ́ ọgbẹ́ ìṣẹ́gbẹ́ eléyìí ò ṣe bẹ́ẹ̀, eléyìí èèyàn mélòó fẹ́ bá bínú. Èmi rò pé Prof, èmi rò pé lára àwọn nǹkan tó drag wa down ta inherit from àwọn tó wá both colonizers and intermediate fún neocolonialism. Fulani. So pé hierarchical system làwọn ní. One person has to be higher than the other. Yes. Yorùbá ní pé a lè sùn ká kọjú síbì kan. Nǹkan tó iwájú tó kọ sí eléyìí. And that's the Yoruba concept. So our people have started forgetting that and doing the hierarchical mo better jùlọ. Nǹkan tó put into trouble America in the 80s, 90s. But you can see where that came from. The economy is based upon hierarchy. So now tí Yorùbá bá ti gbé bí fún bí ọdún kan ọdún méjì, òun náà ti wà hierarchical. In fact, wọ́n ti kọ́ wa ní hierarchical yẹn ká tó kúrò lé. No, nílé láti kó wá sà, ilé láti kó wá. Eléyìí tá ní bíbá kí n sòótọ́ fún yín is race-based hierarchical. Àmọ́ èmi mọ̀ what you use yourself as an example. Let me also use myself as an example. Ìjọ tèmi gbọ́ pé wọ́n ní pé Mormons pé dúdú ò lè jẹ́ priest in the Mormon church. Ìgbà ìwọ́n ní kò ní dá fún wọn, kò ní dá fún ìyá wọn. I went to the Mormon temple. I was a 22-year-old boy. Mo lọ síbẹ̀, mo lọ challenge wọn. Mo ní kí náà ń pè bẹ́ẹ̀. How dare you? By the kí n tó lọ challenge wọn, mo ti kà ń pa Mormonism, which I didn't know anything about. Mo ti rí pé èèyàn tó start church wọn ní New York 1823. Ó ní dúdú lọ́rẹ̀ẹ́. Eléyìí tó ìgbà tán lé kúrò ní New York tó sá lọ sí Chicago ní 1840 dúdú ló save life ẹ̀. I know Tito Phil sá lọ sí Salt Lake City. I knew all those. So when I went to challenge them, I had to mo láti máa sọ gbogbo story yẹn fún wọn pé how dare you? Ní 1904 ìgbà tí Ne'Du Kimball the orúkọ president wọn gbà yẹn tó sọ pé if it has never been spoke, let it be known that Negroes cannot be preached in Mormon church. Mo ní blasphemy ló ń sọ. I challenged them. I was a 22-year-old kid. Only a 22-year-old can be that bold. Yes, I challenged them. Tí mo sọ fún wọn pé wọ́n ṣe ń kó àwọn Seventh-day Adventist àwọn Mormons lọ sí Port Harcourt. Tí mo threaten wọn empty boast ni mo ní tẹ́ bá kó àwọn èèyàn yìí lọ sí Port Harcourt ní Nàìjíríà. I will go to their church on a Sunday. I'll put gasoline around and I'll burn them alive. You dare not come to Nigeria. What they believe me, Lord,
Ọlọ́run ló ní pé kò sí homeland security gbà. But Sherry 1904 ní Kimball ti ní pé blacks can never be Negroes in Mormon church. Sherry about 7 months after that ló ní Ọlọ́run irọ́ tó ń sìn. Ọlọ́run ti sọ fún wọn pé now blacks can be preached in the Mormon church. Me ní pé mi mo ṣe, don't get me wrong. There are greater African Americans who didn't fight against even before I came to the country. But I did my part. Me, I just will not accept it. So you sharing strength because white racism will hit me because I'll tell you, but tell me James Brown in 1968 in Leko, when I saw James Brown, Tony America and James Brown, say it loud, I'm black and proud. I knew this man has to be the president of America. I just know it. Our Americans are Momo, our pale skin Jack Toby to come in, our Trudy Cartridge to come in English. How can these white people be Americans and James Brown, this handsome man, is also an American without James Brown being their president? So you look at the people like that's the mindset I brought from Lagos. When they display that superiors, who born you? Who dash your monkey banana? So I go all the way to confront aggressively that hierarchy, Tony. So we also have to be humble on top of it. Oh yes. There's got to be humility. Yeah, absolutely. Iṣẹ́ ńlá ni. In every direction you turn, whether how to plant herbs or whatever, or how to give us mo sọ fún ọmọ mi kan pé ká lọ dá kinní kan lẹ̀ tá máa pè ní mastery Mathematical Science and Technology Research Institute ní Nàìjíríà nílẹ̀ Yorùbá. Ó lóun ò ṣe. Mo ní kí ló ṣe é tí ò ṣe yẹn rí. Ó ní gbogbo ibi tóun ti lọ. Ó ní wọn ò kí ń forúkọ òyìnbó kọ kínní. Ó ti lọ sí Japan, ó ti lọ sí Korea, ó ti lọ sí China, ó ti lọ Russia to invite her to come and do some mathematics. Ó ní ó ṣe wá jẹ́ pórúkọ òyìnbó ni wọ́n mọ̀ wá mo bá mo yà panu mi mọ́ mo yà lọ wórúkọ Yorùbá fún. In other words, ọpọlọ wa a gbọ́dọ̀ lò fún àǹfààní wa. We must not be shadows of other people. We must not be. We must not be. And be humble while doing it. Humility low get into problem. Actually, humble yẹn. Ìgbà tí n bá wò ìyá mi tí ò lọ school rí. Mo sì rí wípé gbogbo mathematics mo mọ abẹ́rẹ́ mo ti kọ́ kí n tó lọ sí school. That's right. Humility comes naturally in that sense. I mean, tí ò lọ school rí. Ìyá tí mo ní kó wá bá mi níbí yìí. Tó gán mọ́tò nìyẹn ẹni tí ò kọjá Èkó rí tó gán mọ́tò ní Èkó tó lọ London tó ṣe 4, 5 or 6 layhours tó tún wá sí Baltimore kí tó lọ gbé ń bẹ̀. I mean, come on. What kind of courage? What kind of we need to know Ọlọ́run dá wa dá. Ó dẹ̀ dá wa náà dáadáa gan-an ni. And therefore bó dá wa dá yẹn. Ó láti yẹ kó dáwọn ẹlòmíì náà dáa. We just have to work out the arithmetic. Except onítọ̀ ń bá jẹ́ láti Àwórì nìkan mo ní fìlà kan, mo ní yẹ́lò fìlà kan wájú mi ní ẹ má bínú ẹjọ́ mi kan. Lọ́yà mi máa tó wọlé, ẹ má wọlé, ẹ continue. Ojúmọ́ ire o. Ó lè já Àwórì ìbọ̀ tí Jẹ̀bú náà gbà kọjá. Kí ti gbé. Wọ́n dẹ̀ tí sanwó bodè. So Ọ̀túnba owó bodè o.
bí mo ta ayé mi wá o ọmọ Yorùbá ni n ó ṣe Àṣàkẹ́ ayé ayé ilé o. bí mo bí ta mo ayé ta mi wá ayé mi wá bí mo ta bí mo ayé ta mi ayé wá mi ọmọ wá ọmọ Yorùbá Yorùbá ni ó ṣe. Yorùbá dára àwọn níwà ìwà wọn dára Ìjẹ̀bú àwọn dára ó níwà. jẹ́ ẹ̀ṣọ́. Bí mo ta ń fi mute sí ibi kìíní ọ̀rọ̀ Yorùbá ta ní sọ̀rọ̀ náà ẹ̀ ń sọ̀rọ̀ àwọn ará àwàdà yìí. Prince Kalejaye ayé ló ń sọ̀rọ̀ o. Ẹ̀yin ni àfẹ̀yìn náà ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀. Wàdà Èkè àwọn ọmọ ìpè ẹ̀mẹ̀ ìpá ìlú kan wà tó jẹ́ pé Ọ̀yọ́ làwọn ọmọ ìpá wọn ti dìde. Ṣùgbọ́n kí wàá lẹ lọ ṣe ń wàdà yìí. Kò máa yé mi. Ọba Ìjẹ̀bú Òde ni kí ẹ bèrè yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà la lè ràn àbí ta la wá tún fẹ́ rán. So ara wájú ẹgbẹ́ o èrò ẹ̀yìn ẹgbà gẹ́gẹ́ báyìí ni òwú aláǹtakùn fúyẹ́ egúngún kì í wọjà kí tọmọdé tàgbà ó máa wòran wọn ní pípé láàpẹ wo sinimá eégún kan bẹ nìbàdàn nígbà tí mo wà ní Texas ní ìjẹjọ tí àwọn ọmọ Ìbàdàn ń ṣe ọdún convention àpéjọ gbogbogbò mo wá mú àwọn ìbéèrè kan mo ní ta ló mọ eégún tó jẹ́ pé téèyàn bá tẹ̀lé ọrùn ó sì máa wọ ọyàn bí ìgbà téèyàn bá rẹrù àwọn tí wọ́n gba oko eégún míì ni wọ́n ń dá àbí ta ló mọ eégún tó jẹ́ wípé téèyàn bá tẹ̀lé báyìí tó bá ṣí àdó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tó bá dà á oyin ó kàn jáde ni ẹni tó bá mú ewé lọ́wọ́ nìkan lóyin ò ní ta mo ti rí mo ti lọ bẹ̀ rí àfìdí ẹlẹ́gẹ̀ẹ́ ni orúkọ eégún náà nìbàdàn àfìdí ọkọ̀ àtòórọ̀ àfìdí ẹlẹ́gẹ̀ẹ́ bùrìbùrì ó sọlé àná rẹ̀ dahoro àbí ó sọlé àná àwọn kan sì wà tó jẹ́ pé àná wọn máa bẹ lórí ni tẹ́ bá wá bí wọ́n wá ní ẹni tó fún ní lọ́mọ làálù pa kẹ́ẹ̀pẹ́ o bàbá mi. ó ní ìdìbò fún mi o. Ó dẹ̀ pé Prince Kalejaye láti Rẹ́mọ nọ́mbà wí yẹn. Ó tù ẹja fún mi lọ́mọ làálù pa iṣẹ́ Ìjẹ̀bú kan ni o. Oníṣẹ́ ẹ̀kú ọmọ àjọba ló lele ọmọ amúdà gíngí fi bí àná ẹ̀ lórí. Ohun tí mo fẹ́ fàyọ ni pé Yorùbá lágbára. Oníṣẹ́ ẹ̀kú máa jọba ló lele. Ọmọ ń dà kẹ́pẹ́ o bàbá. Ìlọ́kọ̀ ìjọba lóhùn ẹ̀rọ máa kẹta ló sì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ kí yín àpẹẹrẹ bàbá ń fún yín ẹ lọ ilé ẹ lọ mọ́ kí wá. tó mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti ìráwọn yòókù aago 7:00 ti fẹ́ lù ládùúrú nǹkan ribiribi tí a fẹ́ ṣe lónìí tó ẹni tó bá pẹ́ lẹ́yìn ó dàbí àwọn kan ní ṣọ́ọ̀ṣì CAC tí mo mọ̀ yọ lọ nígbà yẹn nígbà mo wà ní kékeré tí bàbá òun mo gbàgbé orúkọ bàbá ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì ń ṣì wà ń bẹ̀ ní CAC Oníyanrìn nìbàdàn wọn á ní tètè dé ẹ̀mí apẹ́lẹ́yìn ẹ gbàdúrà kó má balẹ̀ yín gbàdúrà tàbí èyí ò bá bẹ̀rẹ̀ Olúwa má jẹ́ kí ẹ̀mí apẹ́ wọn ò múra kókó sí ni bí èpè Ọlọ́run ló ní kí wọ́n máa pẹ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń kó bá Ọlọ́run ló jẹ́ pé ọwọ́ wa òní tí wá orí tí mo kọ ohun mo fi kí àwọn àgbà lẹ́yìn ni pé ọmọ Yorùbá wọ́n dára wọ́n níwà ìwà wọn dára ó wù mí wọ́n ti ń sọ àwọn nǹkan tó dáa tó rẹwà nípa àwọn Yorùbá inú mi wá dùn bí mo ṣe báyìí bí mo ṣe yí kó tó báyìí orin awo ló bọ́ sí mi lẹ́nu mo kí yín mo dúpẹ́ mo kí yín pé ẹ kú ìfẹ́ Yorùbá mo kí yín pé ẹ kú ọ̀bí mo kí pé ẹ kú kó lè dáa tí gbogbo wa ń ṣe yà ẹ rà àní kú láíláí gbogbo àwa kíkanjú ọmọ Yorùbá mo kí yín
ṣé ẹ mọ̀ pé léléyìí tí à ń ṣe yìí àwọn amúṣẹ́ṣe àwọn ti bẹ̀rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé lórí bí yóò ṣe dáa fún ìran Yorùbá wákàtí kan ká tó bẹ̀rẹ̀ eléyìí kí wàá ló tún kù mọ́ nínú ọjọ́ ìsinmi tó ń jẹ́ Sunday bí orúkọ ẹnìkan tí mo mọ̀ ṣùgbọ́n wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ ní gbogbo ọjọ́ Sunday pàtàkì kí lẹ wí. mo ní bùrọ̀dá mi. bọ̀dá bí yìí ok. mi ì sọ tán náà. ok n ò lè rí kí n mọ̀ wí tí sọ ọmọ Náléndé dolófòfó màámi ni wọ́n máa ń pò mí. Náléndé lèmi gbé nìbàdàn. ṣé Náléndé tó níyanrìn àbí Náléndé ẹlẹ́lẹ́dẹ̀ ó pé méjì. Náléndé oníkiri ni ibi tó ọjà yẹn wà kí ló ń pè Dùgbẹ̀. ọjà Náléndé ẹ ṣeun. ọjà Náléndé ní Dùgbẹ̀. ọmọ jìnnà sí Dùgbẹ̀. Dùgbẹ̀ òde Náléndé o bóyá Náléndé ni wọ́n ti ṣe Fámoríyọ̀. Náléndé Ìjẹ̀bú-Lẹ̀ yìí sọ yẹn. bẹ́ẹ̀ ni ìgbà náà mo wà nínú oyún ṣùgbọ́n mo wà ní oyún inú ṣé ẹ mọ̀ pé mo wà nínú oyún yàtọ̀ sí oyún inú. ẹni tó bá wà nínú oyún òun ló gbé oyún ẹni tó bá jẹ́ oyún inú wọ́n ń gbé oyún inú ni mo wà ń gbà náà ṣùgbọ́n mo máa ń rí bàbá Adébóyè tí wọ́n bá wá gba búrẹ́dì Fámoríyọ̀. ìyáàfin ẹrí mi pa o. àṣẹ o ọpẹ́lọpẹ́ ẹ̀yin tó jẹ́ mọ́ rí sọ bíi ti kúlú sọ ẹ ṣeun tó mo kí gbogbo wa o pé a kú dédé àsìkò yìí kó tó di pé n ó máa bá ètò ń bọ̀ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ onínúure ọlọ́rẹ tí a rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gbogbo ẹ̀dá páí bíi ọjọ́ kejì ọjà àwọn tí wọ́n ń ràn wá lọ́wọ́ lábẹ́nú mo kí wọn mo yìn wọ́n ojú òní wọn tí wọn ò ní tẹ́ láéláé láṣẹ Olódùmarè ẹ̀yin àgbààgbà tí ń bẹ nídìí ìgbà ẹ bá mi dúpẹ́ ẹ bá mi fi ìrù yọ alàgbà wa Ọ̀níkúyìdé bàbá Tolú kẹpẹ́ o ẹ ṣeun ẹ kú ìnáwó ẹ ní Yorùbá Gbòde ò ní kú ẹ̀yin náà ò ní kú o láṣẹ Ọlọ́run ẹni a máa rí ná a máa rí lò mo ní yóò rí bẹ́ẹ̀ fún yín ẹ ṣeun ẹ̀bùn tí ẹ fún wa ní ọdún tí ó kọjá ní ọ̀sẹ̀ tó kọjá yìí wọ́n ní ọ̀dà owó awo olókun abo obìnrin rẹ̀ ọmọ wọn òkè jèrò bí ọ̀dà owó ti ń dá mi bẹ́ẹ̀ náà ni àbò mi ń bò mí bí ó ti dá fún Ọ̀rúnmìlà nígbà tí ifá orí ó kan ààyọ́ ná àwọn olójò mẹ́ta ló bá baba ikú àrùn àti ẹ̀gbà ọpẹ́lọpẹ́ ìyàwó rẹ̀ ó ní ó ṣe ààbò fún ààbò mọ òyìn ní gbogbo ìgbà eléyìí tó bá jẹ́ ìpè fún gbogbo ẹ̀yin èèyàn wa yòókù ẹ ràn wá lọ́wọ́ owó la fi ṣe owó la fi ṣe ẹnu òfìfo kì í dún yànmùyànmù ẹnjíníà tá a ti ẹ̀gbà ní ìsìn orí rẹ̀ pé Yorùbá Gbòde sì ṣe pàtàkì sí ọmọ èké ni ṣùgbọ́n ọlọ́pọlọ ó sì tún níwà ọmọ Yorùbá níṣẹ́ àmọ́ pọ́ ọmọ Yorùbá ò lè mọ yàtọ̀ ọmọlúàbí ọmọ Yorùbá ó ní Idris Bello ẹnjìníà Idris Bello ṣe àmọ́ pàtí ní Idris Bello kan tí wọ́n wá sórí Yorùbá Gbòde entrepreneur torí rẹ̀ pé bí kà sí nǹkan tó mọ̀ nípa ètò ọrọ̀ ajé ọmọ kékeré ni ṣùgbọ́n Ọlọ́run fún ní burújí ó ti wá kọ́ wa lórí ètò yìí bá àti máa ń ṣe ètò ọrọ̀ ajé ọ̀tọ̀ nìyún ẹ wá bá wa sọ pé Idris ọlọ́pọlọ pípé òun náà ó tó Idris àgbà nínú owó ọlá àti òkìkí láṣẹ Olúwa ẹnjìníà ó ń ṣiṣẹ́ dáadáa ọmọ kékeré finú ṣọgbọ́n ni tó fi gbogbo agbárí kó ọpọlọ sí ó ní ẹnjìníà wa ní ìsìn àbí àwa lè mọ̀ sanwó iṣẹ́ fún bí ńgbà tó ń jàjàrí ọlọ́pọlọ pípé a sì mọ tètè dé àìdákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin èèyàn tí Ọlọ́run bá bùn ẹ fún wa. ìyáàfin ẹ tí àkáǹtì ránṣẹ́ sáwa o ká máa sẹ́ǹdì nǹkan ẹ tí sẹ́ǹdì àkáǹtì o. à ń polówó rẹ̀ lórí Yorùbá Gbòde ni
a ní àkáǹtì ìyàtọ̀ náà Okay, all ju right. màá tún tẹ̀ Okay. lónìí màá tún tẹ̀ ẹ ṣeun pẹ́ tí ẹ dàníyàn ojúlówó ọmọ Yorùbá ni yín mo dúpẹ́ ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ bí n bá délé máa ta mí àpẹ ṣé ẹ mọ̀ pé ó ti pé ọdún 64 tí a ti dá ilẹ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà sílẹ̀ màámi a máa gbìyànjú láti pè é ní Nàìjíríà bó ṣe wù wọ́n ni wọ́n ṣe mọ́ nígbà tí ìṣókọ kìí ṣe Haúsá kábà pé dé Haúsá ni kìí ṣe Yorùbá kábà pé èdè Yorùbá ni kìí sì ṣe èdè Ìgbò lọ́dọ̀ àwọn èèyàn wa lọ́hùn wọ́n ṣá la ọkọ̀ mọ́lẹ̀ ní Nàìjíríà ó wá ti pé ọdún 64 bọ́mọdé òkú àgbà ní í dà nígbà náà lọ́hùn wọ́n mọ̀ dùn a mọ̀ jó a wà mú àṣà lọ́wọ́ òmìnira ó ti délẹ̀ yìí o ẹ̀wà wọ ọmọ ọba tó wá bẹ̀ wá wo ọjọ́ wa lójú bíi kà sí nǹkan kò yé wa ń gbà náà ṣùgbọ́n lẹ́yìn ọdún 64 ó ti yé wa òun làwa fẹ́ gbé yẹ̀wò lónìí ó kù ọjọ́ 2 péré tí yóò pé ọmọ ọdún 64 kí là ń bá ká kí là ń bá bọ̀ ńbò là ń bá lọ mo kí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde tòní ìkíni kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn amòye mi àwọn náà ni ẹrù iṣẹ́ tòní ló wà lọ́rùn wọn ló wà lọ́wọ́ wọn ẹni àkọ́kọ́ tí n ó kọ́kọ́ kí tí n ó sì fi hàn yín ká lè bá a mọ̀ pé wọ́n wà níkàlẹ̀ àwọn náà ni bàbá dáadáa bàbá amòye àwọn ni bàbá Adéníran Adébóyè bàbá mọ̀mọ́ ń wá yín bàbá Adébóyè ẹ̀yin mọ̀ ń wá láàrin ní o. ọwà kóòtù. ọwà kọ̀ ránṣẹ́ kọ̀ wá ọjọ́ ìrántí bàbá ní ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ní ọwọ́ adáwó nígbà wọ́n wá pé wọ́n ní lágbájá ó ní kọ̀ wá o àwọn èèyàn ní bàbá bẹ́yìn lẹ̀ ń sọ̀rọ̀ ó nígbà kò bá mówó lọ ṣe mo wá nù. bàbá wa Adéníran Adébóyè ọ̀jọ̀gbọ́n ìlú bàbá ìṣirò bàbá mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde gẹ́gẹ́ bí ìṣe yín láṣẹ Ọlọ́run àní fi ẹlòmíì ṣe yín àmọ́ rí yín bá mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde tòní. ẹ káàbọ̀ ẹ kú lé o Ọlọ́run á fún wa ṣe àárọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ òmìnira tẹ̀ ń sọ yìí nígbà àsìkò bá dé. ẹ ṣeun tó bàbá náà tún bẹ ní bàbá tí àwọn náà jẹ́ amòye pàtàkì ní Yorùbá Gbòde bàbá Olúbíyì Oyèfúlẹ̀ dókítà ọlọ́pọlọ pípé orí wọn pé bíi kà sí nǹkan dókítà ọlọ́pọlọ ẹ káàbọ̀. ẹ ṣé o olóòtú ẹ káàbọ̀ ẹ kú ilé mo dẹ̀ kí gbogbo àwọn tó wà ní ìjókòó títí kan Ọ̀túnba Òsénì gan pàápàá mú kí àwọn yẹn náà in addition to everybody else ẹ káàsán olóòtú back to you ma. ẹ ṣeun mo dúpẹ́ bàbá tó àrò mẹ́ta ni wọ́n alábàjọ tí ọbẹ̀ wa ìfi dànù tá a fi gún régé lórí Yorùbá Gbòde àwọn náà ni bàbá l'Ógbómọ̀ṣọ́ alàgbà ẹnjiníà àgbà yanyan bàbá Thomas Oyètúndé Bánkọ́lé bàbá mi ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà àmọ́jọ ọlọ́fà àmúlà àrèké dọ́gba bàbá l'Ógbómọ̀ṣọ́ níbi tí a ti ń jẹ kàkà tó wá mú kọ yẹn gan ẹ káàbọ̀. ṣé púpọ̀ ẹ kú lé olóòtú a kú ìsinmi ọjọ́ òní o àárọ̀ sọ láṣẹ Èdùmàrè ẹni tí ó dàrú òní wá o
àmì o à ń dá ọmọ ṣe fún kí wọ́n wà ń dá ọmọ ṣe fún Fúlàní láti fún wọn. Ẹ ṣeun bàbá, àdúrà yín á gbà lórí ètò yìí. Mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ kú pé kò rẹ̀ yín gbogbo ẹ̀yin amòye, ẹ̀yin níhìn ẹ̀yin lọ́hùn. Láṣẹ Olúwa àní fi ẹlòmíì ṣe yín. Nígbà tí a bá ń pa ìtàn, tí a bá jókòó lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá, ìdẹ̀rùn Yorùbá, ilẹ̀ ìlérí Yorùbá, àní pàtàn lórí yín. Ẹ̀yin gangan ẹ wà ń bẹ̀ láṣẹ Ọlọ́run, àní fẹlòmíì ṣe yín. Àwọn mùsùlùmí a ní tó bá dìgbà náà àní fi kúlú àláwòrán tí yín torí pé ẹ̀yin gangan lẹ́wà ń bẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Tó iṣẹ́ pọ̀ lónìí, n ò sì ní fẹ́ ká gbára wa. Alágbàṣe ò tó. Alágbàṣe tó. Ẹ jẹ́ á sọ òótọ́ ọ̀rọ̀ láàrin ibi tá a dé torí ebe ẹ̀yin lẹ jókòó ẹ̀yin ń bẹ níhìn. Ngbà ara àwọn amòye tá a rẹ́yìn lóko ẹ̀yin lẹ́ẹ̀kan ẹ̀yin jàǹkànjàǹkàn yóò ṣe é ṣe láṣẹ Ọlọ́run. Ẹ ṣeun bàbá mi Akínbóyè, ní gbogbo ìgbà ni èmi máa ń gbádùn ọ̀rọ̀ ọlọ́gbọ́n yín. Ẹ ṣeun, àmọ́ rí yín bá àní bálẹ̀ lẹ̀. tó bàbá ẹnu àgbà ni òbí tí kọ́ gbó. Ohun tí mo fẹ́ kí ẹ bá wa sọ ìtàn gidi ni o, torí gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ nínú ìkéde, bí ọmọdé bá kọyán alẹ́ àwọn àgbà wọn á fìtàn balẹ̀. Àtẹ́wọ́sì lábálà àmẹ́ni tó kọ àkànbára wa ní. Ibẹ̀ gbọ́ tí mo ní ìyá olóbì ọmọ bí wọ́n ti ń pe Nàìjíríà tí wọ́n sì fi kọjá 100 ọdún láyé, wọn èé pè é bó ṣe wù wọ́n máa ń pè é. Ńgbà tí ò ṣojú wa wọ́n wá ní ká pẹ́ ń kóòtù ṣẹ́rí pálá kò bá ni wọ́n. Bàbá níbo la ti ń bọ̀ gangan Yorùbá àtàwọn yòókù ká tó wá kóra wa jọ kán tó wá mọ̀ pé wá ní Nàìjíríà, bó o la sì ṣe di Nàìjíríà. Gbogbo àwọn èèyàn tó wá sí ìpè tòní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń wá ní ọjọ́ mẹ́jọ ohun tá à ń wá Ọlọ́run á pèsè ẹ̀ fún wa. Àmín. Àṣẹ. Sùúrù ni ó gbà àmúmọ́ra oríṣiríṣi ìfẹ́ tó jìnnà tó wọnú ara wọn, tó jẹ́ pé ìfẹ́ tá a fẹ́ àwọn èèyàn wa, tá a fẹ́ kí wọ́n sọnù pátápátá, tá a fẹ́ kí wọ́n dèrò ẹ̀yìn. Ìfẹ́ yẹn ni ọmọ ló fún wa níṣẹ́ pé ká máa fetí lẹ̀ síra wa, ká jọ máa fọ̀rọ̀ gbómi tó wọn lọ. Torí ká lè bá a gbọ́dọ̀ mọ ibi tá a ti ń bọ̀. So àwọn nǹkan mi wà tí wọ́n sọ tí mo ti sọ rí o. Ó kàn wá jẹ́ pé ẹni tí ò bá síbẹ̀ gbà tí mo sọ òun náà ní àǹfààní láti gbọ́. Jẹ́jẹ́ la jókòó ara wa tá à ń ṣe nǹkan bá a ṣe mọ̀ ọ́n ṣe, à ń gbéṣu, à ń gbégbàdo. Mangrove swamp tó wà lẹ́gbẹ̀ẹ́ odò yẹn ó mọ̀ protect ilẹ̀ Yorùbá o. Gbogbo àǹfààní tá a ní, mangrove swamp, rainforest, semi savannah and savannah, ó sọ wá di ọlọ́lá láàrin àwọn èèyàn nílẹ̀ Áfíríkà. Torí bá a bá sọ̀gbàdo ẹyọ kan lẹ̀, tí ìbá ti ṣe pé a ti ṣègbàdo yẹn ni o fẹ́ yọ níjọ́ kejì ni ó tún máa hù. Ebi ọ̀pá wá, àrùn ò ṣe wá. Bá a ṣe wà nìyẹn. Káwọn tí ó wà kó wa lẹ́rú tó wá, àwọn kó wá láti Arabia, wọ́n ṣe bí 1000 ọdún, wọ́n tún wá láti ibòmíì. So by 1500, towards the end of 1500, wọ́n ti bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú wá sí ìdálẹ̀. Ìgbà yẹn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bá àárín wa jẹ́. Àárín wa tó wá ń bàjẹ́ yẹn ó sọ wá di èèyàn tó yàtọ̀ díẹ̀ sí bá a ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
ọkàn wa ò balẹ̀ mọ́ ẹni tí ń sá kí wọ́n mọ̀ kó lẹ́rú kó mọ̀ mú lẹ́rú báwo lọkàn rẹ̀ ṣe lè balẹ̀ láti tọ́jú ìgbà àbí tọ́jú àwò bọ́rọ̀ wá ṣe rí nìyẹn wọ́n dẹ̀ ṣe fún bí ọdún wọ́n sọ pé àwọn ò ṣe mọ́ okun á bẹ̀rẹ̀ sí gbogbo jẹ́ pé àwọn ló kó wa lẹ́rú dípò kó mọ kó wa lẹ́rú wọ́n á fẹ́ kó wa lẹ́rú yẹn ló bẹ̀rẹ̀ ní 1800 alẹ́ 1807 ní William Wilberforce ni wọ́n ṣòfin ní British Parliament pé wọn ò kó ẹrú mọ́ but àwọn ẹrú tó ti wà nílẹ̀ yìí o wọn kò sẹ́ni tó rìlíìsì wọn. So bàbá ẹ dákun ìmọ̀ já sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti béèrè o bàbá ó kọ́ wo là ń jẹ́ ńgbà náà nígbà tẹ̀sán ṣáà ló kọ́ alókọ̀ agbègbè wa ó ló kọ́. alókọ̀ káàárọ̀ òjíire àwọn tí ń jẹ́ káàárọ̀ òjíire làwọn kan ń pera wọn àwọn kan ń pera wọn ní Èkìtì àwọn kan ń pera wọn ní Jẹ̀bú àwọn kan ń pera wọn ní alókọ̀ ó kọ tá a ní bó ṣe ń lé gbogbo ilé ayé nìyẹn kò síbi kan tí wọ́n ti ń jẹ́ orúkọ tó gbòòrò. The ethnic national the tá à ń pè ní tribe ní ìsìn èdè wọn yéra wọn mutually intelligible language tí wọ́n jọ ń sọ yéra wọn bọ̀ wọ́n mọra wọn yàtọ̀ by accent. báwo ni mo ṣe máa pe dókítà ọlọ́pọlọ Ìjẹ̀bú ni wọ́n pè torí bí ṣe ń sọ Yorùbá tiẹ̀ ó yí àtọ̀ sí tèmi màá pè ní Ìjẹ̀bú màá pè ní Jẹ̀ṣà màá pè lẹ́kìtì màá pè ní Àwórì bí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ wọ́n mọ̀ pé Yorùbá ń gbogbo wa ọmọ Oòduà ní gbogbo wa o ṣùgbọ́n èdè wa dialect wa ó yàtọ̀ síra wọn yẹn la fi it's an identification tag it's not a separation tag it's identification tí n bá tí bàbá tí mo bá rán mi ní wọ́n ti forúkọ ẹ̀ bàbá mi máa ń jẹ ráìsì lálaalẹ́ tí mo bá lọ a ní kí n lọ ra ráìsì wá ní agolo ráìsì tí wọ́n máa sè sísì lágolo ráìsì wà yẹn now tí mo bá dé ṣọ́ọ̀bù Ìjẹ̀ṣà tí mi ò rí ráìsì rà lọ́dọ̀ ẹ̀ tí mo padà wálé wọ́n á fẹ́ yí mi lẹ́gbàá tí wọ́n ní ọ̀ ṣe ya ṣọ́ọ̀bù Ìjẹ̀bú àbí so ó mì pé gbogbo àwọn èèyàn tá a máa identify ó ní ìdí ẹ̀ bá ṣe identify wọn so ìyẹn ò kì í ṣe wàhálà Oǹdó Ẹ̀gìn so ó wá di cut a long story short wọ́n kó àwọn tí wọn ò jẹ́ kí wọ́n dẹrú lẹ̀ tí wọ́n gbé sísè aló wọ́n kọ́ wọn ní ìwé bí wọ́n ṣe di katikíìsì gbà wo wọ́n dẹ̀ fẹ́ gba ilẹ̀ wa lọ́tọ̀ọ́rẹ́rù wa ni wọ́n máa kó ní ìsìnkì ṣe rú mọ́ by 1861 wọ́n ti gba Èkó lọ́wọ́ Elékòó of Èkó that's what they call the ceding Lagos to the British Crown happened in 1861 kò tí ì sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà ń gbà yẹn o kí ló jẹ́ kó ibi tí Nàìjíríà ti lébè máa sọ 1861 ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe land wọ́n bẹ̀rẹ̀ sí bí wọ́n ṣe máa kó ẹrù wa bí wọ́n ṣe máa influence agriculture wa bí wọ́n ṣe máa ìgbà yẹn ni wọ́n ń gbé nǹkan bíi kòkó ẹ̀gẹ́ oríṣiríṣi nǹkan tí ò sí lọ́dọ̀ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ tílẹ̀ wa lè support òun wọn kò wá. For the next 20 years from 1861 to 1881 1880 wọ́n kálukú ṣe tiẹ̀ àwọn Faransé ṣe tiwọn bì kan àwọn German ṣe tiwọn bì kan ó wá di 1860s gbà ẹni wọ́n lọ ṣe Berlin Conference tí wọ́n sọ pé báwo la ṣe máa pín Africa according to the sphere of influence of different European powers. By 1865 wọ́n ti pín ibi tá à ń pè ní ibi tí a wà nísìn tí wọ́n was under the British. Ìgbà yẹn ni wọ́n lọ dá rúdurùdu lẹ̀ rúdurùdu tí wọ́n dá lẹ̀ àwọn gbòjẹ́ pé wọ́n ti ní àjẹ́ndà tiwọn bógun bá wà láàrin Ìjẹ̀bú àti Ìjẹ̀ṣà
àbí láàrin Ọ̀yọ́ àti kinní kan àwọn ará bí wọ́n á ta ìbọn sakabula fún apá kìíní wọ́n á tà fún apá kejì gbogbo rúdú á wá tún gbòòrò sí i àwọn náà ni ó tún wá pè wọ́n padà pé ẹ jẹ́ ká ṣe báyìí so bí agbára wọn ṣe bẹ̀rẹ̀ sí increase lọ́dọ̀ wa ni pé nígbà òjẹ́ pọ́dọ̀ wọn la ti rà bọ́n ọ̀dọ̀ wọn làwọn lágbájá náà ti rà bọ́n so gbogbo wa wá sọ pé afẹnukò a wà lọ sign Kiriji Treaty so bí ó ṣe di colonization was gradual it was strategic and effective so ó rí bó ṣe rí. Ẹsikísà ṣé mo lè béèrè question kékeré kan kẹ́ tó máa lọ sà. Yes. Nítorí ó ẹ dàgbà dákun pé ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ kinní kan tẹ́ ẹ̀ bá ní bínú ẹ ṣe kọ question Okay. yẹn sílẹ̀ okay torí right pé okay. tí tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn flow thought ti àwọn náà ó lè wà affected tẹ́ ẹ̀ bá. Okay, no problem ìyá mi. mo dúpẹ́ púpọ̀ tọrọ pọlọ mi ò ṣiṣẹ́ dáadáa mú gbogbo nǹkan tó mọ̀ gbàgbé but seriously by 1900 wọ́n ti determine pé àwọn á create nǹkan tán pé ibi táwọn rí gbà ní Berlin ní 1886 o àwọn á sọ di territory òun ni wọ́n ṣe pé 1900 wọ́n ṣe Northern Protectorate of Nigeria Southern Protectorate of Nigeria now ibo ni wọ́n ti rí Nigeria Niger area odò Ọya tí ó gbọ́dọ̀ wa kọjá táwọn kan ń pè ní Kwara táwọn kan ń pè ní oríkoṣo táwọn ń pè lódò Ọya odò yẹn làwọn òyìnbó pè ní Niger kí ni wọ́n ṣe pè ní Niger the Latin word for black is Niger the land through which the Black River flows ó ní wọ́n ṣe fún wa lórúkọ Niger area àwọn tí ó wà lókè wa díẹ̀ báyìí lápá ọ̀tún wọ́n ń pè wọ́n ní Niger àwọn France náà lóru the same name ni wọ́n lò but obìnrin tó jẹ́ girlfriend Lugard òun ló sọ fún boyfriend ẹ̀ pé kí wọ́n sọ pé àwọn máa pè ní Niger area àbí Nigrita the same word Niger is a Latin word Spanish is a Latinic language Portuguese and so on and so forth Niger Nigritia gbogbo ẹ̀ ibi tí orúkọ yẹn ṣe dé ilẹ̀ wa nìyẹn ní 1900 Northern Protectorate of Nigeria Southern Protectorate of Nigeria 40 years later 1914 ni wọ́n wá amalgamate Northern Nigeria and Southern Nigeria to what you call Nigeria meanwhile kò tó dìgbà yẹn ṣe rántí 1861 ni wọ́n ti gba Èkó tí wọ́n sọ the colony of Lagos so 1914 ni ó wá di colony and protectorate Nigeria so the Northern Protectorate Southern Protectorate and the colony of Lagos 1914 were merged together to what they call Nigeria 1914 ni mo sọ yìí kì í ṣe 1960 o so a ti ń jẹ́ orúkọ Nàìjíríà láti January 1 1900 ó kẹ̀jẹ̀ pé Southern Protectorate of Nigeria ni wọ́n gbà yẹn ni by 1914 wọ́n ti join wa pẹ̀lú àwọn Northern Protectorate àti colony of Lagos àti di Nàìjíríà ìyẹn ni a wà lórí rẹ̀ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ gàba beyond reasonable doubt ìgbà yẹn làwọn Herbert Macaulay àwọn èèyàn wa tí ó wá láti tí bàbá wọn àbí àwọn fúnra wọn wá láti Freetown àwọn ọmọ wa tí wọ́n kó lẹ́rú lọ tí wọ́n tún padà anyway 1960 lẹ́ni ká sọ̀rọ̀ rẹ̀ tó yí nǹkan irọ́ tá à ń pa tanra wá jẹ́ pé agbòmìnira omi ìwúlẹ̀ tí lómìnira ń gbà ǹjẹ́ rí ẹnìkan tí ǹjẹ́ rẹ́ni tí àǹfààní wà lọ́wọ́ rẹ̀ tó sọ pé òun ò fẹ́ àǹfààní yìí mọ́ ṣe ló máa sọ síta kẹ́lòmí ọlọ́hé èmi ò rí èèyàn bẹ́ẹ̀ rí o ẹ bá máa gba òmìnira ẹ máa gbà ní kì í ṣe pé wọn ò fún yín
èyí tí wọ́n fún wa yẹn ò kì í ṣòmìnira. Actually ọgbọ́n ni wọ́n dá sí i. Ẹ dákun ẹ fìwé hàn àwọn èèyàn, mo ti fi hàn yín rí. Mo gbéwèé yìí síwájú kẹ́ ẹ fi hàn àwọn èèyàn wa. Ṣé ẹ lè fi hàn wọ́n? Okay. Tí ò bá dẹ̀ ṣe é ṣe máa kàn gbárùkù ẹ̀. But the imperative of cultural democracy in Nigeria. That's a book. Bàbá, àwọn èèyàn rí bí ẹ ṣe, àbí ẹ rí àwọn èèyàn rí bẹ́ẹ̀ ṣe fi hàn. Ó dáa, yẹn dáa, gbà tó bá ń rí ó dáa. Torí mo fẹ́ kí tí ó bá dé àsìkò kan tí mo bá nídìí ẹ̀, màá lọ kà nínú essay mi tó wà ńbẹ̀. 20 mo ṣe ti gbàgbé 2004 2003 ní ìwé yìí la kọ. Bàbá, níbo láti lè rí ìwé ìrà? Lọ́dọ̀ Gbádégẹṣin. Anyway, bóyá ẹ lè Google ẹ̀ àbí kẹ́ ẹ ti porúkọ ibi tí a ti máa ń dà nǹkan yìí. Anyway, Amazon, bóyá ẹ lè Google Amazon, bóyá ẹ̀yàn ọ̀hóró kan tó kù lọ́wọ́ mi nìyí, mi ò ní fún yín. But seriously, in 1914, amalgamation happened. Then the movement toward some form of autonomy began. And that's when Herbert Macaulay went to found a political party. NCNC. And so on and so forth. Ìgbà yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí emerge. Àwọn ọmọ wa tí orí wọn ti pé bíi ti alájọjúmọ́ ti jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti di doctor láti 1800s. Ìgbà tí wọ́n ti táwọn ìyá wa tí wọ́n ń tajà ní oríṣiríṣi ọ̀nà, wọ́n á mú kan nínú àwọn ọmọ wọn, wọ́n á rán lọ sílùú òyìnbó wá lọ kọ́ wọn Sapara Williams, àwọn Johnson, àwọn ẹgbẹ́ àwọn àwo tí wọ́n á lọ kàwé nídàálẹ̀ tí wọ́n á padà wálé. Ìgbà tí wọ́n bá délé wọ́n á rí wípé àwọn èèyàn tí wọ́n lọ kàwé lọ́dọ̀ wọn ò dáa jù wá lọ, wọn ò lọ́pọlọ jù wá lọ. Kí ló wá dé tá a lè mọ dá ìjọba tiwa ṣe? Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ fún àwọn òyìnbó nìyẹn. But intertribal war tó ṣẹlẹ̀ láàrin wọn, Germany versus Hungary versus Igba versus àwo, ó ní à ń pè ní First World War. Torí alákòóbá ìsálámọ̀ nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bára wọn jà as usual, tó tún wá ní territories tí wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́ láfíríkà in the 1880s. Wọ́n mú wa lọ bá wọn jà on the side of the British. Wọ́n má wọn Cameroonian lọ jà on the side of the French. Wọ́n má wọn gbáwó wọ. So ni wọ́n ṣe ń pè ní World War. Intertribal war ni láàrin wọn gbórógbòrògùn yẹn ti bẹ̀rẹ̀ àmọ́ kankan pa ẹ̀. But àwa náà látún lọ jà fún wọn. But nígbà tí ogun yẹn wá lé 1914 to 1918. So wọn ò ráàyè mójútó ìwọ̀nba colonialism tí wọ́n mójútó, wọn ò ráàyè mọ́. Wọ́n ní ìdí àwọn èèyàn tí ó máa ṣiṣẹ́ níbẹ̀. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ronú bí wọ́n ṣe máa dá another level of schooling sílẹ̀ tó máa produce clerks and this and that. By 1936, Yaba College, Yaba wọ́n ti korúkọ Yaba College náà ni wọ́n ń pè. Ó ti fẹsẹ̀ rinlẹ̀ ní Èkó. Àwọn Herbert Macaulay àti ní Nàìjíríà àti ẹnìkan tó ń pè ní Kingsley Hayford ní Ghana. Àwọn ló bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ àwọn òyìnbó since 1920s pé a gbọ́dọ̀ ní university level education ní Africa o. Tọ́lá àwọn yẹn ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ti rí nǹkan tí
that level of education ṣe àǹfààní tó jẹ́ fáwọn èèyàn tí wọ́n bá ń bẹ̀. Ó ní àwọn òyìnbó náà ṣe lọ dá Yaba College sílẹ̀ tọ́lá wọn then ìgbà tí wọ́n dá Yaba College sílẹ̀ wọn ò rí mú mí torí wọn ò kì í fún wọn ní dìgírì ní Yaba College tó bá nígbà tí wọn wà kékeré wọn á ní lágbájá principal of so and so inter-BA kí ló jẹ́ inter-BA intermediate bachelor of science wọn ò ní fún wọn ní dìgírì gidi wọn á fún wọn ní inter-BA inter-BS BSc and so and so forth. Ìyẹn ò tó ó ní ó wá di pé by 1948 in the January of 1948 wọ́n dá University of the Gold Coast and University College of the Gold Coast and University College Ìbàdàn lẹ̀ on the same day January. Àwọn tí ó bá wá láti Gold Coast wọ́n fẹ́ study medicine Ìbàdàn ni wọ́n lọ. Àwọn tó bá wá láti Nàìjíríà tó fẹ́ study engineering Gold Coast ni wọ́n lọ because wọ́n ṣe bí àwọn university education ṣe dé ọ̀dọ̀ wa yàtọ̀ sí Forabe College tó wà ní Sierra Leone torí Forabe College yẹn kì í ṣe ìjọba lónìí nígbà yẹn. Anyway mo fẹ́ ká ẹ mọ̀ pa ní òmìnira gbogbo 1948 yẹn títí di 1962 degree bó ti wulẹ̀ ọmọwé tó bó ti wulẹ̀ ṣe kiri tó degree tó máa gbà Ìbàdàn ló ti ká gbọ́ òwe rẹ o ṣùgbọ́n BSc London ló máa gbà ṣé ẹ gbọ́ mi BSc London BA London gbogbo degree ẹ London ó sì dé London rí because university tó wà ní Ìbàdàn was a university college. A college of the University of London. Ó wá di pé ogun 1940 ogun tó parí 1945 láti 1939 Second World War. Ìyẹn wá ó dábàrú nǹkan ebi pa ṣẹ́gẹ̀sì wọn la ní England àti France àti Germany àti oríṣiríṣi ìgbà yẹn. Ogun yẹn tó gbóná in fact ogun yẹn àwọn ọmọ school fi kọrin ní ọ̀dọ̀ wa. Ogun Jámánì gbóná ju ti sìn lọ Jọ́ọ̀jì ẹ̀karùn-ún ó ti gborí ogun náà Jọ́ọ̀jì ẹ̀kẹfà ó dọ̀wọ́ rẹ̀ nínú ogun 1940 dé 1918. Anyway ẹ jẹ́ kí wọ́n ti ní mi ò borí kan jẹ́ kí panu mi. Bàbá gbàgbé nǹkan kan ni gbogbo àwọn orin ilẹ̀ rántí. so nígbà tí ogun yẹn parí 1945 ẹni ẹ foríjì mi ni o torí 1945 yẹn àwọn èèyàn wa bíi Tupac tó lọ jà fún Western powers wọ́n padà wálé. Àwọn Punjabi láti India táwọn náà lọ jà fún Britain jà fún kiri wọn náà padà wálé wọ́n wá ń sọ pé àwọn ń wá òmìnira 1940 45 46 àwọn Jawaharlal Nehru àti orúkọ ẹ̀ Mahatma Gandhi tí wọ́n ti study ní Cambridge báwọn èèyàn wá ṣe study medicine ní kíní báwọn náà lọ wọ́n ní India gbọ́dọ̀ gbòmìnira wọ́n ti ráṣìírí òyìnbó pé wọn ò lè jà tí ò bá jẹ́ àwa aráàta àwa colonized people tí wọ́n ń lò Germany bá na ṣégè sí wọn lára ṣé ń gbọ́ mi Germany àti Japan wọ́n bá na ṣégè sí Western Europe lára ló wá dàbí gbà pé gbogbo owó tá a ní àti ná lórí ogun àwa la tún bọ́ àwọn Amẹ́ríkà ló tún bọ́ wa Amẹ́ríkà ló bọ́ Europe nǹkan tí wọ́n pè ní Marshall Plan tó ń fún Europe lówó to survive
báwo ni wọ́n ṣe lè fún Europe lówó Western Europe lówó to survive kí wọ́n tún wá lọ mọ bá India jagun àwọn Amẹ́ríkà tiẹ̀ sọ fún wọn pé a lè mọ bọ́ ká tún mọ bọ́ we must have a share of the market then low. That's how India was able to get independence in 1947. Kì í dẹ̀ ṣe India British India wọ́n fọ́ sí mẹ́ta. Ìṣòwò tó ń pè ní part of British India was what they eventually called Pakistan àti Burma àti Nepal gbogbo àti mainland India yẹn àwọn yẹn láwọn ò bá mainland India lọ òyìnbó náà lọ dábàrú ẹ̀ o but síbẹ̀síbẹ̀ náà wọ́n pín. Pakistan became independent in 1947. Burma became independent. Nepal and so India, capital in Delhi, and not become independent. Torobo òyìnbó ò ní nǹkan tí ó fi bá wọn jà ni. Tó bá jẹ́ pé àwọn èèyàn tiwa tó wà nílẹ̀ ibi tá à ń pè Nàìjíríà nísìnyí náà tí wọ́n bá lákìtìyàn bíi Nehru àti Gandhi bóyá àwa náà bá gba òmìnira bóyá àbá tí rí gbà o torí bí wọ́n ṣe rí wa ó yàtọ̀ sí bí wọ́n ṣe rí India àwa dúdú bí Ọlọ́run àwọn abóláwọ̀ ni wọ́n pọ̀ ní India wọ́n pọ̀ ní gbogbo bẹ̀yẹ tí wọ́n jọra wọn so ó lè jẹ́ pé wọn ìbá ti fún wa torí ẹni tó lẹ́rú ló lẹ́rù but òmìnira in a meaningful way kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ until 1947. The War of Independence wọ́n jà l'Amẹ́ríkà bíi ìyẹn yàtọ̀ àwọn èèyàn àti ẹni tí ó fẹ́ gbòmìnira àti ẹni tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ nǹkan kan náà ni wọ́n white people. But lọ́dọ̀ tiwa lọ́hùn-ún Liberia was not really a colony. Àwọn dúdú tí wọ́n ń bọ̀ láti Amẹ́ríkà tí wọ́n ò rí bí lọ. Àwọn ni wọ́n settle sí Liberia. Lẹ́gbẹ̀ẹ́ wọn next door to them, Sierra Leone, àwọn dúdú tí wọn ò tí ì dé Amẹ́ríkà. But àwọn òyìnbó ń free on the high seas àwọn ni wọ́n kó sẹ́gbẹ̀ẹ́ Liberia àwọn ni wọ́n ń pè ní Sierra Leone. Tá a bá ti yọ Liberia àti Sierra Leone dẹ̀ ní independence until 1961. Tá a bá ti wá yọ àwọn méjèèjì yẹn kúrò ń bẹ̀ all of Africa àfi Ethiopia nìkan ló ní òmìnira tó ti ní tẹ́lẹ̀ kan gbà lọ́wọ́ rẹ̀ not that they didn't have to fight. So nǹkan tí ń jẹ́ independence gan-an àmọ́ in any meaningful way. Ó wá di pé ogun yẹn parí àwọn èèyàn wa wọ́n change language wọn. Àwọn Gẹ̀ẹ́sì gan fura sí pé ẹ jẹ́ ká wá ọ̀nà táwọn ará bí òfin ní bá wa jagun bí India ṣe ń bẹ́ bá wa jagun o. Ẹ jẹ́ ká fún wọn ní participation in governance. Actually wọ́n ti bí mi nígbà yẹn 1951 mo tiẹ̀ ti ọdún tí mo bẹ̀rẹ̀ school náà nìyẹn. They allowed participation of the African in a new constitution that will allow participation of African in governance. Tẹ́lẹ̀ before that Èkó nìkan ló ní legislative assembly. I mean not even legislative mo ti gbàgbé wọ́n ṣe pé but gbogbo Nàìjíríà ni wọ́n fẹ́ ṣe ni wọ́n á ṣe fún lẹ́ẹ̀kan yìí kí wọ́n lè bá a máa rí jẹ lọ́dọ̀ wa láì gbébọn lọ́wọ́. So in 1951 they decided to have our regions govern themselves, participate in governance. That's when Western Nigeria, that's why we had the election all over the country. December 51,
January 52, we had election of Northern Nigeria to the so-called House of Assembly in Ibadan for Western region. Western region gbà yẹn o include Èkó. Then Eastern region and Northern region. Bá a ṣe election 1951 nìyẹn. And election 1951 yẹn òun ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi di in fact Prime Minister lákọ́kọ́ pé Prime Minister of Western region. Prime Minister of the Gold Coast, Kwame Nkrumah. Prime Minister of Western region, Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Prime Minister of Northern region, Ahmadu Bello. Prime Minister of Eastern region, Ẹ̀yọ̀ Ìtá. Ẹ bá bèèrè náà mi pé mo lásìkò wà gbà yẹn. Ọmọ Èkó ni ó pe rẹ̀ gbà yẹn. Èkó ló ti contest election to the Western House of Assembly tó wà Ìbàdàn. Tó rò pé òun ló máa jẹ Prime Minister Western region kí wọ́n tó sọ fún un pé ọmọ bí ó ti ń bọ̀. Pé Gàmbàrí tí ó joyè yóò dé Sábó. Ó dé Sábó. Àwọn ọmọ èèyàn rẹ̀ ní tribalism yóò bàyà láyà yín nígbà tó kúrò bẹ́ẹ̀ tí ò jẹ́ premier tí wọn ò dìbò fún kí ló lọ ṣe ó lọ sí Eastern region. Ẹni tó ti ń ṣe prime minister ní Eastern region tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ẹ̀yọ̀ Ìtá òun àtàwọn Ìgbò ẹgbẹ́ yọ kúrò bẹ́ẹ̀ wọ́n gbé àtẹ̀kíwé sí i. Ta ló ń practice tribalism bẹ́ẹ̀ yẹn? Anyway, 1954 kí ló ṣẹlẹ̀? A ṣe another constitution another election tí ó máa ṣe. So election ti 1954 yẹn was only as we fi wọ ló fi di premier of Eastern region. But it tó fà á ni pé Nigeria became a federation. Ṣé federation tó wá dà yẹn òun ni wọ́n change orúkọ prime minister instead of prime minister of Western region wọ́n á ń pè ní premier torí wọ́n fẹ́ fààyè lẹ̀ fún prime minister of the Federation of Nigeria. Wọ́n rántí dáadáa torí pé nílé àbúrò màmá mi kan ni mo ti rí kàlẹ́ndà la máa ń pè gbà yẹn tí wọ́n fọ́tò wà bẹ̀rẹ̀ báyìí. Anyway, agba federation. 3 years later, August 8, 1957, àwọn regions yẹn bí Western region, Eastern region, Northern region wọ́n lè gba òmìnira because they were separately conquered. Indeed, August 8, 1957, Western Nigeria became a self-governing region. Our premier still remain premier, but Òyìnbó tó jẹ́ governor wa before that, Sir John Rankin, wọ́n yọ kúrò bẹ́ẹ̀. Wọ́n gbé president of the House of Chiefs or the governor of Western region, Ọlọ́lá Adésọjí Adérẹ̀mí, Ọọ̀ni of Ifẹ̀. On the same day, August 8, 1957, Eastern Nigeria became self-governing. Ṣé rí pé mo ń tò lẹ́sẹẹsẹ kẹ́lẹ́ bá a mọ̀ pé irú òmìnira tẹ̀ sọ 1960 yẹn ẹ jẹ́ ká tún díẹ̀ wò. The same date, August 8, 1957, àwọn náà gba gọ́ọ̀gì ẹni tó ń jẹ òyìnbó tó ń ṣe gọ́vnà wọn nígbà yẹn Sir Clement Please wọ́n yọ kúrò ń bẹ̀ Sir Francis Ibiam ni wọ́n gbé síbẹ̀. Nǹkan tá à ń pè ní self-government nígbà yẹn. How about Northern region? Wọ́n láwọn already. Ṣé ń gbọ́ mi? It will take another 2 years, 1959,
kí northern region tó gba self-government. 1959, I think it was November, ó ní northern region náà gba self-government yẹ. Òyìnbó tó ń ṣe gómìnà wọn, Sir Gawain Bell, wọ́n yọ kúrò bẹ́ẹ̀, wọ́n gbé Sir Kashim Ibrahim sí. Ó wá di October 1960. Wọ́n láwọn fún Nàìjíríà fúnra rẹ̀. All 3 regions and the little town called Lagos. Because Lagos town sọ yìí kì í ṣe Lagos ẹ mọ̀ nísìnyí o. Lagos tí ò kọjá kíní ni o. Lagos city tí wọ́n create in 1951 ni o. Anyway, ibi tí mo bọ́rọ̀ lọ, ó wá di 1960 ẹni àgbà òmìnira. Bí mo bá ṣe gbọ́ òmìnira ọ̀hún gan, Sir James Robertson tó jẹ́ governor general tó tó dìgbà yẹn, ó ti ṣe governor general títí di November 16 of 1960 kó tó kúrò ńbẹ̀ kí Nnamdi Azikiwe, who was the president of Senate, olódi governor general níjọ́ yẹn. Ṣé rí wípé àgbà òmìnira tó bá máa gbà wà gbà lọ́wọ́ wà fagídí, wọ́n ṣe fagídí gbà ní India, wọ́n ṣe fagídí gbà ní America, wọ́n ṣe kò sẹ́ni tó, nobody concedes anything. You have to take it. If you are not able to take it, you didn't get it. Kí ló jẹ́ kí n máa sọ bó ṣe sọ̀rọ̀ yìí? Inú ìwé yìí mo kọ síbẹ̀ mi ò ní ráàyè kà pé nígbà tẹ́mi lọ sí school o, a ṣe chemistry. There's a difference between physical change and chemical change. Physical change ni kéèyàn mú iron filing àti powder àti sulfur powder kó mix ẹ̀. It's reversible. How do you reverse it? Just take a bar magnet over that mixture, pass it over the mixture. Àwọn iron ẹ̀ bọ́ta. Sulfur tí ò wà magnetic á jókòó sínú igbá. That's a mixture. Èyí tí ò wà reversible ni kó wá mú ìyẹn kó fi sínú evaporating dish kó jó pọ̀. The iron sulfide. Doctor ọlọ́pọlọ, tẹ́ ń gbọ́ mi o, lọ́wọ́ yìí lè ṣe chemistry. There was no. There is no chemical change in Nigeria's alleged independence. It was a physical thing. It was a change of state, not a change of substance. Change of state ni pé gbogbo owó pípa iṣẹ́ ajé tó máa ń mú kí ilẹ̀ ò ní solidity, management of resources. Ọwọ́ òyìnbó ló wà títí bí bá a ṣe sọ̀rọ̀ yìí. AJ Tangalakis, UAC, Enikesad, orí gbogbo nǹkan tí ń pawó tó ń stabilize àwọn èèyàn tó ń jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n máa gbà lọ. Ó lè jẹ nothing ní Nàìjíríà tó yìnbó ọba fàṣẹ sí. Bá a ṣe sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n repeat ara mi mọ̀ pé mo lè pọ̀ sí jẹ̀gbọ̀n nínú ẹ̀ but ọdún mélòó kò sí nǹkan tó yẹ kó bà mí lẹ́rù pọ̀ mọ́. Kò sí nǹkan tá a ní ilẹ̀ gbogbo òwò tẹ́ ń ṣe aláàtá lè ṣe fún. Tẹ́ ẹ bá fẹ́ ra nǹkan owó ẹrù yín ni wọ́n lẹ́ẹ̀fi ra nǹkan kì í ṣe ta ló mọ náírà ta ló mọ̀kòló ẹ̀ lọ́yọ̀ọ́. So tí mo bá fẹ́ tí Nàìjíríà bá fẹ́ ra mọ́tò òkúta kòkó mélòó ni
ẹ fi ra mọ́tò yìí o kì í ṣe owó kì í ṣe how many Nigerian pound yóò ẹ ní backing. So àwọn náà ni yóò sọ iye tí ẹ máa ta kòkó yín àwọn náà lọ máa sọ nǹkan tí ẹ tẹ̀lé fi rà. Is that independence? Kí lẹ̀ ń pè ní independence ọ̀hún gan-an kí ló ń jó òmìnira? Bẹ́ẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ó kù nǹkan bíi méjì tí wọ́n sọ kí n lè bá a panu mọ́. Bí 1864 wà ní wọ́n ní kó máa mú bọ̀. Ọdún wo la wà yìí? Any 64 years after that, àbí? Ibo láyọ̀dà steel industry wà ní ìbá ṣe sọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ ṣe ń lóyìnbó ṣe bí Gẹ̀ẹ́sì ṣe ń gbà tó lọ́ọ́ máa bá yín ṣe tó gbówó yín tó gbẹ̀rù yín lọ. Bẹ́ẹ̀ náà ni Russia gbà bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà gbà ó ṣàǹpé mọ́ra wọn lọ́wọ́ títí dé bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ̀ lè ṣe abẹ́rẹ́ ẹ̀rẹ̀ lẹ́gbòmìnira. Kí wàá ní nǹkan tí à ń ṣe tó fi hàn pé à ń gbòmìnira? Dípò kí aṣọ tí à ń fún lọ́dọ̀ wa ká àtàdìrẹ àtòríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ká máa lò ó ká dẹ̀ máa gbádùn rẹ̀ irọ́ wá tó fi wọ́n á fi gbẹrù wa ẹ̀ ń lẹ́rú lọ́lẹ́rù. Wọ́n á ní orin kan tí mo kọ́ ń jẹjọ mo tún kọ́ nìsín ẹ fetí lẹ̀ wẹ́ ó lọ sí ní ikú ọ̀mẹ́ nìkan ó lọ sí ní ikú ọ̀mẹ́ nìkan ikú tó pa sányán náà ló pa ṣàró ikú ló pa Dàmọ́ọ̀sì bàbá aṣọ Dàmọ́ọ̀sì ní bàbá aṣọ kì í ṣe ìtawà ń ṣe. Ṣẹ́ni pé orí wa wọ́n ti fọ́ wa lórí tó jẹ́ pé tí wọ́n ò jọ wá lójúmọ́. Ní ìsìn béèyàn bá fẹ́ ra kínní kò tiẹ̀ sí gbogbo ara mọ́. Everything is imported. Ọmọ wa ò tí ì ní jáde ìwé mẹ́fà lóun fẹ́ gba 1,000. Torí gàba tí òyìnbó ń jẹun náà fẹ́ jẹ díẹ̀ ń bẹ̀. We have only become consumers. Kí ló ń jẹ́ independence inú yẹn? Irú ẹ̀wù wo lẹ rí táwọn India ń wọ̀ tí ń pààrọ̀ aṣọ lójoojúmọ́? Mo lẹ ti rí Korea. Àwa ni ìtẹ́ ń pè ní independence àti ìgbà independence torí pé àti ìbẹ̀rẹ̀ sí ronú longitudinally. Wọ́n mọ̀ bá a ṣe débẹ̀ o mi ò sọ pé àgọ̀ o mi ò sọ pé I was stupid o but I was brain damaged. Bàbá wọ́n ti gbéṣẹ́ wọn dé o. Kìíní freeze ẹ dákun ṣé ẹ ń gbọ́ mi gbogbo èèyàn. À ń gbọ́ yín. Ok but a gbọ́ bàbá mọ́. À ń gbọ́ yín a gbọ́ bàbá. Kìíní wọn ló mọ̀jáwéré màṣú wàrà wọn. Ó dà pé wọ́n ti freeze. Bàbá amòye. Wọ́n ti freeze. Internet wọ́n ti freeze. Wọ́n ó padà ní ìsìn. Àwọn Ìjẹ̀bú lọ́wọ́ ń bẹ̀. Àwa náà ni àwa látọ̀. Mo bá ṣe Ìjẹ̀bú apá mi ká mọ kọ́sàmọ́ ti jẹ́ Fúlàní. Dápá yín ká Ìjẹ̀bú Àwórì náà. Àwórì èsì Ìjẹ̀bú ará Èkó ni wọ́n pera wọn. Tani sọ bẹ́ẹ̀.
Ìjẹ̀bú náà gbà kọjá wa. Wọ́n gbà bẹ̀ kọjá ní Wọ́n ti Ìjẹ̀bú nìyẹn, wọ́n mú mi Ìjẹ̀bú, wọ́n ti Ìjẹ̀bú nìyẹn. wọ́n mú mi gbọ̀ngàn náà àbí. Omi Ọ̀ṣun. Bàbá àgbọ̀yìn fún bí ìṣẹ́jú méjì. Gbọ́ lọ́pọ̀ mi Ọ̀ṣun anyway ó gbọ́ mi àtọ̀. Gbogbo wọn làgbọ̀yìn fún ìṣẹ́jú mẹ́ta. Ìgbà tá a sómi Ọ̀ṣun ló kàn ní áńgẹ́lì kan open ní up. Ṣé gbọ́ mi. À ń gbọ́ yín sí i. Tó mi báyìí mo fẹ́ mọ̀ gbẹ́dẹ̀. Ọlọ́run Olódùmarè. À ń gbọ́ yín o. À ń gbọ́ yín dáadáa sir. Ok, mo dúpẹ́. Mo tiẹ̀ ti fẹ́ dópin ẹ̀ báyìí pé ẹ jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin òmìnira tó lè ṣe wá láǹfààní tá a bá rí gbà àti tá a ní nísìn ìṣòmìnira rárá àkànparọ́ tọ́ra wá jẹ ni òun náà sì lọ ní òjẹ́ kọ́rọ̀ wa ogún ọ̀rọ̀ wa ò sì lè gún. Gbogbo àwọn ìjẹ̀bú tó wà lórí platform kẹjẹ kan sign out náà ká lè mọ bí. kárí mú mi wọ́n pajá lọ́bọ̀ fún wa àwa náà dé gbà. ìwé mímọ́ ọtún bá bàbá bẹ̀rẹ̀ bí tẹ́ ti bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ bá wa bẹ̀rẹ̀ níbi tẹ́tí ẹni ọ̀rọ̀ wa ò lè gún àgbọ̀ ọ̀rọ̀ wa ò lè gún báwo lẹ ṣe Haúsá mélòó ni mo gbọ́ culture Haúsá wo ló wà lára mi culture Igbo wo ló wà lára Haúsá culture Yorùbá wo ló wà lára Igbo we are totally different people. It takes culture to run a government that is answerable to the people. There is no Nigerian people. There are Nigeria's peoples. Yes. Huh? There are Nigeria's people. There is no Nigerian people, and therefore you are not governing a people. You are only ruling many peoples. You are ruling many peoples. Yes. Correct. You govern a people. And if you are governing a people and there is a handful of minority among them, then because of your culture, you allow the people that are minority to enjoy all the privileges of the majority, knowing that they are not a harassment to you. There is the Act of Settlement 1701 was what put what they call United Kingdom. No. I made a mistake. The Act of Settlement, the Act of Union 1707, our United Kingdom was created from Wales and England and Ireland and Scotland. All of those people are still peoples. United Kingdom is a federation. Ǹjẹ́ tó bá wù wọ́n láwọn ò ṣe mọ́. Rọ̀bìrọ̀bì yẹn ti wà ń bẹ̀ dòní olónìí. Wọ́n ṣe jẹ́ pé tiwa ni wọ́n máa pè ní tribe when they call those people nations. I mean, who has ever called Irish people a nation or white people a nation? I mean, a tribe. Who has ever called the English people a tribe? Why is Yoruba a tribe? Àpọ̀jù wọn lọ. A ní progress jù wọn lọ. Kí wọ́n tó wá kọ́ I mean, come on. Ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ kó lè bá a dùn. We must understand what is happening. Àgbòmìnira kan irọ́ là ń pa tara wa jẹ. Bá a bá gbòmìnira, ọmọ wa ṣe ń kúrò lé tí wọ́n ń yapa. Kí ló ṣe tí ilẹ̀ tó lọ́ra bó ṣe lọ́ra yẹn? Táwọn èèyàn wa mọṣẹ́ bí wọ́n ṣe mọṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló ṣe tá à ní lọ síwájú kọ́bọ̀? Nítorí pé instrument of management and governance ò sí lọ́wọ́ wa at any time. Àwọn predators tó wá kó wa lẹ́rú tó tún kó wa lẹ́rú wọ́n ní collaborators tí ó jẹ́ ọmọ wa
tó jẹ́ pé ẹni títọ́rọ̀ olùkọ́bọ̀ lápò rẹ̀ tí wọ́n bá sọ bá Adébóyè tí ò mọ nǹkan kan wọ́n á ní wò ó èrò ló wà lápò ẹ̀ wà ní sílẹ̀ márùn-ún wọ́n á ní mo máa fún ọ ní pọ́n márùn-ún tó o bá ṣe báyìí. Adébóyè ọba gba pọ́n márùn-ún ní ọba di collaborator. tó bá tún wá sọ pé àmọ́ máa fún ọ ní pọ́n márùn-ún lóṣooṣù tó bá ti jẹ́ pé wọ́n ló ń bá mi ṣe báyìí pọ́n márùn-ún bí wọ́n ṣe ra àwọn collaborators àwọn tẹ́ ń pè ní gọ́ọ̀mẹ̀ntì ní most of African countries if not all of them àwọn predators tó kó wa lẹ́rú tó tún kó wa lẹ́rú wọ́n fi ilẹ̀ síbẹ̀ to do their bidding àwọn là ń pè ní gọ́ọ̀mẹ̀ntì lónìí olóyè kò síjọba tí báwo lẹ tiẹ̀ ṣe lè sọ̀rọ̀ ìjọba láyé àtijọ́ ọba lọba jẹ́ náà ó láyé èsì kánsílọ̀ tí wọ́n yàn sí kínní níjẹta olóńpàṣẹ fọba wá. insult. ó tiẹ̀ kọjá insult ó sọ wá di and we have been at it now for more than 200 years ó sọ wá di worthless people pé culture wa method of governance wa nothing about ọ̀pọ̀lọpọ̀ yẹn ni máa ṣe ó ṣe jẹ́ pé kí lẹ rí nínú Christianity kí lẹ rí nínú Islam in terms of good things tí ó yẹ ọmọlúwàbí kí lẹ rí bẹ̀ tẹ́ ẹ̀ rí nínú fa yàtọ̀ sí pé òyìnbó ta fún yín ó sọ yín dọ̀bọ́ ẹ̀dẹ̀ ní independence ẹ dákun ẹ foríjì mi o inú if I offended anybody but mi ò rí nǹkan tó ń jẹ́ òmìnira nínú because everything that values us has been taken away from us and nothing has been returned. ẹ ṣé. Bàbá ẹ ṣé o Olúwa lọ́rẹ̀ mi. ẹ ṣeun gan ni bàbá ṣé olóòtú wà ń bẹ. ẹ ṣeun o mo wà ń bẹ ọ̀rọ̀ tí bàbá rọra sọ wẹ́rẹ́ ó ti gbé mi rìn jìnnà mo ti ronú bàbá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín màá jẹ́ kẹ́ ẹ lọ ṣùgbọ́n kẹ́ ẹ tó lọ mo fẹ́ béèrè nǹkan kan obìnrin kan ń bẹ láyé ní nǹkan bí ọdún 1957 mo tiẹ̀ ní ọmọ Ìbàdàn ni mo ti ń wá àdúgbò rẹ̀ mi ò mọ àdúgbò rẹ̀ ṣùgbọ́n wọ́n ní Èkó ni wọ́n ti tọ́ dàgbà ó wá dógùn búkú ó ní àní gba òmìnira ó ní kí la fẹ́ fi ṣe ẹ gbọ́ kí lẹ rò pé ó rí abẹ́ tí ẹ lè sọ fún wa díẹ̀ nípa ibi tí akitiyan obìnrin ń dé kí ló dé tí ọ̀rọ̀ rẹ̀ ọ̀tà orí tọ́rọ̀ rẹ̀ bá tà ní àní gbòmìnira. ọ̀rọ̀ rẹ̀ ọ̀tà lọ́dọ̀ àwọn tí wọ́n gba òmìnira rọ́ kọ̀tà lọ́dọ̀ èmi náà. nígbà náà àbí nísìn. ìsìn ó ní àní gba òmìnira a níìdí òmìnira àrígbà. kí ló kọ obìnrin ọ̀hún tẹ́ bá rántí. fún wa yẹn pé àní gbà tá a bá gbà ṣé ká mọ̀ ṣerú wọn. so okay here is it ẹ jẹ́ ẹ fọ́ Gẹ̀ẹ́sì díẹ̀. Before 1960, you might say we were overt slaves. Overt. O-V-E-R-T. After 1960, we became covert slaves. We are still slaves, though. One was open and no nonsense. The other one pretends. Èwo ló sọ pé èwo ló ìsísí ẹ̀ máa gbà yẹn ṣé kìí ṣe fúnmà ní alága nìyẹn. Madam. kí lẹ pé fúnmà ní alága ni. àbí sisi tó dá ibẹ̀. Àdùnní kinní kan mọ̀ ni wọ́n pè é. Mr. Oyelọlá ti fi sí orí chat
Àdùnní wọ́n fi. Àdùnní kinní kan. Oh my God, I remember her. Okay, Àdùnní Olúwọlé bẹ́ẹ̀ ni. Oh, Àdùnní Olúwọlé, yes, I remember her. Mo kéré ńgbà yẹn, so mi ò mọ argument ẹ̀. If the argument was that we should Ní never. ọdún 1957. Yeah, ṣebí Ìbàdàn mo wà. I don't remember Àdùnní Olúwọlé. I remember her. I remember the name. But kò ní support. Because tó bá láàgbà independence, àti mọ what independence will mean. So kí ló ṣe tí ò fẹ́ gbà ṣe ká máa ṣerú òyìnbó overtly bẹ́ẹ̀ yẹn lọ títí ló ń wá ni. Àbí ó sọ fún wa pé òmìnira ẹ̀ lè rí gbà o. Àfi tẹ́ ẹ bá kọ́kọ́ lé àwọn èèyàn tí wọ́n gbà tọwọ́ yín tẹ́ ẹ bá lé wọn jáde. Irú òmìnira wo ni ẹ sọ pé ẹ fẹ́ gbà? Àwọn náà ló ní UAC, Kingsway, AJ Tangalakis, ìgbà wo? Ẹ lè sábẹ́rẹ́, ẹ lè ṣòwò. What are you talking about? How did you prepare for what you are calling independence? So mi ò mọ̀, but Àdùnní Olúwọlé, yes. Mo rántí Àdùnní Olúwọlé's name. In fact, ó bá Nnamdi Azikiwe ṣe pọ̀ ní ọ̀rọ̀ politics for a short while. Àdùnní Olúwọlé. Anyway, so ó lè jẹ́ pé mi ò dáhùn question yẹn dáadáa. Bàbá ẹ gbìyànjú. Ẹni tó bá túmọ̀ nípa Àdùnní Olúwọlé ẹ lè máa tún pe ìpè fúngbà tó bá yá. Ṣùgbọ́n ní ohun tí mo fẹ́ ṣe ó yàtọ̀ sí nǹkan tí a máa ń ṣe tẹ́lẹ̀. Ohun tí mo fẹ́ ṣe ń sìn ni pé màá jẹ́ káwọn èèyàn ó bi bàbá léèrè ọ̀rọ̀ nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí, kí ìbéèrè tó jọ mọ́ ní tí wọ́n sọ àbí nǹkan tí ẹ fẹ́ mọ̀ látọ̀dọ̀ wọn ò ní mo fẹ́ kí ẹ san. Bàbá ọ̀gbẹ́ni Adétúnjí. Èmi ni first person now. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí ẹ jẹ́ first set ẹ ti dà ní ìsìn. Kí ni ìbéèrè tẹ fẹ́ bi bàbá? Ìbéèrè mi ni wípé 1814 ní àwa àti wà independent. Now mo fẹ́ kí bàbá kan bá wa sọ̀rọ̀ lórí ìyẹn because before the amalgamation of 1914 ní àwọn Ẹ̀gbá tí ń rù lára wọn ni wọ́n ti ní gbogbo nǹkan. In fact, ìtòsí Aláké. Bàbá Akínbóyè, okay. Yeah, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ. It was the Aláké that represented us during the time. Ẹ dákun ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Bàbá Akínbóyè, ẹ dákun ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń sọ̀rọ̀. Okay, ẹ ń sọ̀lẹ̀. Yeah, it was Aláké because we were an independent country then as the Ẹ̀gbás. Now, it was the one that actually represented us during the time of Queen Victoria. Any activities don't have a ṣe, mi fẹ́ kí bàbá kan jọ kán bá wa ṣe ọ̀nà náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. From the beginning of slave trade in the 1500s, lómìnira nothing. What we did, what the Europeans did was stay mainly at the coast. Kó jẹ́ àwọn collaborators wọn ló lọ kẹ́rù wá láti interior. Àwọn Fúlàní tí wọ́n ti bá wa jà ní 1803 to something. Àwọn ni wọ́n kó ẹrú wá. For example, Fúlàní ló mú Àjàyí Crowther wá sí. Tẹ́ bá sọ̀rọ̀ pé tí ń ṣèjọba, pé Ẹ̀gbá tí ń ṣèjọba ara wọn against who? Bí wọ́n ṣe ń ṣèjọba ara wọn tí wọ́n wà answerable to anybody overtly lórí pẹ́rú ni wọ́n wá làwọn òyìnbó wá kó ní lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ náà l'Olúbàdàn ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà l'Ọọ̀ni ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà l'Àkàrìgbò ṣe tiẹ̀. So independence tẹ́ ń sọ yẹn, it can only have meaning after 1886.
ìgbà tí wọ́n ti apportion ibi tẹ́ ń pè ní Nàìjíríà nísìnyí tí wọ́n ti gbé sí abẹ́ British influence. But irú independence tí yes bí Aláké ṣe represent Ẹ̀gbá land Queen Victoria bẹ́ẹ̀ náà lọ ní represent kingdom ẹ̀ but wọn ò represent gbà wo èèbó ni wọ́n gbọ́ tí wọ́n fi ń bá Queen Victoria sọ̀rọ̀ ni àbí báwo àwọn ọmọ wọn tó kàwé tààtààtà àwọn ló búfọ̀ irú ẹ̀ ní Samuel Johnson àti broda ń ṣe ní Èkó àti Ọ̀yọ́ yes àwọn iléèwé tí Àjàyí Crowther àti àwọn yòókù dálẹ̀ ó fún àwọn Èkó àti Abẹ́òkúta ní upper hand àti Ìjẹ̀bú ní upper hand in terms of schooling àwọn ọmọ wọn kàwé ṣáájú àwọn ọmọ Ọ̀yọ́ so àwọn ni wọ́n ṣe ògbúfọ̀ fún ọba wọn now pé wọ́n tiẹ̀ jẹ́ kó bá wá ṣe ògbúfọ̀ ṣe that's fine pé kó ṣe ògbúfọ̀ fún ọba that's fine divide and conquer is a strategy tó òyìnbó ti ń lò ní India kó tó wá South Africa rárá so independence wo ni Abẹ́òkúta ní tó wá sọnù tó fi di part of Western region tẹ́ ẹ bá ní independence ní 19 before whatever how did you do it so that it became part of Western region? Because what actually happened was when they actually amalgamated every part of Nigeria then, that was exactly why we came into Nigeria. Then you weren't independent. There wasn't anything like that. No, you weren't independent because if they were amalgamating Nigeria and you are no longer part of Nigeria, then why will you have to be amalgamated with? So if you're already independent, why will you have to come back under British rule? Baba mi, power, kankan. It was an imposition. Yeah. It was an imposition. I understand you. Every part of Nigeria, sir. I agree with you. It's a matter of interpretation now. I don't call it independence when somebody can just run you back and say, now we are amalgamating you with somebody. If they could do that, you are not independent. Our independent. Let me tell you what I wrote in one of these books. I don't think it is this one. I think it's the one on, I don't know now. In Nigbagan City, èmi ò rí òyìnbó on any one day láti ṣe anything lọ́dọ̀ wa ju the following occasions. Number one, May 24 of any year, Empire Day. Ṣẹ́gbọ́n Empire Day yẹn, àwọn ọmọléèwé gbọ̀ngàn àtàgbègbè rẹ̀ wọ́n á bọ́ sórí field ìṣẹ́bọ́ tí wọ́n máa ṣe athletics. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Empire Day sójú ẹ̀mí wa. Ìtẹ̀sálágbọ́ lọ́jọ́ ibi ọba. Àṣọṣọ òyìnbó àwa wá láti district office níwò á bọ́ sí orí field yẹn. Tó bá ti dé báyìí àtọ́bà àti ìjòyè ló máa dìde fún. Wọ́n á dìde fún. So akọ Ọlọ́run dọba sí. Ọmọ onísànsíìsì tó ń forúgbọ̀n yìí tó ń mú yìí lọ́ba níbẹ̀ yẹn kì í ṣọba tiwa. Abájọ tí Ọbásanjọ́ fi ní kí gbogbo àwọn ọba ó dìde ẹ dìde. Yóò dà fún ọ. So now ìjọ wo ni òyìnbó wọ Abẹ́òkúta tálákẹ́ òdìdé? Ìgbà wo ló ṣe yẹn? And what is independence? Ìgbà tí Aláyélúwà Aláké of Ẹ̀gbáland tó bá ń dìde fọ́ọ̀mù onísànsíìsì tó ń pè ní district officer.
What's independence in that? Of course, nǹkan tẹ́ ń sọ yé mi relatively àwọn nǹkan wà bíi méjì mẹ́ta tí wọ́n ń ṣe lábẹ́òkúta tí wọ́n ò ṣe ní ibòmíì. Ìdó-àní tí wọ́n ò ṣe ní Gbọ̀ngán. Ẹ̀ẹ̀kejì tí wọ́n rí òyìnbó during the year nígbà tí wọ́n bá ń lọ láti Èkó àbí Ìbàdàn lọ sí Ìdálẹ̀ wọ́n ní local stations kan ìkan wà ní Gbọ̀ngán tó ń pè ní rest house. Rest house yẹn òyìnbó tó bá ń kọjá lọ tí òru bá dé tó máa sùn síbì kan rest house ni wọ́n máa sùn sí. So wà wá ráwọ̀ òyìnbó yẹn wọ́n á bọ́ sí rest house. Ẹnìkan tó jọmọ Gbọ̀ngán ó là ń pè ní kátìkà ó mọ nǹkan tó jẹ́ kátìkà caretaker. So tí òyìnbó bá ti dé báyìí kátìkà lé wa kó ládùúgbò yẹn pátápátá òǹgàn náà gbòògbò. But what I'm saying is that kò sí direct colonial rule in any part of Yoruba country ju empire day àti ìgbà tó bá ń kọjá lọ. So what were you experiencing in Abeokuta that we were not experiencing in Gbọ̀ngán? One thing tẹ ní l'Abẹ́òkúta tá à ní ní Gbọ̀ngán. You had the grammar school. You had Abeokuta grammar school. You had this. You had that. You had this. But àwa náà ní grammar school ni. Ẹ dákunjọ́ tẹ́ bá wù yẹn lọ sí Nàìjíríà. Ẹ bá dìde Nàìjíríà lẹ́ẹ̀fẹ́ mọ ibi tí Gbọ̀ngán wà. Ẹ lọ sí Gbọ̀ngán. Ẹ rí cathedral kan tó wà ńbẹ̀. Cathedral yẹn wọ́n ń pè ní St. Paul's Cathedral. Àwọn ará Gbọ̀ngán àtìgbàgbọ́ àtìmọ́lé àti oníṣẹ̀ṣe àwọn ni wọ́n dá owó tí wọ́n fi kọ́ church yẹn 1923. The first àlùfáà tó ṣe àlùfáà ní church yẹn St. Paul's Church nígbà yẹn kó tó di cathedral Olúmídé. I mean, ọmọ Abẹ́òkúta ni. Yeah, but ibi tí mo bá báwo ni o ṣe ní sọmọ Abẹ́òkúta ń gbọ́ ẹ̀pá Abẹ́òkúta ni Àjàyí Crowther settle sí. The benefit of, if you want to call it benefit, of the expansion of some form of schooling, it started at the coast, Lagos. In fact, the triangle was Lagos, Badagry, and Abẹ́òkúta. And if you look at that triangle, you will see that that's where schooling began. CMS Grammar School Lagos was created in 1859 by Macaulay, Reverend T.B. Macaulay. It used to be in Abẹ́òkúta, sir, before it was transferred to Lagos, sir. Historically, nǹkan tá a gbọ́ nìyẹn, sir. Well, it may be. I don't know. The only thing I know is that ibi tí wọ́n pè ní CMS lẹ́kọ̀ọ́ lónìí. Ìtọ́ wà l'Abẹ́òkúta tẹ́lẹ̀ ò kúrò ńbẹ̀ náà. Kúrò ńbẹ̀ sà, wọ́n gbé kúrò ńbẹ̀ sà nígbà tí wọ́n gbé kúrò lé Abẹ́òkúta náà. Èkó from Èkó wá wà ní Badagry. Isn't there an Anglican grammar school in Abẹ́òkúta? Bẹ́ẹ̀ni sà. So nígbà tí wọ́n gbé kúrò ńbẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ dá Abẹ́òkúta grammar school sílẹ̀ sà. No, I want you to be careful. CMS Grammar School, which we now call it Anglican, ó ti wà l'Abẹ́òkúta dòde olónìí. It never moved. But the first secondary school in Nigeria, according to British document, is CMS Grammar School Lagos. Ìwọ ni wọ́n dẹ̀ ti gbé wá CMS Grammar School tó wà ní Freetown. Àwọn sàrò ló gbé kinní yẹn wá sí àwọn sàrò tí wọ́n relate mọ́ bàbá Macaulay yìí bá pé àwọn ló bàbá Macaulay's father, Reverend Thomas Babington Macaulay, only the first principal
of CMS Grammar School Lagos. Bóyá mo gbàgbé nǹkan kan, let's do research on it. But the way I learned it, ẹ bá mo gbà tí mo wà kékeré ní Èkó, mi ò kéré pọ̀ náà torí mo wá ṣẹ́ńbẹ̀ ni. Ibi tí wọ́n gbé library sí ní Èkó, at the junction of Broad Street and kí lórúkọ Adúlámì. and Odúnlámì. Wọ́n ti gbé library síbẹ̀ nísìn. Ibẹ̀ ni CMS Grammar School Lagos wà nígbà yẹn. Kó tó wá lọ wo kó kọ́ library sí. I knew it when before the library was built. But principally, interest tèmi ó ní pé àgbà bá a ṣe ń sọ̀rọ̀ yìí àti gbọ̀ngàn o, àtẹ̀gbá o, àtẹ̀kó o, àtàwórí o, àgbòmìnira kankan. There's nothing to. If there will be something to celebrate, is in the future. When what we get will do us benefit. Irú benefit wo la ń jẹ nísìn? Let me ask you this. Irú òmìnira wo la gbà? In 1970, around 1979. 79 náà ni. Whenever I was going to Nigeria, I would take my money because dollars, $1 Nigeria, I will go and convert it to Naira. On K Street, I was living in Washington. If I had a home there then. $57, $1.57. Dr. Olopolo, ṣé gbè mí lẹ́yìn? Òótọ́ ni o. $1.57. Òótọ́ lẹ sọ, bàbá. $1.57. Kó tó rí náírà gbà, wà kó $1.50 sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Àgbọ́yé sà. Wá ló ṣe wá tó fi jẹ́ pé kó tó rí dọ́là gbà nísìnyí. That would make a dollar at that time 64 kobo. Kí wá ló jẹ́ pé dípò 64 kobo for a dollar, àwa ń gbé 2,000 naira. Irú òmìnira wo lẹ gbà mo lẹ ti gbà? Àbí mo parọ́ ni? Parọ́, òótọ́ lẹ sọ o. Ẹ jẹ́ ká. Sorry, sir. I think what happened is we did have independent, and òmìnira. Because sorry, sir, when we look at what happened in Nigeria, because I live in Ibadan as well, and throughout 60s and 70s, and I remember vividly when I was very small, I live in Oduono. We have a medical center, Nimo Plantation. At that time, we used to have fresh milk given to young ones, to the babies. And we have fresh milkmen that goes about and sell fresh milk. We have IITA around that place. But what happened to us is a colossal misfortune. Around that place, once we eat sorry, sir. Once we eat more plantation in Ibadan, sir, Lati Greek University to Wanebe, any medical center before Queen School, we have NIPOL, we have where they do NIPOL is the plastic industry. We have Lafayette Canning Factory. Lafayette Canning Factory produce canned fruits. All this Lafayette Hotel, all the way that way to Nigerian White and Cable, and all the way, all these things were established during Babawolowo. And if all those things were being properly managed, all those companies belongs to Odua Investment. And if those things were managed then, because, sir, if you remember in 1970, Batasha independence, every school to one Western region, Nuwafuni Malu, and they gave us plates, and they gave us books and spoons. Okay.
What I just believe is that it's not that we didn't have the independence, but we abuse it. The same thing will happen in South Africa, sir. Okay, ẹ jẹ́ kí n dá yín, ṣé mo lè dá yín lóhùn? Yes, sir. Yes, sir. Ẹ gba independence because you are not producers. Ibi tí ẹ dẹ̀ ti ń produce. Okay, let me start with this one. First of all, dọ́nà tẹ́ ẹ̀ sọ yẹn ṣe bàbá àdúgbò mi ni. I went to government college Ibadan. Ibi tí ẹ pè ní Queen School yẹn kò sí mẹ́ngbà yẹn. Bẹ́ẹ̀ sir. Ransom Kuti College of Education ló wà níbi tí ẹ pè ní Queen School nísìnyí. Ẹgbẹ́ Mayfield government college ló dé wà. Kania Fanny Patrick kò sí bí mo ṣe lè lọ ṣe athletics lórí Mayfield tí mi ò ní rí Kania Fanny Patrick. Of course, bẹ́ẹ̀ ni sir. Yeah, so gbogbo bẹ́ẹ̀ yẹn mo mọ̀. Ọdún mẹ́fà ni mo gbé ń bẹ̀, at least mo ṣe lower 6 tó sá lọ sí UI. Ó dún ọ̀nà tẹ́ ẹ̀ sọ yẹn, classmate mi àtàwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n wá sí government college ọ̀nà jìn ibẹ̀ ni. Opposite wọn on a hilly path like this, Jerome Junior mi ni. I know the place. Yes, sir. Now, number one, mílíkì tí wọ́n gbé fún yín ṣó ń jẹ yín ni àbí nǹkan tí wọ́n fi bà yín jẹ́ kẹ́lẹ́ bá ọ bí consumer. Sir. No. Èyí ò ní pé bọ́tà ìṣoúnjẹ ọ̀bọ. Sir, kí òyìnbó tó dé láti ń jẹ wàrà o. Wàrà tẹ́ ń jẹ ní northern region, èmi ò jẹ wàrà ní southern Nigeria o. Fúlàní ló ní wàrà, Yorùbá ò ní wàrà. Yorùbá ò ní wàrà. Ní wàrà. Wọ́n tiẹ̀ máa ń sọ, wọ́n ní wàrà ní mú ọmọ Fúlàní dàgbà, ìyàn ní mú ọmọ oko sanra, ọmọ oko làwa, àbí bẹ́ẹ̀ kọ́? Wàrà tẹ́ tiẹ̀ sọ yẹn, òun náà tún ní problem tiẹ̀, and wàrà tẹ́ sọ yìí is not milk, it's cheese. Yes, this cheese. So kí ló wà ní àǹfààní wo ló wà ní ká máa jẹ wà? But sir, ẹgbẹ́ tí sáwà là ń produce ẹ̀. Mo rántí Peak brand milk. Kọ́bọ̀ mẹ́rin lágolo kan. It's good. At government college we got everything free. Kí bàbá mi sọ pé. Kí náà ni pé ẹ kú wájú. Ẹ káàbọ̀. I won't be talking because I'll be listening. I mute myself, okay? No, ẹ má wọlé bàbá mi tún ni wọ́n wà okay. Ẹ má sọ̀rọ̀, ẹ má continue. Ibi tí mò ń bọ́ ọ lọ ni pé jẹ wàrà. Èmi ò jẹ wàrà tí mo fi dàgbà. Ìgbà tí mo dẹ̀ dé government college tí wọ́n fún wa ní milk. Okay. Tí wọ́n bá fún wa àsanwó ẹ̀, so tí wọ́n bá fún wa la máa jẹ. Much of it was relatively free. But what is the point? Èèyàn mélòó ló mú mílíkì Nàìjíríà bá ṣe sọ̀rọ̀ yìí? Even now. Good question. Majority of Nigerians don't drink milk. Ó ṣe jẹ́ pé owó olówó wàhálà ò ní wàhálà la fi ra mílíkì fún àwọn tó wà corrupt. Àwọn tó ń ju àwọn collaborators. Àwọn collaborators ló mú mílíkì náà. Níbo lẹ ti rí mílíkì lẹ́nu anybody ní gbọ̀ngàn àbí ní Ìjẹ̀bú Òde? Ṣé mo pé sorry sir. Ṣé mo pé University of Ife, one School of Agric, near Amo Plantation, that is after Udon, after the bridge. And they have a dairy farm. They have a dairy farm. Yes, sir. On Pebeni, Bekuba. They had a large dairy farm. Ibeloti on fresh milk. Okay. Cherry African Church Grammar School, to GCI. Oh my God, let me play one bell. Bẹ́ẹ̀ni sà. Ojú mi wọ́n ṣe dálẹ̀. Nínú gbẹ̀yìn bábọ̀ látàbẹ́òkúta campus ló kọ́kọ́ máa kàkó tó kan tiwa. It was an extension of our campus. Bẹ́ẹ̀ni sà. But look, let me be straightforward with you. Èèyàn mélòó ni mi ò sọ pé ká má ṣe milk o. Mi ò sọ pé ká má ṣe milk o. But autonomy, what is needed and what is a corollary? The real need of our people, àgbàdo tí wọ́n fi ṣẹ̀kọ, gàrí tí wọ́n fi tẹ̀bà, iṣu tí wọ́n fi ṣèlùbọ́, àmàlà okra tí wọ́n fi jẹ ìgbà àwo, mélòó ẹ̀ níjọba ń ṣe fún wa? Wọn ò ní ṣe yẹn. Ìyí tí wọ́n máa ṣe ní nǹkan táwọn orí ajẹbọ́tà máa jẹ owó wa wọ́n dẹ̀ fi ṣe àwa náà wọ́n dẹ̀ fi sọdọ́ lòsì. So principally one more thing mo fẹ́ sọ
olè ló wà ní gbogbo ilé ayé yìí. Corruption tó wà l'Amẹ́ríkà ogun tàbẹ́ ogun tó wà. Ṣé ń gbọ́ mi? Corruption tó wà nílẹ̀ yìí ẹlẹ́nìkan tó sọ pé òun ti ṣe president bíi nísì tó tún fẹ́ ṣe billions ní wealth ẹ̀ báyìí. Mo ló ti rí. Ta ló ní agbára ṣe bílíọ̀n tí wọn ò bá wà corrupt tí wọn ò bá yẹ̀yàn jẹ tí wọn ò bá sọ̀rọ̀ yẹn dẹrú? Nobody does that kind of work. Go to England. Ìgbà tẹ́mi wà ní school ta ní government college yẹn profumo ìgbà àwo wọ́n ṣe mú wọn ní England wọ́n rán wọn lọ wo odidi minister. Kì í ṣọ̀dọ̀ wa nìkan ni olè wà. But only tọ̀dọ̀ wá ṣòro explain because they are collaborators. They are just collaborators of the real olè. Àwọn real olè. Àwọn ni business people. Àwọn tí wọ́n pera wọn ní business people. Màá ṣọ̀kan màá dẹ̀ parun mọ́. Bàbá Ìjẹ̀bú kan wà tí wọ́n ṣe singlet àti underwear. Bóyá Ṣónibáré. Okay. Nígbà tí Ṣónibáré rí ibi tí nǹkan gbé gbà lọ, àti kìsì níwọ̀ Ṣónibáré, ó wá bẹ̀rẹ̀ sí ṣe singlet. Ṣé àwọn nǹkan tí wọ́n pè singlet? Cross. Àwọ̀tẹ́lẹ̀. But báwo ló ṣe máa ṣe singlet yìí? Báwo ló ṣe máa ṣe? Pé ló ń bó ní gbé lọ? Ṣé mọ àwọn àwádìígbà kíní pushcart táwọn èèyàn máa ń tì káàkiri tí wọ́n fi ń tajà? Ọmọlanke. Ọmọlanke ni. So Ṣónibáré àwọn ọlọ́mọlanke á lọ sí factory wọn á lọ ra singlet tí wọ́n máa tà. Wọ́n á dẹ̀ bọ̀ sórí títì wọn á máa tà. Now let me be honest with you. Báwo ni mo ṣe lè lọ ra singlet ní sílè 5 ní Kingsway ìgbà tí mo lè ra singlet ní Ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n lọ́dọ̀ ọlọ́mọlanke? Tọ́ra lọ́dọ̀ Ṣónibáré. So Ṣónibáré ó ń tà ó ń rà ó ń ṣe gbogbo ẹ̀. Àwọn òyìnbó wá notice pé underwear tí bàbá yìí ń tà kò ní jẹ́ ká rí tiwa ṣe ń bẹ. Wọ́n bá pe Ṣónibáré wọ́n ní àwọn fẹ́ kó ta business ẹ̀ fún wọn kó dẹ̀ wá run ti lọ́tọ̀ lè pé kó ta business tiẹ̀ fún wọn o. Bóun náà ló dẹ̀ máa ṣe manager ti UAC. UAC ló ní owó di méjì. UAC ni ó ní UAC ló ní Kingsway. UAC ló ní AJ Tangalakis. Leventis nǹkan bàbá. Greek nìyẹn. Ṣé ẹni pé ṣọ́ọ̀bù wọ́n gbé ṣọ́ọ̀bù wọn sóyè? Anyway, ìtí mo mọ̀ AJ Tangalakis, UAC, TB Oliphant, gbogbo àwọn yẹn UAC ni gbogbo wọn. Ìtí ṣe tí wọ́n mọ̀ they are usually Leventis was Greek. I mean Leventis was Greek. Then àwọn kan wá láti Arabia, Lebanon, àwọn kan wá láti bẹ̀. Àwọn Indian wá Kewarams and Cherarams ní Marina. Anyway, ibi tí mo bá ọ lọ nìyí o. Ṣónibáré fà kíkọrí olóhùn ọ̀tà. Inú bí wọn. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kingsway bá bẹ̀rẹ̀ sí ní Kingsway ò bá import underwear mọ́. Wọ́n import nǹkan yòókù o, but wọ́n lè import underwear nítorí pé Ṣónibáré ń tà. Àwọn èèyàn bíi Ṣónibáré ò ní jẹ́ kọjá wọn tà. Òmìnira wo nǹkan tó pa Ṣónibáré kọ́ ló pa Ṣónibáré kú rọ́rí kú. But nǹkan tó pa business ẹ̀ ni pé ìgbà tí o bá níyàwó 15 àtọmọ 15 níjọ́ tí kú bá dé àwọn tí ò ṣe nǹkan kankan tó yẹ pọ́ láṣẹ tó ń ṣe ni wọ́n ń jẹ wọ́n á pín kínní yẹn yẹlẹyẹlẹ dípò kí wọ́n rì mérè kọ́kọ́. Wọ́n á dojú ẹ̀rú. Wọ́n á dojú ẹ̀rú.
Iṣẹ́ pàwọ́ náà láìkó obìnrin. Bàbá Castro lè àjẹwọ́. I mean, but seriously, ibi tí mo bá lọ ni pé ó lè làwọn àwọn tó ń jí wa lẹ́kàn, àwọn tó ń jí wa jà wá ló lè gan-an. Now, ẹ wo gọ́ọ̀mẹ̀ntì Awólọ́wọ̀, gọ́ọ̀mẹ̀ntì Azikiwe. Kí ni wọ́n ṣe tí òyìnbó kì í ṣe? African Continental Bank tí àwọn Azikiwe lọ dálẹ̀. Báwo ló ṣe ní irú báǹkì wo ló máa ní tí ò bá sí patronage gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀? Báǹkì wo ló wà l'Amẹ́ríkà bí tí ò sí owó ìjọba ń bẹ̀? Ẹ wá lọ sọ fún wọn ìwọ ni Prime Minister Eastern Region, ìwọ ni Prime Minister Western Region, but báǹkì tó bá wà tó bá bá wọn tó bá create o lè fi owó ìjọba síbẹ̀. Báwo lẹ ṣe lè sọ pé American government lè fowó ìjọba sí báǹkì tó wà nílẹ̀ yìí? Ibo ni ó wà fowó sí? Wọ́n ní tó bá ti fowó ìjọba síbẹ̀ ó ti ń confuse, corruption ti wọ̀. Okay, corruption and practice in America bí corruption ni wọ́n practice in Britain. Àbí mo parọ́ ni? Of course. Wọ́n wá gbé Nnamdi Azikiwe. Wọ́n kọ́ ọ́lẹ̀ fún pé kò lè ṣe o, I agree. Pé kò gbọ́dọ̀ fowó, kò gbọ́dọ̀. Wọ́n kọ́ sílẹ̀. Bí wọ́n ṣe kọ́ sílẹ̀ l'Amẹ́ríkà, bí wọ́n ṣe kọ́ sílẹ̀ in Britain. But that's to hamper him. So ìgbà tọ́wọ́ bá tí wọ́n lọ ṣe odidi ẹnìkan tó ń ṣe gọ́ọ̀nà àbí nǹkan ni wọ́n fi ní postal shooting inquiry. I think it was 1956 or 57. Wọ́n found them guilty pé ó commingle owó ìjọba pẹ̀lú Bank African Continental Bank. Ìgbà tí wọ́n ṣe yẹn tán, màá táṣìírí wọn fún yín o. Ọ̀lọ́ ẹ̀wọ̀n ó lóun lè ẹ dákun kí ló ń ṣe kí ló wọ́n ní ok tó o bá ní lọ ẹ̀wọ̀n máa ṣe ìjọba rẹ jẹ́jẹ́ bó ṣe ń ṣe yẹn. Ṣùgbọ́n ló máa collaborate pẹ̀lú Amadu Bello. Ẹ máa form government in Nigeria. You as a junior partner. Ó ní ó jẹ́ kí bàbá Nnamdi Azikiwe lọ ẹ̀wọ̀n. Mi ò sọ pé bẹ́ẹ̀ni. So ẹ má jẹ wọ́n jalè bí ọ̀pọ̀n ní England. Of course. Kí wàá ní tí a ti yàtọ̀? Òmìnira láàní, òmìnira ni wọ́n ní ni wọ́n fi bòkẹ́lẹ́. Òmìnira táàní ni ò jẹ́ ẹ wá sọ pé torí pé àjálè. Èmi ò ti bá wọn jí kọ́bọ̀ o. But nǹkan tí mo sọ ni pé it's wrong diagnosis ni wọ́n sọ pé àwọn kan. Mo mọ̀ pé ó lè pọ̀ láàrin wa o. Mo mọ̀ pé àwọn olè yẹn olè by itself is not the problem. Olè tí wọ́n jà l'Amẹ́ríkà bí wọ́n ti pààyàn lé lórí. Wọ́n ń pààyàn l'Amẹ́ríkà gánà gan yù gbùrùgbùrù gbogbo àwọn tí gbogbo olè tí wọ́n jà yẹn tí wọ́n fẹ́ bò kẹ́lẹ́ yẹn àwọn tó bá wọn bò. It was an industry for more than 100 years after America's independence. There was no peace. Àbí kí lè fẹ́ sọ? Gbogbo àwọn olè Rockefeller gbígbá àwọn tó ń forúkọ wọn ṣe yunifásitì nìsí olè ni wọ́n jáde bẹ́ẹ̀. But wọ́n lómìnira àwa ò ní. Ẹ ṣeun. Ẹ ṣeun o bàbá, ẹ ṣeun, mo dúpẹ́. Alàgbà Fápòǹdà, ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta, àjíǹde ara ọmọ jẹ́ ara ò lé bí gbogbo ọ̀dẹ̀ ń kọ́ o. Lórí ètò Yorùbá Gbòde, ohun tí à ń jíròrò lé lórí ni pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí òmìnira ó tó dé ń bo la wà, kí là ń ṣe itú kí là ń pa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bàbá ti ṣàlàyé, wọ́n sì tún dáhùn ìbéèrè. Màá pe ẹlòmíì ṣùgbọ́n kí n tó pè wọ́n bá mẹ́tò. Ṣé bàbá lẹ fẹ́ bi àbí general question bí àṣà eléèbó mi kan? Ẹ túra yín lẹ̀ bá mẹ́tò. Ẹ pè mí lẹ́pẹ́. Ọ̀dà bẹ́ẹ̀ ni. Ẹjọ́ òjòrò lẹ̀ ń ṣe fún mi o torí pé mo jẹ́ dúdú. Torí pé jẹ́ kí ni?
mo yídì fún wọn màmá. Kí ló sọ pé ọ nítorí pé ò jẹ́ dúdú? Torí pé mo jẹ́ dúdú ni. Irọ́ torí pé wọn ò tí ì bí yín gbà tá a gbòmìnira ni. Àbí ẹ̀yin ṣàlẹ̀ ní ọmọ kékeré ni yín, ó yẹ sọ̀rọ̀. Òdùdú Ọmọ ló yín sọ. láti pín nǹkan. A month before òmìnira ló bí mi, sorry. Okay, ẹ̀ ń ṣò ń lẹ̀. Before òmìnira àti ìdìgbà. The reason tí mo ti ṣe pé mo fẹ́ sáré lọ síbi kan ṣùgbọ́n mo láti nǹkan tó ń gbé mi lọ́kàn yìí mo fẹ́ sọ. Ẹ sọ ẹ bèrè when we are talking about culture, this is our culture. Okay. Ní àdúgbò ní ìjọ mélòó kan sẹ́yìn ni mo kà ní orí ibì kan pé ọmọ kan ó lọ bá bàbá ọmọ 20 years old ó lọ bá bàbá. À ń gbìyànjú kárí ojú yín ṣùgbọ́n ẹ fojú yín hàn. Ó ti mọ̀ pé òdùdú tó mi. Ìyẹn ló ń bà ọ́ lẹ́rù. Mi ò lè show ẹ̀ náà. Kí ló dé? Ebe ẹ ti dàgbà sí a mọ̀ pé wọ́n ti bí yín kí independence ò tó dé ṣùgbọ́n ojú yín ti dojú àgbà nísìn. Ẹyin ẹ tún fa kíní ìsẹ́yìn ò jẹ́jẹ́ mi mo jókòó mi o. Ẹnì ṣó. Ó dà ẹ ṣáà ní ṣòro. Ẹnṣó. Yes ma. So ní ìgbọ̀n wọn bá ọjọ́ kan sẹ́yìn ni mo rí kíní ìka níbì kan tí bàbá aláwo kan àbí bàbá oníṣègùn tí wọ́n ní ó ń ṣe oògùn fún bí ọmọ 20-year-old ṣe máa ṣe oògùn owó. Wọ́n wá ní kó lọ mú bàbá ẹ̀ kó mú ẹpọn bàbá ẹ̀ wá. Ó lọ strangle bàbá ẹ̀. Wọ́n ń pè orúkọ tẹ́ ń pè yẹn ẹ má àwọn ọmọdé wà ń bí ẹjọ́. Ẹ má sọ. Ẹ má bínú mo ti gbàgbé àpá àwọn kan wà nínú gbogbo ṣọ̀ṣọ̀ gbogbo. Àwọn kan ní gbólà àbí nǹkan. Àwọn amúṣẹ́ṣe ni wọ́n kọ́ mi léyìn. So ó lọ strangle bàbá ẹ̀ ó fa kìíní tó ń ṣà nǹkan kó mú lọ wọ́n ṣá at the end of the day wọ́n mú. That's one. Secondly, ní orí Yomi Hamzat obìnrin kan lọ bá man kan ó jẹ́ pé ó máa ń pe èṣù láti pààyàn. Ó wá pe man yẹn kí man yẹn bá ń pe ọkọ òun pa kí man yẹn pa ọkọ òun. Man yẹn wá wò pé jẹ́ kó ń gbowó lọ́wọ́ arábìnrin for some time. Ṣùgbọ́n nígbà tí obìnrin yẹn wá sọ fún ọkùnrin yẹn man yẹn pé tó o bá pa ọkọ òun á lọ ọ̀dọ̀ ẹlòmíì láti lọ ṣe o. So arákùnrin wá ti sọ pé tó o bá ṣe kínní fún arábìnrin á lọ sọ́dọ̀ ẹlòmíì á dẹ̀ pa ọkọ ẹ̀ bó ṣe lọ sí Àgídìgbò nìyẹn lọ́dọ̀ orí Yomi Hamzat pé ẹ wá gbọ́ obìnrin for no reason ju pé ọkọ yẹn ò ṣe gbá ṣàwó fóun ló fẹ́ pa ọkọ ẹ̀. Ẹ gbà mí èmi ò fẹ́ ṣe o ṣùgbọ́n ẹ try láti wo bẹ́ẹ̀ ṣe máa help ọkọ ẹ̀. Meanwhile, the reason I said this is this. Tí ìṣẹ̀ṣe bá jẹ́ culture wa ìjẹ́ decorum wà. Decorum. Ó possible kí àwọn tó ń ṣe kíní kan lè sọ fún ẹni tó fún wa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn pé wọn ò ń ṣe báyìí má ṣe báyìí pápá bàbá ẹ̀ ọmọ ọdún mélòó ni ẹ tó ń wọ́wọ́ bàbá ẹ̀ lóko bàbá ẹ̀ nílẹ̀ ó ní láti pa bàbá ẹ̀. Looking at the fact of what man èṣù bí yìí tó ṣe pé òun ò lè pa ọkọ ẹ̀ òun ò dẹ̀ lè pa máa yìí because
nǹkan tó ṣe kì í ṣe nǹkan kò ṣe nǹkan tí ó dé láti pa. Ǹjẹ́ ìṣẹ̀ṣe àbí culture ǹjẹ́ wọ́n lè fúnra wọn ní decorum láti máa ṣe àwọn nǹkan tí ò yẹ kán ṣe tí ò bá tiẹ̀ kì í ṣe tẹ́lẹ̀? Ǹjẹ́ ó possible láti ní civilized approach to different kind of situations tó bá wà wrong or tí ẹni yẹn bá deemed wrong? Bàbá Adébóyè, ẹ jọ̀ọ́ sà, kí ni nǹkan tí àwọn èèyàn báyìí lè ṣe tó jẹ́ pé we are losing people, we have lost many people to all this situation. We have lost many people. Kí ni nǹkan tá a lè ṣe sà láti bá àwọn oníṣẹ̀ṣe? Bàbá Àtẹwọ́lógún, ẹ ṣeun bó tiẹ̀ jẹ́ pé ó yàtọ̀ sí nǹkan tá à ń gbé yẹ̀wò lónìí, ó ṣe pàtàkì. Màá fẹ́ kí bàbá bá wa dáhùn ẹ̀ ní ṣókí ká lè máa tẹ̀síwájú. Ẹ ṣe mọ̀. Inú mi dùn tí alàgbà yẹn tó fi ìyàtọ̀ sí culture àti ẹ̀sìn, torí wọ́n yàtọ̀ síra wọn. Ifá ò fún anybody láàyè láti pààyàn at all. Culture wa ò dẹ̀ fún yẹn ní permission láti pààyàn, but ká pààyàn ó wà nù culture, ó wà nù experience wa. How am I going to split that? Ó wà nù culture gbogbo ilé ayé. Wọ́n pààyàn ní England, wọ́n pààyàn ní France. Sorry, inferiority complex tó ń ṣe wá ni mo fẹ́ deal with. In particular, poisoning, nǹkan tí wọ́n ń pè ní poison is not a Yoruba word. Àbí Yorùbá ni poison? Ó wà o, májèlé. No, but the word poison ṣé Yorùbá ni? Ó ti o. Bí ọba máa ṣerú ẹ̀ lọ́dọ̀ wọn, báwo ni wọ́n ṣe nírú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni. But pé ká pààyàn nítorí pé ní kankan tó fẹ́ gbà nídìí ẹ̀, ó ti ń ṣẹlẹ̀ ti pẹ́, and I'm going to go to England. Henry VIII was the king of England and belonged to the Catholic Church, the only church that existed at that time. Church ni ò lè divorce ìyàwó rẹ̀. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Ó fẹ́ ìyàwó kìíní, wọ́n ṣe gbá wọ́n ṣàwo, kò bímọ ọkùnrin fún un. Báwo ló ṣe máa wá bí ọmọkùnrin tó máa di king tó róbìnrin ò kì í jẹ ọba nígbà yẹn? Ìgbà tó rí wípé òun ò lè kọ ìyàwó lẹ̀, ìyàwó sì ti kọjá ọmọ bíbí, òun sì fẹ́ ní ọmọkùnrin, ó pa ìyàwó yẹn ni. Ó fẹ́ míì. Ìyẹn náà tó kọ̀, kò bímọkùnrin, ó tún pààyè. Ìdájọ́ Ọlọ́run. Ìyẹn náà tún kọ̀, kò bímọkùnrin, ó tún pààyè. Ṣé ibo lẹ rò pé wà? Ṣé akiribọ́tọ́lẹ́ wà ń gbà yẹn ni àdúgbò nǹkan tí wọ́n ti ń pààyàn? Ta ló ń pààyàn? Ọba. Kó lè bá àríyàwó mi ìfẹ́, torí wọn ò ní jẹ́ kó fẹ́, kò lè ṣe polygamy, kò lè kọ ìyàwó ẹ̀ lẹ̀. So in order to be able to try for another child, ó rò pé òun gbọ́dọ̀ pa àwọn obìnrin yẹn, ó dẹ̀ pa wọ́n. Ṣé yẹn tọ̀nà? So killing people for one reason or the other has been going on all over the planet, from Vladivostok to Vladimir, from Tierra del Fuego to the Hudson Bay. Tiwa ni wọ́n fẹ́ èèyàn mélòó ni wọ́n wá ń pa ńlẹ̀ wa ọjà rí? A máa ń kọrin kan ní 1951 nígbà tí ń sọ fún mi pàdé lẹ́gbàdé o. Anyway, the point of the matter ni pé ọba kan nílẹ̀ Yorùbá, ọba Ẹ̀fọ̀n, ó fọmọ kan bọ̀. Bẹ́ẹ̀ni. Ó ní reason tiẹ̀ tó fi pa ọmọ ọlọ́mọ.
bí King Henry náà ṣe ní reason yẹn tó fi pa gbogbo obìnrin. The very first woman monarch in England was Queen Elizabeth I. Tọrọkùnrin ló ń jọba ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí bàbá yẹn kú tí ò fọmọkùnrin lẹ̀ ló di pé what? They experimented with a monarch that was female. Isn't that better than to kill people? Àbí kóbìnrin ọjọba burú ju kápá àyàn torí ẹ̀ lọ. And what happened thereafter? The woman ọmọ tó jẹ́ queen tí yẹ wà ní àwọn tí wọ́n pa Elizabeth I. Òun ló tún lọ kó owó tí wọ́n fi ra ọkọ̀ tí wọ́n fi máa kó Yorùbá lẹ́rú lọ sí Amẹ́ríkà. Is that good? Ó burú dèpò ìdílé lọ. She raised money, bought a what do you call it? A slave ship. Called the slave ship what? Jesus of whatever. Ó dẹ̀ gbé fún àwọn tó ń tẹrú. Ó lè bá àwọn rówó tiẹ̀ pa ń bẹ̀. Bad behavior, selfish behavior, and the Kadaje behavior is planet-wide. Human beings are goddamn greedy. But anytime bí bá ń pa tó lọ jalè, èmi ò kí ń bẹ́ nìyẹn jà o. Ẹni tó ti yóò bọ̀ ọ̀kọ̀tọ̀ tó tún lọ jalè tó tún lọ jí nǹkan oníkan, that's greed. Greed and hunger are parallel sources of brigandage. So, am I going to justify one over the other? I'm going to say there are human conditions. Greed is what we want to tame. Káwọn ọmọ wọn bá lè bá jáde, àkọ́ṣe iṣẹ́ tó máa ṣe rèé o, tó bá ti ṣiṣẹ́ wà lè jẹun wá sí wẹ́wẹ́. Now look at what happened to us. Bá a ṣe ń ṣòwò wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá à ń ṣe trade by barter, gbàkátà náwó ẹyọ. Wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, wọ́n gbé coins with the queen's head and queen's head síbẹ̀. Ó mì pé we were subservient. Ó ní iye tí ẹrù ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n la fi fẹ́ obìnrin jọ òní. Ọ̀kẹ́ mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wá di £6.5. Mo ló ti rí £6.5 tó fi máa lọ sanwó orí obìnrin tó bá ní jalè. Well, ó mì pọ̀ gbọ́dọ̀ lọ ṣerú òyìnbó in more ways than one. Is that independence? Let's look at the totality of the situation. Let's be honest about it all. Even if we are not able to do a whole lot, let's at least know the truth. Ẹ ṣeun bàbá Mòye, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọgbọ́n yín kò ní di òpè. Ẹ̀yin èèyàn tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé lórí ètò Yorùbá Gbòde ni ẹ ń wọlé sí. À ń múra sílẹ̀ fún ọdún 64 tí ilẹ̀ tá ń wí yìí tó di olómìnira tá a bọ́ lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì ní bẹ́ẹ̀ ni torí gbogbo ń tàn rírì ní ìsinmi la ṣe fẹ́ yẹ̀wò pé ǹjẹ́ àti ẹ̀ gba òmìnira. Mo wá fẹ́ rán yín létí ibi tí ọ̀rọ̀ òmìnira yìí ti wá gangan, kánara wa létí. Ohun nira bí ìgbà tá a bá gírámà Yorùbá ni ohun ọ̀rọ̀ kan nu nira. Nígbà tó wá pẹ́ tí wọ́n ti ń pè ó wá di òmìnira, èyí tó túmọ̀ sí pé ẹni tó nira rẹ̀, òun nira, òun nílé, òun nílẹ̀, òun nira tó ní ara ẹ̀ tí ò sí lábẹ́ ẹnìkan. Ibi tá a ti rí orúkọ nu. Àwa ń wò ń já tiẹ̀ ní òmìnira yìí, àbá ń tanra wa jẹ ni. Ó ní bàbá tí ń ṣàlàyé ibi tá a ti bẹ̀rẹ̀ nu o, ibi tá a ti bẹ̀rẹ̀ gangan nìyẹn.
gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ béèrè ìbéèrè láǹfààní ṣùgbọ́n mo wá rí i pé bá a ṣe ń bá a lọ yìí a ní fún àwọn yòókù tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ní àǹfààní láti sọ̀rọ̀. Màá lọ sọ́dọ̀ bàbá Bíyì Oyèfúlẹ̀ dókítà ọlọ́pọlọ torí pé ètò níyẹn gẹ́ tó mọ ètò báyìí ni àgbàdo ní fi tó mọ tiẹ̀ lálàá ení èjì ẹ̀ta ibi tá a ti ń bọ̀ nìyí pẹ́pẹ́sẹ́ ṣe ológbò lọ́nà fún labalá gba òmìnira nígbà tá a wá lágbà òmìnira yìí gbogbo ẹ̀ wá dojúrú kò tiẹ̀ wá yé wa ó wá dàbí ẹni pé abirùn tẹ́ bá gbọ́n tí mo sọ nínú ìkéde promo wa mo ní kí ni nǹkan tí a fẹ́ sọ lórí ọ̀rọ̀ ọmọ tó lòun gba ọmọ tí ò fẹ́ẹ̀lì tí ò páàsì tí ò kó òun kíláàsì wọ́n sì ní ọmọ tó ẹni tó bá kú ń ló fẹ́ẹ̀lì pé ọmọ tí kò fẹ́ẹ̀lì ọlọ́mọdé ò kú ṣùgbọ́n Yorùbá náà ní tó máa sọ pé ẹ̀bùn lọ́mọ ọlọ́ǹdé á bí wọn máa kọ́ lórin ẹ̀bùn lọ́mọ ọlọ́ǹdé á bí bàbá bí ọlọ́ǹdé ó gbọ́n torí pé ọmọ tí ọ̀gbọ́n tẹ wá ní ọmọ kù kí ni pọmọ kí ló lè pààyàn àgọ́ náà kò sí tó pààyàn jágọ lọ ọmọ ọ̀gbẹ́ ní ọmọ kù àti tẹ̀bí àgọ́ ní pààyàn bàbá bí wọn mọ̀ pé bẹ́ẹ̀ náà nìbàdàn. apá láti Ìbàdàn dé gbọ̀ngàn kẹ́pẹ́ bàbá. ẹ jọ̀ọ́ mo fẹ́ challenge definition òmìnira o ká tó gbàgbé. Okay. Òmìnira is omi ìní ara omi to because independence is shaking off the shackles. And that is what òmìnira means. Omi, ìní, ara. That is, you are shaking off the shackles of the body. That's really what òmìnira means. Okay. Mi ò ní fẹ́ bá yín jiyàn. Nígbà tí ń bá bá a ṣe ń sọ Ìbàdàn nìyẹn o. tí mo lè gbé wá sórí afẹ́fẹ́ tí mo lè gbé wá sí orí afẹ́fẹ́ màá fi àǹfààní láti fi hàn yín pé to own yourself ní ara ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wá ó wá papọ̀ elision apá ohùn jẹ́ ló wá di òmìnira ṣùgbọ́n ẹja mo gba ti yín wọlé ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé tèmi náà gẹ́gẹ́ bí mo ti rí nínú gírámà Yorùbá tí wọ́n fi sílẹ̀ fún wa bàbá ó dàbí ẹni pé ẹ fẹ́ sọ̀rọ̀. nǹkan tí ẹ jọ sọ ọ jọra wọn. kò jọra wọn bàbá. òmìnira is the process. Kò jọra wọn. Ní is the verb to have. Ní is the verb to have. Yes. A máa ń sọ pé òun nílẹ̀. But look at what he said. Omi. That is shake yourself, kó lè bá ní ara the need they still have. It's just that you are shake off the shackles. Okay. Anyway, whichever way it is, I am with both of you. Especially a ṣe sọ pé ó jọra wọn torí èpo ẹ̀pà ó jọ pósí ẹ̀ lérí nígbà tí àwọn kan ń sọ bí tá a ti rí wọ́n ń sọ̀rọ̀ bí tá a ti rí Áfíríkà ibi tá a ti rí orúkọ Áfíríkà ẹnìkan ní ó wá láti èdè Egypt tó sọ pé Áfíríkà pé lọ́dẹ̀dẹ̀ wọn nǹkan tó túmọ̀ sí ni mother place àwọn kan ní irọ́ o wọ́n níbẹ̀ kọ́ o wọ́n ní ó wá láti èdè mo ti gbàgbé ìlú tí èdè Greek wọ́n ní nǹkan tí ó sì sọ ni wípé kí ni wọ́n tiẹ̀ pé wọ́n ní nǹkan tó sọ pẹ̀lú èdè pé ibi tí ò sótútù pé èwo wá ní ká pé kọ̀kọ̀ rẹ̀ tìǹú gbogbo ẹ̀ wájọ kó sí ẹ̀ lérí mo jọra wọn ẹ ṣeun bá ṣe gùn ẹ ṣeun ọgbọ́n yìí ò ní dópin bàbá Bíyì Oyèfúlẹ̀ ẹ dákun ẹ bọ́ sójú ọpọ́n ẹ máa bọ̀ ẹ gbà wá ọmọ tá a bí yìí
kò fẹ́ẹ̀lì kò páàsì kò kó kíláàsì wọ́n sì ní ọmọ tí ọ̀gbọ́n a lè pé ọmọ kù ẹ bá wa yẹ̀ wò àrùn wo ló ń ṣe ọmọ yìí láti 64 ọdún àbárùn ò ṣe ó kàn ń ṣe bẹ́ẹ̀ ni kí ló ṣe tí ò fẹ́ẹ̀lì tí ò páàsì. ẹ ṣe olóòtú kí lórúkọ àrùn tí ń ṣe. àrùn tí ò lórúkọ ni bẹ̀ẹ̀ orúkọ ẹ pọ̀ ó gùn gan-an ni Mr. Àtẹ́wọ́ lógún àbí ṣé àwọn náà sọ̀rọ̀ tán last lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ ni. ok question tán béèrè yẹn ó wà very pertinent sí answer tí mo máa give. ṣé mọ̀ wọ́n ní pé àwọn èèyàn wa àwọn oníṣẹ̀ṣe wọ́n ń pààyàn inú mi dẹ̀ dùn fún answer tí prof fún pé kò síbi tó ti ń pààyàn lórí ilẹ̀ ayé àmọ́ nǹkan tèmi wá fẹ́ add sí ni pé ìpànìyàn yẹn ìwà panṣágà ìwà kẹ́nímánì ìwà olè ó pọ̀ láàrin àwọn tó wá kó wa lẹ́rú ju ọ̀dọ̀ wa lọ eléyìí tó wà lọ́dọ̀ wa ni eléyìí tá gbà láti ọ̀dọ̀ wọn tó dẹ̀ wá ń ṣú ara ẹ̀ sí mi ì sọ pé áńgẹ́lì ni wá o àmọ́ mọ̀ pé ilẹ̀ Yorùbá a ní kíní kan tó ń pè ní ọmọlúwàbí tí kì í jẹ́ kí èèyàn pààyàn tí kì í jẹ́ kí èèyàn jalè kọ̀sí láti kékeré náà ti ń kọ́ ọmọ kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá àti pé ẹ má pààyàn èèyàn burúkú ló ń pààyàn tó ti ń kọ́ wa láti kékeré so a ti internalize yẹn tá a bá wà ní environment tí ọmọlúwàbí wà whereas jàgídíjàgan ni àwọn tó wá kó wa lẹ́rú àwọn àti àwọn tó fi ilẹ̀ pé kó sì máa kó wa lẹ́rú lọ títí di ọ̀la oníjàgídíjàgan ni wọn ò lọ́mọlúwàbí nínú rárá at all so as long as tá bá mọ̀ yẹn ká fi sọ́wọ́ kan ọwọ́ kejì ni pé ká má jẹ́ kí a fall victim sí propaganda wọn gbogbo nǹkan tí ò dá mà làwọn ní pé láfíríkà ń ṣe àwọn ló ń pààyàn ó wọn ní áfíríkà ń pààyàn àwọn ní ò dá ó wọn ní áfíríkà ò dá a gbọ́dọ̀ wà careful ká má fall victim to that because lára nǹkan tó ti ń ṣe fún wa láti 1861 ìgbà tó ti gba Èkó ní devaluation tendency to devalue us and idealize ara àwọn gbogbo wa la mọ̀ àwọn tá ní pé funfun nìkan ló dáa jù dúdú àwọ̀ color devil ni anything tó bá ti wá láti Europe kàkà tó mọ America nìyẹn o tó bá ti wá láti Europe ó ti dáa so àwa internalize gbogbo nǹkan tó ti gbogbo àwọn nǹkan tí ò dá tó ti kó lé wa lórí ìyẹn la máa rò pé àwa gan àdá. So I gbọ́dọ̀ wà very careful if not so I become inadvertently purveyor of the negativity of our oppressors. Àdá o mo dẹ̀ máa ń sọ lójoojúmọ́ àdá gan. Well, àti pé 64 years a lè lọ wájú a dẹ̀ lè lọ sẹ́yìn a ṣe máa lọ síwájú lọ sẹ́yìn bẹ́ẹ̀ tẹ́ bá wò dáadáa ẹ̀yìn gan láti là ń lọ. Things are worse today in Nigeria than it was in 1960 ìgbà tá a gba òmìnira. So tí a bá gba òmìnira supposedly nǹkan ti là fún wa shackle yẹn ti throw it off
àti wà independence nǹkan lọ dáadáa fún wa. Kí ni wá dé tí ebi ń pààyàn ní Nàìjíríà lénìí? Why? Why? Kí ni dé tí majority of the people are hungry? Òmìnira. Òmìnira, liberation of òmìnira. And when your psyche is liberated, you only function at a much higher level. But apparently, function at a much higher level. First of all, atigba idea pé all the negativity at incorporated in ara wa. Not only did we accept it, we are introject fear sínú ara wa. Our incorporated sínú ara wa ti di ara wa. Introjection and incorporation láti ṣe already. Ètò ajẹ́ pé nǹkan tí ò dáa ní gbogbo ẹ̀. Pé àjẹyàn tó dáa o, we did not introject that. Àní tẹ́lẹ̀, ṣùgbọ́n negative àti positive wọ̀ kì í sábà dúró síbì kan náà. So ọmọlúwàbí tó wá ti lọ introject pé ìwà òun ò dáa, ó máa di ọmọ burúkú. Ọmọ tó wá láti ilé tó dáa, tó ti kọ́ ní ọmọlúwàbí ní kékeré ní village ẹ̀. Tó wá bẹ̀rẹ̀ sí wo ara ẹ̀ as an inferior entity nítorí pé òun ò lè match up sí òyìnbó tó wrongly feel ní pé wà superior. Such a person will just slide back, regress backwards. Nǹkan tó dẹ̀ ṣe wá gangan nìyẹn. For instance, Baba Adeboye saw earlier ni pé ní steel industry. Why tó ń sọ̀rọ̀ mo sáré research èlò ní Nigeria ti spend lórí Ajaokuta steel industry. Can you believe that Nigeria to spend over the past 40 years, 8 billion, million, no, $8 billion lórí Nothing's happening. Kò dẹ̀ sí one single irin kan ṣoṣo tó ń gbé jáde ń bẹ̀. Abẹ́rẹ́. Kò sábẹ́rẹ́. After 8 billion over a 4-year period, 40-year period. Níbo lowó lọ sà? Ọmọ ìyá mi, owó yẹn travel káàkiri, ó wà ní bank ní Switzerland. Ó wà ní bank ní Switzerland, ó wà ní US, ó wà ní Lloyd of London, ó wà ní gbogbo all over. Ẹ dẹ̀ fẹ́ ká develop. Lè develop as long as the basis for industrialization tá a bá káyé kúrò ńlẹ̀. And kí ni dẹ̀ cause ẹ̀ náà ni pé a ti lose ọmọlúwàbí ethos wa. A ti incorporate into our body, introject and incorporate into our body. Báàdà pé èèyàn burúkú ni wà inferior. Mo rò pé pẹ̀lú wa over the past 100 years, the first time in human history, a superior entity sees himself as inferior. To the base, he function like an inferior person. Mi rò pé ó ṣẹlẹ̀ rí ní human history on such a large mass. Mi rò pé ó ṣẹlẹ̀ rí ní human history. Síbi tá a find ara wa nìyẹn. And some of the means àwọn people yìí fi jẹ́ ká dúró, ká má pass, ká má fail, èmi lérò pé a fail òwò fúnlẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ ṣe, wọ́n jókòó lórí round table ní conference room wọn láti determine nǹkan tó máa ń ṣe. Look at, for instance, ẹ wo àwọn ọba wa. Ọba tó yẹ pé àwọn the symbol of our unity, symbol of our strength. Ọba Ọọ̀ni, for instance, I'm talking about the stool ni mo ń sọ o.
the stool of Oni is now under a local council chairman, Oleko, one scoundrel, Oleni. Ewo Oyo, Alaafin of Oyo's stool is under the local council chairman tó wà ní Agodoyo. Wọ́n mọ̀ ṣe nǹkan tó fi ilẹ̀ fún àgbà tó máa kúrò 1960 nìyẹn. They intentionally did this. Wọ́n fi nǹkan sínú, they put some contradiction in place for us. They recognize it. We do not recognize this. There's a gentleman, also Mr. Alex, also earlier, I wanted milk in the early 80s, early 70s. Ìyẹn kọ́ ni ọ̀rọ̀ tá sọ. Wọ́n ti ẹ̀gbẹ́ milk yẹn wá láti sọ fún yín pé ògì àti ẹ̀kọ tẹ̀ ń jẹ ó wà inferior, milk ní kẹ̀bẹ̀ sí mu. And we don't still recognize the tendency to impose their culture on us, not at the point of the gun, don't you tell them about slave trade, though, they're subliminally making us to be like them. And we don't recognize the pillar tools on low, that if he kama pass, kama fail. And in reality, I am fail. The more you want to be like your enemy, somebody who made a concerted effort to keep you in place, and you want to be like him or her. The lighter you are, the better. Brazilian wig, the longer the fake wig, the better. Money fine, fine go, Otoyinbo. You can't take Oguntoyinbo. How in the name of Jesus Christ, ni enyo manipo Oguntoyinbo? When along human development, this iwogon wa higher you to fend otolo. How can you do that? So until Taba think back, look deep inside of ourselves. We're not bad people, but at introject and incorporate badness, inferiority from our enemies who wanted to give them to us. You see, there's something wrong with Western education. Obviously, education won't die, but we need to separate wheat from the shaft. And when education to make us inferior to ourselves, we would need to reject it. Our Chinese issue now, Chinese at the turn of the 20th century, they were very, very backward people, even into when the Chinese took over, Chiang Kai-shek, Chairman Mao, 1949, to take over. And way into late 60s, 70s, the Cultural Revolution in China, they were not as industrialized as we were. Well, all the Arab land, Arab countries, they are very backward people. Sick, UCH not what treated now. So these people didn't have anything. But at the time to our full treatment, UCH more introjects and incorporate negativity about themselves. Neither do the Chinese. They have they borrowed from other people. They put all the good from other people into themselves without seeing themselves as inferior. As long as foreign culture we look at as better, we are done for. We have totally failed, woefully failed in the past 64 years. And we are going to fail even worse next 64 years unless we have a rethink. We must, M-U-S-T, must have a rethink. Well, are you hearing me? Hey, just mo fẹ́ respond sí statement kan tí wọ́n sọ nípa milk
what I was trying to. Ẹjọ́ ẹ jẹ́ kí ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ mi o. Alex ló ń sọ̀rọ̀ mà. Okay. Ó kàn fẹ́. No, Mr. Alex. Ẹjọ́ kí n make point kan sà. Tó lò tó bá jẹ́ kẹ́ sọ̀rọ̀. Yeah, go ahead. Okay. Ẹ̀yin ìṣó ẹ dákun ẹ̀yin tẹ́ ti náwó tẹ́lẹ̀ ẹ foríjì mí. Ìṣẹ́jú kan màá wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn tẹ̀léra wọn bọ́n ṣe wà. Okay sir. Okay, màá ṣe pọ̀ mà. Ẹ sọ̀rọ̀ mo ti ní mo lè sọ̀rọ̀. Nǹkan tí mo try to emphasize during the time of Baba Awolowo ni self-sufficiency, both in agricultural sector and manufacturing sectors. Because nígbà Baba Awolowo, a máa ń ṣe program lórí rédíò, àgbẹ̀ ṣe kíní kan gbógun dé àgbẹ̀lọ́ba oríṣiríṣi program, and they have tractors tí wọ́n fún àwọn àgbẹ̀. Number 2, we have cocoa board. Téèyàn bá wá sí Ìbàdàn gbà yẹn sà, tẹ́ bá kọjá ní area GLN, téèyàn lọ sí Odeon, that was depot, ibi táwọn automatic cocoa tó máa weigh, tó máa ṣe everything. Èèyàn á rí everything tó wà níbẹ̀. During the Baba Awolowo, we have textile industry. Individuals invested like Baba Odutola tó ń ṣe tire. N.O. Idowu, àwọn ló ń ṣe exide battery. Àwọn ló ń ṣe cylinder ní tí wọ́n bá ń lọ sí Wo on the left. A lot of people invested. But kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní wípé instead of people bí ọ̀rọ̀ tí Fẹlá sọ ni, ó ní ìjọ́ wo la máa bọ́ lóko ẹrú, ó ní àfìgbà tá a bá ṣe tiwa. Nígbà tí a ti kúrò ní pé à ń ṣe tiwa ló jẹ́ kí grip ta ní lórí economy wa ló jẹ́ kó slack. That is one point. And again, ẹjọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa tó oníṣẹ̀ṣe. Kẹ́rí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n wà ní ìsìn kì í ṣe pé púpọ̀ nínú àwọn tí à ń sọ yìí ọmọdé ló pọ̀ jù nínú wọn tí wọ́n ṣe àwọn iṣẹ́ burúkú yẹn. Ní àtijọ́ a ò lè rí àwọn tí wọ́n tó ń ṣe ifá tàbí tí wọ́n wà nínú ẹgbẹ́ ògbóni tàbí tí wọ́n wà nínú ẹgbẹ́ àwọn àgbà kí wọ́n wu gbogbo irú ìwà bàjẹ́ tí wọ́n ṣe yìí. Because when they join as a member, they take a oath. Wọ́n máa búra fún wọn. Nǹkan báyìí ò lè ṣe, nǹkan báyìí ò lè ṣe, ó lè fi ìwà burúkú kó fi ba ẹgbẹ́ jẹ́. Èèyàn kan lè dídé kó lọ bá ẹlẹ́bùn ìbọn, that doctor kó sọ pé òun fẹ́ ṣe irú nǹkan ìbàjẹ́ yẹn. So mo rò pé the societal value has degenerated. Ayé ìgbà kan wá sí ìlú òyìnbó wọ́n máa ń kàwé ni. Nísìnyí ó ti di gbogbo gbà kò sẹ́ni tí. So just the degeneration in our society, the value has gone. You see? Ẹ ṣeun ọgbọ́n yín ò ní dópin bàbá Oyèkúnlẹ̀. Yeah, thank you, Mr. Alex. Yeah, ẹ ṣé olóòtú. Thank you, Mr. Alex. Your points are very, very well taken. I just took a little idea out of nǹkan to buttress a point. But everything else you said were very correct. Ẹ má gbàgbé o pé wọn ò jẹ́ kí Awólọ́wọ̀ tẹ̀sán pa èyí. They didn't allow Awólọ́wọ̀ to take lead of the country. Torí kìíní, tí idea Awólọ́wọ̀ bá become a national policy as he wanted it to be, bóyá ní sí nínú position tá wà ń sí, bóyá the way we used to be tẹ́lẹ̀ in the 70s, 80s that you talked about, ó lè jẹ́ bẹ́ẹ̀ la bá ti rí ń sìn, àbá wà much better, or ká tún ti go further. Just like the Chinese have gone further, just like the Arabs have gone, especially Saudi Arabia, have gone further than they were before. So more agree pẹ̀lú yín. Now, and also your point about ìṣẹ̀ṣe, mo pé kò sí babaláwo tó ń ṣe oògùn owó. I can tell you, such a thing does not exist in Nigeria. Àwọn oníṣègùn ń ṣoògùn owó, àwọn adáhùn ṣe ń ṣoògùn owó, but èmi ti rí àràbà odidi ìlú tó sọ fún mi pé tí n bá rí èèyàn kan tó lè ṣe oògùn owó kí n mú òun lọ síbẹ̀, tí bá máa sanwó òun kí n sanwó òun kan ṣe fún òun. It doesn't exist.
It does not, I can categorically tell you, it does not exist. Ṣé wọ́n ń ṣe àwọn oògùn yẹn? Of course wọ́n ń ṣe. But oògùn pé kíyàn wà fortunate ó pọ̀ nílẹ̀ Yorùbá, about 7 different oògùn ló wà. And if some of them tiẹ̀ wọ́n ní pharmacological basis tó fi ń ṣiṣẹ́, and the discussion about that will be on another day. No, me ìgúnlẹ̀. Tẹ́ bá ṣe àwọn oògùn yẹn, you'll find yourself thinking positively and becoming rich, well off. Pé kọ́ lọ pa èèyàn kan gbórí ẹ̀ síbì kan, wọ́n ní Táíwò kí owó máa jáde. Ṣé owó ẹyẹ ló ń jáde ní tàbí náírà note ayé àtijọ́ or new naira note tí mẹ́fà lè ṣẹ̀ṣẹ̀ èwo ló ń jáde nínú ẹ̀? Ẹ̀rọ ni. You find it only in Nollywood. Nollywood ló ń propagate gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Mo ní access to 3 Araba. Nínú Ifá, Araba is the highest level tí yàn lè lọ. I have access to 3, to each of whom I've questioned. And to the last one, they told me, Ronnie, Jari, Dr. Madaolo. So that's that. So going further, we just have to be careful. Law anywhere, we've retrogressed back. Seriously. Ìgbà tí professor sọ pé $1.58 ni $1.57 ní 1 naira máa ń tà rà. Mo ti fẹ́ correct wọn ni pé èmi máa ti ra $1.58 rí, 1 cent higher. So the Nigerian naira was much valued. But báwo ni owó tí ń wà valued bí ó ṣe ní pé tí export bá exceed the importation? That's the only way your money becomes valuable. But I import everything in Nigeria títí kan toothpick. How do we expect ìgbà tí tá à ń import toothpick? How can we expect kí náírà lọ sókè? Onírànràn onírànù ajẹyìnwó. Ajẹyìnwó nìyẹn. Àwọn tó amúmítà ní. Amúmítà ní àwọn pọ̀ onírànù èyí ẹyọ kan mọ̀. So NEPA yẹn àṣe, kò sí electricity láti drive industrialization. Àjòkúta tàti spend $8 billion lé lórí, kò sí nǹkan bẹ́ẹ̀, so that industrialization kò lè ṣẹlẹ̀. Doing business in Nigeria is such a very, very difficult thing. Corruption, one call, they're dedicated to stealing your money. One feeling, if you bring any money from overseas, you want to lodge in, so they must unload it. They feel they have to unload the money from you. How can a country grow like that? How can a country grow? Or what do you pay 60-something kobo to the dollar? Babangida saw the dollar to the naira. Oh yeah, by the time of Abacha, the 80 naira to the dollar. 100, 200, 700, 800, 900. Right now, 1,680 naira to the dollar. How can we infrastructure for those negativity? We all know it. And the consequence, Taba invite our Chinese ko wa ba wa rule Nigeria leni. When I evolve. Because the Chinese back catch is stealing public money, execution. But we see our politicians, legislators, all of them just steal. Because they later come. So, have we gone forward? Unfortunately, no. Have we gone backwards?
woefully so we have. Olutu, back to you. Ẹ ṣeun o, ẹ ṣeun. Àrùn ń ṣe wá kò lóókọ. Ṣùgbọ́n ṣó ní wíwò bàbá pé ẹnìkan ò gbádùn. Yọ́sàmọ́ ó lè pé orí ń fọ́ mi, ẹsẹ̀ ń ro mí, inú ń run mí. Àmọ́ ọkọ̀ tá a lè pè é. A lè pè ní ẹ̀fọ́rí torí bórí ṣe ń fọ́ bẹ́ẹ̀ náà nínú ń run tẹ́sẹ̀ ń dùn. Àwa mọ̀ tá a lè pa gbogbo ẹ̀pọ̀ tá a pè ṣùgbọ́n ṣó gbọ́ wò. Bàbá Thomas Bankole àfẹ́ jẹ́ aláàárẹ̀ tàbí abirùn. Torórí ẹ̀ láti wà láti ọdún gbọ́n ọdún nàmí nalẹ̀. Ọ̀nà wo la fẹ́ gbé gbà tá a fi bọ́ lọ́wọ́ àrùn ìdílé, àrùn ara, àrùn ọkàn èyí tí ń ṣe wá tí ò jẹ́ arójú, tí ò jẹ́ aráyè. Ẹ ṣé olóòtú, ẹ ṣeun bàbá Adébóyè àti alàgbà Adébí gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀, ẹ ṣé gbogbo ń tẹ́ ẹ sọ kò sí rọ́ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí àrùn bá ń ṣèyàn tí ò bá tètè tọ́jú ẹ̀, wọ́n ní bí èèyàn bá pẹ́ lórí ìgbẹ́ èṣìkéṣin ló máa ń báyàn bẹ̀. Tí èèyàn bá pẹ́ jù tí ò wo àrùn tó ń ṣe, ẹ wà rí pé oríṣiríṣi àrùn mìíràn tó máa yọ jáde. Nígbà tó bá máa yá, àdìpá àrùn ni ò gbóògùn mọ́ torí ó ti pọ̀ lóríṣiríṣi lọ. Irú ẹ̀ ni ọ̀rọ̀ wa ní orílẹ̀-èdè ní ìlú Nàìjíríà tá à ń sọ yìí. Tá a bá wo Nàìjíríà, iṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tá ń gbórúkọ wọn tá ń ṣe rere. Tẹ́ bá wò wọ́n, ẹ̀yà ò pọ̀, ó lè pé méjì mẹ́ta, kò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Èdè wọn bíi méjì mẹ́ta náà ló fi máa yàtọ̀ síra wọn, kò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbí mẹ́rin márùn-ún. Ẹ wo ọ̀dọ̀ wá ń sìn. Àwọn main languages tá ní ń lọ bí 100. 300. Ó lé ní 50, 250 àbí àwọn èdè tá ní ní ilẹ̀ Nàìjíríà ní ìlú tó ń pè Nàìjíríà about 250 or more ló wà. Kò sí orílẹ̀-èdè lágbàáyé tí èdè ti pọ̀ tó ti wà tó ń ṣe rere. Àwa tó mú ẹ̀sìn àtúnfipọ̀ ìyẹn tó wà lọ bàjẹ́. Ẹ jẹ́ ká wo báwọn tó kù ṣe ń túlù wọn ṣe. Ṣé pé China náà nígbà kan àwọn náà wọ́n wọ̀ ju bá a ṣe wà lọ. Ẹ wo ọgbọ́n tán dá sí tiwọn. Ṣé gbogbo kíní ó wà lọ́wọ́ àwọn olórí wa? Tá ò bá ní olórí tó fẹ́ kí ìlú da, ìlú ò lè da. Ìgbà tí Tinubu fi máa débẹ̀, ìyàwó ẹ̀ sọ pé àwọn ò lọbẹ̀ lọ jí owó tàwọn ti tó, Ọlọ́run ti pọ́n àwọn lé, àwọn ti lówó. Àgbà ṣùgbọ́n nísìnyí àwọn olóńlò owó wa jù, àwọn ló ń fowó wa travel káàkiri. Èyí tán wá ṣe ní UM, mo gbọ́ pé ìyàwó ẹ̀ náà wá síbẹ̀ tó kóyàn lẹ́yìn wa. Ṣé owó wọn náà lò? Tẹ́ bá wo gbogbo tá ń kà lórí pépà, ẹ wá dúró iye tán náà ń bù fún First Lady's office. Ṣé orílẹ̀-èdè tó fẹ́ lọ síwájú nìyẹn àbí tó fẹ́ lọ sẹ́yìn? A mọ̀ pé tó ń ṣe wá, owó ni oògùn tó ń ṣe wá. Táwọn tó ń kó yẹn jẹ ò bá kó jẹ mọ́, tó bá kó sílẹ̀. Ṣé rí resources Nàìjíríà ní lónìí, human àti materials. Tá a bá rí àwọn olórí tó ní láárí torí wọ́n wà ní tó yẹ, within 10 years wọ́n á turn ìlú yẹn round. So èmi ń sọ pé àwọn olórí wa ló ń bà ìlú yẹn jẹ́. Ẹ ò gbà tí China bẹ̀rẹ̀ tiwọn, wọ́n ní in 40 years wọ́n ní China lived to about 800 million out of poverty. Àwọn kan sọ pé kò tó bẹ́ẹ̀, àwọn kan sọ pé ó tó bẹ́ẹ̀. Well, but I read difference now. I impact here. In the last 20 years, or from 2012, at least 10 million a year now live out of poverty in China. But now ṣe táwa náà ò lè ṣe. Tó bá jẹ́ pé ká lọ kọ́ wá tá ò lè kọ́ bọ́n ṣe ń ṣe. I mean, gbogbo ẹ̀ ló wà transparent ìwé tán ṣe ń ṣe. Gbogbo tán ṣe. Ìgbà tí bàbá yìí débẹ̀, Tinubu ó ti lo oṣù 15 ṣe àbí 16. Tó bá jẹ́ pé gbà tó ti bẹ̀rẹ̀ ló ti ń tún nǹkan ṣe, á ti máa rí ìyípadà. But a ò rí ìyípadà kankan láti gbà tó ti débẹ̀.
tó yẹ pé látìgbà tó ti bẹ́ débẹ̀ tó ló ń gán sọ ó ní tó ń bá débẹ̀ wọ́n á fún wọn cassava wọ́n á fún alágbàdo wọ́n fún everything ṣe àrí cassava jẹ báyìí lẹ́nu ṣe alágbàdo jẹ lẹ́nu ṣe pé irọ́ ni gbogbo wọn ń pa kò sẹ́nìkan kan náà àwọn olórí wa tó fẹ́ tún nǹkan ṣe ohun tèmi ń sọ ni pé tán bá kó tractor kalẹ̀ tán kó ṣẹ́rí àwọn ọmọ tó ń fẹsẹ̀ gbàgbóró kiri wọn à ń fẹsẹ̀ gbàgbóró pé wọn à fẹ́ ṣe kan wọ́n ń fẹsẹ̀ gbàgbóró pé wọn ò rí nǹkan kan tán máa ṣe ohun tíjọba dẹ̀ lè ṣe fún ọ ni pé kíjọba kó wọn kó dá bóyá kó dá oko sílẹ̀ níbì kan irú farm settlement tán ṣe láyé jọ́ sí pé ẹ lọ́ máa dáko ń bẹ̀ iye báyìí lá máa fún yín lóṣù títí tẹ́tù lè harvest. Àwọn orílẹ̀-èdè míì náà ń ṣe nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ náà ibi tá a wà ń bì tí nǹkan oko ò bá tà wọ́n á fáwọn àgbẹ̀ lówó tí nǹkan oko bá dẹ̀ pọ̀ jù tó jẹ́ pé ó máa jẹ́ kí nǹkan wọn má tà wọ́n á rà lọ́wọ́ wọn láti rí i pé àgbẹ̀ ò pàdánù. Kí làwa ń ṣe láti ran àwọn èèyàn lọ́wọ́ lọ́dọ̀ wa láti lọ síbi iṣẹ́ àgbẹ̀ ilẹ̀ ló pọ̀ lọ jáǹtìrẹ nílùú ìlú tá à ń pè nílùú wa lórílẹ̀-èdè wa ilẹ̀ pọ̀ káàkiri lọ́tùn lósì wáì tá ò kó àwọn a lè máa fọkọ́ àti àdároko mọ́ ìyẹn ò ìgbà yẹn ti kọjá tó bá láwọn ọmọ ń ṣọ̀lẹ ó lọ rọkọ́ fọmọ lọ ràdá fọmọ ta ló fẹ́ máa ṣiṣẹ́ oko rúrù yẹn mọ́ láyé yìí ẹ lọ ra tractor kẹ gbé sí local government káàkiri kẹdẹ make sure pé support wà fún sustenance wà fún sọ́dà kò ní bàjẹ́ wọ́n á máa tún ṣe bí wọ́n ṣe ń ní the maintenance kẹ fáwọn ọmọ ló pé ẹ lọ máa dáko kẹ assist wọn gbogbo ẹ̀ wáì tá ò lè ṣerú wọ̀ yẹn ẹ tún wo ẹni bá fẹ́ ṣe small business náà a ò lè rí iná tàn ìlú tí ò ní energy supply báwo ló ṣe fẹ́ produce báwo ló ṣe fẹ́ wà productive nígbà tá a bá ń sọ wọn á ní ká lọ fún wọn ní palliative àwọn èèyàn wo mọ̀ pé palliative yàtọ̀ sí prosperity tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè à ń fẹ́ káwọn èèyàn wà prosperous a dìbò pé kẹ́ ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wọ́nà bá ṣe máa wà prosperous ẹ wá ń pè palliative báwo ló ṣe jọra wọn so èmi rò pé ọwọ́ àwọn olórí wa ló wà àwọn ní ò fẹ́ kó dáa fún orílẹ̀-èdè yẹn ohun tó sì lè jẹ́ kó orílẹ̀-èdè yẹn yọrí kó ṣe rere ni pé kí gbogbo ẹ̀ fọ́ kí kálukú lọ lọ́nà ẹ̀ kí kálukú bá lọ lọ́nà ẹ̀ á mọ̀ bá ṣe máa mú àwọn tiwa ṣùgbọ́n ìtàwọn tiwa lọ sásábẹ́ àwọn gàmbàrí tán sásábẹ́ fúlàní tán sásábẹ́ ìgbò tọwọ́ wa ọ̀tún wọn kò lè jẹ́ kó orílẹ̀-èdè kankan lọ síwájú bí Yorùbá nation bá dáwà fúnra ẹ̀ á lè rá àmọ́ ẹni tó ń ṣe wá á dẹ̀ mọ̀ bá ṣe máa mú kì í ṣe kó máa sá lọ sábùjá á wà lárọ̀ọ́wọ́tó wa bóyá kò ní wà bóyá bàdàn ni ó wà so kò sí pé ó sá lọ Àbújá tójú òtó ọ̀pọ̀lọpọ̀ wọn sì tán bá ti lọ sábùjá wọn wálé mọ́ọ̀ntì òtán bá tó ń wá ìbò wọn kàn máa fowó ránṣẹ́ sílé ni so ara tí ò lè jẹ́ ká ní lọ síwájú a ní kò pásìkò fẹ́ẹ̀lì kò lè kúrò lójú kan náà àwọn olórí wọn ò fẹ́ ká kúrò lójú kan náà tá a bá ń tanra wa lókù wọn ò fẹ́ ká kúrò lójú kan náà tá a bá wá nǹkan ṣe sí àwọn olórí wa kì í ṣe ọ̀rọ̀ pé kíní ó fẹ́ even Tinubu gangan tá à ń wò yìí èmi ò rò bó fẹ́ kó dáa fún anybody ẹwọ ọjọ́ tó ti débẹ̀ kí ni policy tán gbé kalẹ̀ tó ń ran ọmọlúàbí lọ́wọ́ kí ni policy tán gbé kalẹ̀ lẹ́kọ̀ọ́ lénìí tán bá sọ fún wọn pé nǹkan ṣe yóò dá wọn máa bú wọn ni ṣó mi pé kò sáwọn tó rí wọn pé láti là wọn lóye ní Nàìjíríà rẹ àbí báwo àbí wọn fẹ́ gbọ́n tán sọ so èmi rò pé tá a bá mójútó ọ̀rọ̀ àwọn olórí wa a ò lè ní ìlọsíwájú wọ́n ti fi wàhálà tó wa ẹ wo ọmọlúàbí tá a sọ̀rọ̀ Yorùbá ọmọlúàbí ti tán lẹ̀ ṣe é pé culture náà máa ń evolve ọmọlúàbí wa ti evolve ó ti wà degraded ìyẹn ló fà táwọn ọmọ wa fi ń ṣe gbogbo ohun ìwà tán hù káàkiri à ń sọ̀rọ̀ kí ni wọ́n fò lè ṣe báwo ni ò ṣe ní jalè ọmọ tí ò jalè gan sí ìyá ẹ̀ òkì á ní ìwọ náà lọ jà tó ṣe bí wọn tó máa sọ fún nìyẹn náà so èmi rò pé ọ̀rọ̀ yìí ọwọ́ àwọn olórí wa ló wà kì í ṣe pé bá a ṣe yàn wọ́n nìkan but àwọn tá a yàn ǹjẹ́ àwọn tá a yàn ǹjẹ́ a lè tí wọ́n yan gan
àwọn tá a yàn ṣáwọn tó fẹ́ kó dáa fún wa ni àbáwọn tó fẹ́ lọ síbẹ̀ tó fẹ́ parọ́ fún wa tó ń lọ síbẹ̀ olótùú ẹ ṣeun. ṣé o bàbá Bankole, thank you very much. òótọ́ gbà gan lẹ sọ o most of àwọn tó ń lọ bẹ̀ olótùú dìde, so I will just cover for her for a while. Àwọn tó ń lọ síbẹ̀ wọ́n kàn lọ sí Abuja or center láti kówó wá sílé ni, láti kówó lọ sí their own region. Nobody sees themselves, especially àwọn tó wá láti Òkè Ọya, wọn ò rí ara wọn as Nigerians. Because lára as far as we know, most of the ones tó wá láti Òkè Ọya Fulani náà jẹ́, and they don't see themselves as Nigerians. They see themselves as Fulani, full day, full day, full bay. No rí ara wọn, wọn rí ara wọn gẹ́gẹ́ bí Hausa, even though they speak Hausa very, very fluently. Just like I speak English. Kilewisa. I said just like we speak English. Exactly. They speak Hausa fluently, but they don't see themselves as Hausa. Wọn dẹ̀ ríra wọn gẹ́gẹ́ bí Nigerian. So kọ́kàn lọ sí center kan kówó nìkan. So and àwọn èèyàn ti wá náà from the south, wọ́n ti copy wọn. We've copied them. So that káwọn náà lọ síbẹ̀ ká lọ kówó, but ní kó wá ṣe factory ní south or east or west. Ká kó lọ sí Dubai or Europe ká lọ store síbẹ̀ fún àwọn ọmọ wa. That's what we do. So as long as abashi the mindset yẹn, mi ò rò pé anything good in terms of development will ever come from Nigeria. Ẹ ṣé gan. Ṣáàlè dá sí. Ẹ jọ̀ọ́, ó dà pọ̀ tó. Wákàtí méjì tàbí sọ́mọ̀ bọ́ sí náwó. Mr. Ó bá ti lọ bí wákàtí méjì tàbí tí àwa kan ti náwó. Ọ̀túnba ẹ̀yin ló kàn án. Ẹ jẹ́ kí n yíìdì fún Bọ́lá. Ẹ jẹ́ kí n yíìdì fún Bọ́lá. Èmi ló kàn. Ẹ jẹ́ kí n yíìdì fún Bọ́lá ọba, so then after me. Okay. Kò sí Kọ́lá ọba mi báyìí o. Bọ́lá. Oh, okay. Ṣé S21 Ultra. Ẹ jẹ́ kí n yíìdì fún then. Okay, Mr. Bọ́lá, wọ́n ní ẹ̀yin ló kàn án. Ọ̀túnba ẹ̀ ń ṣòjóró. Ẹ má bínú. Ẹ ṣeun púpọ̀. Mo fẹ́ sáré gbà wá níyànjú kan. Tí a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, mo rí wípé a máa ń fẹ́ wo àwọn àṣìṣe tí ò jẹ́ kí Nàìjíríà dìde, tí ò jẹ́ kí Nàìjíríà lè rìn bá ṣe fẹ́ kó rìn. Pàtàkì ẹ̀yin àgbàlagbà nù wa, tí máa ń ẹ̀yin àgbàlagbà, mo mí ẹ̀yin tẹ́ ti súnmọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀gbọ́n wa tó ti súnmọ́ bíi 80 and above, àbí bíi 75 and above. Watch your language. A máa ń fẹ́ wo ìṣòro àti àwọn ìdíwọ́ ta nísìn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n mú láti ọ̀dọ̀ alàgbà bàbá Adébóyè. To start with, sir, kí wọ́n tó pè wá ní Yorùbá, evidence tó dẹ̀ wà ní South America, Latin America àti ní olùkù Ìgbò people, àwọn Yorùbá tó ṣí kúrò ní Yorùbá Heartland tó lọ sí àárín àwọn Ìgbò tí ogun lé kúrò láàrin wa, ní ogun tajà ní nǹkan bí 400 years kó tó end pẹ̀lú Kírìjí war. Mo kọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sà, mo kọ́ sí ibi history yẹn. Àwọn yẹn olùkù mí Yorùbá náà yìí pera wọn, wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá tá à ń sọ lẹ́nu yìí, wọ́n ń sọ̀rọ̀ wọn ara wọn lórúkọ Yorùbá. Téèyàn bá wo Latin America láti Brazil, Bahia tó fi dé gbogbo èmi làwọn Caribbeans, pockets of Yorùbá tó wà, àwọn Yorùbá tó wà ń bẹ̀, Lukumi people ló ń pera wọn. So kó tó di pé Uklaplatin
ó lọ rí Sultan of Sokoto in the 1820s. Ó interview ẹ̀, ó dẹ̀ ní Sultan pé àwa tá wà ní southwestern region, ó pè wá ní Yorùbá, the cunning people. Kó tó di pé kábàtì ńkọ́, kò sí àgbàtà pera wa ní Yorùbá. Ìjẹ̀ṣà wà o, Ìjẹ̀bú wà o, ṣùgbọ́n mainly Ọ̀yọ́ speaking Yorùbás. Títí tó fi dé ibi tá à ń pè lẹ́gbàá ń sìn, Olùkùnmí là ń pera wa. And apart from that, ẹ̀gbọ́n mi kan sọ wípé Ẹ̀gbá wà independent before. Bẹ́ẹ̀ ni, ẹni bá kọ́kọ́ kàwé náà, ó máa ń ní bó ṣe máa ń kọ̀tàn tó máa dàbí pé ọ̀dọ̀ wọn ni ẹni bá kọ́kọ́ kàwé àbẹ́ni tó bá ní irú oríire tí Ẹ̀gbá land ní ìgbà tí àwọn òyìnbó kọ́kọ́ fẹ́ wọ southwestern Nigeria, because the first major thoroughfare tó wọ hinterland of western Nigeria, that first major thoroughfare is and was then Lagos Lagoon Ogun River. Tán bá navigate Lagos Lagoon Ogun River, tán bá d'Abẹ́òkúta, tán bọ́ọ̀lẹ̀ níbi Abẹ́òkúta létí Akin Olúgbadé ọ̀lùsìn yẹn, tán bá ti òyìnbó á gbé àwọn èèyàn á gbé òyìnbó, àwọn tó ń lọ Ìjàyèkúrúmí á lọ Ìjàyèkúrúmí. Most times nígbà yẹn Ìjàyèkúrúmí ló ń gbà lọ Ìbàdàn. Anyway, àtọ́dẹ̀ jẹ́ pé majority àwọn tó yìnbó, àwọn interdictees, àwọn tó yìnbó after the end of slavery, tí British naval system to rescue from slave ships tó jùlẹ̀ ní Freetown, àtàwọn returning slaves from England tó kó lọ sí Freetown, majority wọn gbà tó máa trace ara wọn wọ hinterland of Yorùbá, Abẹ́òkúta ni many of them settle sí. So ìtàn yẹn pé Abẹ́òkúta gan, ó pé wọn sọ́mọ̀ jẹ́ pé a lè sọ pé CMS was actually started in Lagos by Babington Macaulay, bí dádì ṣe sọ, dádì Abóyè ṣe sọ, wọn bẹ̀rẹ̀ l'Abẹ́òkúta o. St. Peter's Ake ni first church. Yes. But having said that, CMS Grammar School by Albert Macaulay's father, and they were largely returnees from Freetown. Now, again, because I need to quickly wrap up and allow others to. Ẹjọ́ torí Ọlọ́run, tí a bá wo ìṣòro Nàìjíríà, a máa ti rí solution tá dẹ̀ rí, tá dánwò rí, at least fún bí ọdún mẹ́fà. Dádì Adébóyè sà, kí wọ́n tó máa pe premier, kó tó máa pe the head of the cabinet ní premier ní 1950, from around 1957 to 1959. 1953, nígbà táwọn Awólọ́wọ̀ assume office as the leader of government business. The title was leader of government business. There was never a chance to pay any regional leader, any regional political leader, indigenous in particular, to pay one prime minister. Oh yes. Oh, I know calendar. Leader of government business. The title of leader of government business mutated to premier before ibi tí mo fẹ́ fi ṣe example ń sìn fún looking forward, because ká má máa wo rear view mirror jù, òun ni wípé ní 1953 a relatively young set of Yoruba returnees, kò wá ń ṣe returnee bí àwọn tó wá kàwé ní England, tí wọ́n wà fortunate pé wọ́n witness ohun tó ṣẹlẹ̀ nígbà tí the first Labour government tó gba ìjọba ní 1945 after the Second World War. Wọ́n dẹ̀ rí pé Labour government yẹn ó start what today we call the NHS, free medical service at the point of use. Kò free ẹjọ́ torí Ọlọ́run táwa Yorùbá bá ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ká ṣe mistake kan.
tí a fi sọ àìmọyedo lórí burúkú ilẹ̀ Yorùbá tó máa ń rò pé anything free kò sí nǹkan tó free o. The NHS in B is only free at the point of use. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ nílùú yìí ló contribute sí bó ṣe ń rọrùn ẹ̀ nítorí gbogbo ọdún tí alàgbà mẹ́ńtọ̀ mi ẹ̀gbọ́n mi dókítà òní fi ṣẹ́ bí mi rò pé wọ́n pàtẹ́wọ́ fún wọn rí pé ọlọ́run á gbé okú oríire ṣé òfin àtọ́jú àwọn èèyàn wọ́n ń sanwó gidi ní o. Ẹjọ́ nítorí ọlọ́run free education yẹn gan máa ṣe sọ nìyẹn o free education táwọn lọ́wọ́ ṣe àwọn bàbá Ajásin pa Aláyàndé àwọn pa Aláyàndé pa Ajásin ló wá kàwé nílùú yìí wọ́n rí wípé the first Labour government yẹn náà ó institute free education yẹn náà free o nígbà tí bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe Awólọ́wọ̀ fẹ́ sì jẹ́kẹ́jẹ́ àìjá wọ́n pa Aláyàndé àti bàbá Ajásin àtàwọn educationalists tó wà láàrin wọn nígbà tó argue for it between the deliberations of ẹgbẹ́ ọmọ Oòduà Afẹ́nifẹ́re and the then government pre-independence government of Western Region. Awólọ́wọ̀ was once a bankrupt. Ó ní òun ò ní ṣe any project nílé ayé òun tí òun ò ní owó tóun máa fi prosecute ẹ̀. Bàbá mi bàbá Adébóyè wọ́n lè validate àbí kọ́ ní mo purọ́ nǹkan tí mo sọ yìí. Bàbá Awólọ́wọ̀ was the first indigenous political leader after Tóyìnbó tó lọ. He was the first indigenous political leader tí àwọn obìnrin rural women tó wá síbàdàn tó wá march against ní half naked because ó fẹ́ institute taxing of women. And not to pay, we had about women's riot. Obìnrin also tax. Ó fẹ́ institute taxing of women to pay for free education. Nígbà tó ń protest, Chief Babájídé Awólọ́wọ̀ was quoted to have addressed them pé nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín ni tí gbogbo ọba máa sọ́ọ̀sì á ní free education ni o. Free education. It was not totally free o. It was just at the point of use, which is still a good idea that some of us who are in leadership, èmi ti believe pé I'm in my 60s, mi lè encourage, mi lè ṣe politics mọ́. Ṣùgbọ́n ìyàwó mi political leader ní one capacity tí yìí forúkọ bò láṣìírí sìn. Lẹ́yìn yẹn, àwọn ọmọ tó ń bọ̀ láàrin tó ń ṣòṣèlú, èmi máa ń gbà wọ́n yànjú. If you think so well, you can work out the ideas tí a lè fi replicate irú àwọn kìíní because I read dramatic changes tó ní ẹjọ́ nítorí Ọlọ́run sà. Another thing tí mo fẹ́ sọ tí gbogbo ọmọ romanticize òun ni pé ohun tí ó largely mú owó tí Western Region tó fi rán gbogbo àwọn tó wà ní tó fi ṣe gbogbo infrastructure yẹn tó fi ṣe kìíní yẹn many of us may not know pé cocoa was not and is not indigenous to our land. Princeton Labulọ Jacobs, one of the few black officers tó wà nínú British frigate tó ṣe the bombardment of Lagos in 1851, who ultimately settled in Lagos as a prominent black chieftain. Tó dẹ̀ jẹ́ pé as a sailor, he was transverse between Lagos, Fernando Po, and Latin America. Princeton Labulọ Jacob ló kọ́kọ́ mú kòkó wọ Maryland, West Africa. And the first place tí wọ́n ti kọ́kọ́ gbin kòkó in Maryland, West Africa, òun làgége o. Tẹ́ bá rántí pa Kẹ́hìndé kọ́kà. Òun ló dá ibi tí mo fẹ́ conclude sí rẹ o. Tòró ti ṣiṣẹ́ rí even before Awólọ́wọ̀ tó dé. Pa Princeton Labulọ Jacob ló kọ́ pa Kẹ́hìndé kọ́kà, a prominent leader of the Anglican Church then, tó believe pé lẹ́yìn Bishop Ajayi Crowther àwọn òyìnbó á lọ mú ẹni tó wà ill educated wá láti England. Àwọn ọmọ ti wá tó jẹ́ Anglican clerics
Tony, some of them, Tony degrees. Wọ́n á gbé òyìnbó tó yẹ ordinary schools at lóní láti England. Wọ́n á gbélé wọn lórí wọ́n á fi ṣe bishop. Nígbà tó ń rí àbùkù yẹn, wọ́n ní àwọn ògbà because àwọn ọmọ tí wá tó kàwé tó dẹ̀ bẹ́tà àwọn òyìnbó yẹn wọ́n wà. Tí ẹ̀ bá ti gbà káwọn ọmọ wa di bishop, wọ́n dá African Church sílẹ̀. Nígbà tó ń dá African Church sílẹ̀, ohun tó jẹ́ kí African Church gbòòrò, ohun tí ò lè jẹ́ kí England tí ò jẹ́ kí colonial authorities kó lè mọ́sù wọn was because they started the Agege Planters Union, the first modern cooperative in Nigeria. Agege Planters Union, as far back as 1908, sent 2 officers to Tuskegee Mechanical School, láti lọ train on how to work on machinery and plant. Agege Planters Union, under the leadership of Kehinde Coker, ló make sure wípé from the hinterland of Yoruba, láti Ondo province, láti other interland provinces of Yoruba land, wọ́n kó àwọn èèyàn wá ságége, wọ́n kọ́ wọn bó ṣe ń gbin cocoa àti cotton. It was the economic independence and economic resourcefulness. Òun ló fi àṣàtì ara not only wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dá African Church grammar schools to the hinterland, wọ́n fi spread the church yẹn. What am I bringing out from the two to conclude how we need to look at the future? Tí a bá fẹ́ kí transformation wà, a rí at the dawn of the 20th century. Thank you very much. Mo fẹ́ conclude, sir. A rí at the dawn of the 20th century pé civilization tó bá nurture àwọn èèyàn ẹ̀ to have skills, contemporary wealth creating skills like Kehinde Coker trained people to take cocoa into the hinterland of Yoruba land. Àárín nǹkan tí kòkó ṣe. Ìgbà táwọn Awólọ́wọ̀ 2 generations after táwọn Awólọ́wọ̀ wọ́n assume political leadership. Wọ́n leverage àwọn skill set yẹn, Cocoa House, Liberty Stadium, the roads in Western Union, skill sets táwọn èèyàn ti acquire bí 2 generations before ni. Awólọ́wọ̀ then modernize the face with his co-leaders. More democratized free education. Free education ló fún wa lá advantage tàbí redevelopment both first and second republic. Ẹ jọ̀ọ́, any civilization tí ò bá ti tọ́ ọmọ in acquiring modern skill sets. Gbogbo tá à ń sọ ẹ̀rọ máa sọ òun ló mú graduate wo Nollywood títí tó believe pé tóun bá pa girlfriend òun tóun bá mú ẹ̀dọ̀ ẹ̀rù wọ́n ní kó ń bọ̀ fún ìyá òun jẹ òun á lówó. Thank you. Ẹ ṣeun alàgbà, gbogbo ètò fún wa ìtàn odidi ọjọ́ kan, odidi ètò kan ni. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ láǹfààní láti fún wa ní gbogbo àwọn ìrírí àti ìtàn wọ̀nyí. A máa rí yín bá láṣẹ Olúwa. Ẹ dákun ẹ mọ́ gbàgbé láti fi nọ́mbà yín ránṣẹ́ sí nọ́mbà tí mo tẹ̀ kí a lè máa tún pè yín lórí ibi tí a bá iṣẹ́ dé. Ẹ ṣeun. Bàbá Oyèfúnlẹ̀. Èmi ló kàn ṣe àpò mo swap ni. Tí n bá tún ní kí n tún gbé fẹ́ nìkan àwọn Ìjẹ̀bú tó wà láàrin wa àtàwọn ọ̀lẹ́ ni mo fẹ́ máa ta. Bàbá Láwòrí ẹgbẹ́ fúnra yín ẹ̀yin ló kàn. Ọ̀lẹ́ kí n máa sìn. Gbogbo summary tèmi as far as I'm concerned níbi pé mo jẹ́ the youngest láàrin gbogbo yín ni. Òun ló parí. Bàbá Láwòrí ẹyẹ sọ ní èdè wa o. Èje àti ẹjọ ṣiṣẹ́ ká fi àwọn àbúrò yín wà ń bí o. Mo fẹ́ béèrè question kan ṣe rí ní tó jẹ́ mi tó ń jẹ́ mi lógún mo ti béèrè mo dẹ̀ tí mo máa béèrè. Ẹni pé gbogbo ta kálẹ̀ yìí pátápátá history òyìnbó ń pè, ìtàn ni àwa Yorùbá ń pè. Kí ni tí mo kàn dìmú ni wípé gẹ́gẹ́ bí alàgbà Professor Adébóyè ti sọ àti Dr. àtàlàgbà engineer àti ìgbà independent lóòótọ́ dàbí pé kí wọ́n ṣe máa lálàá pé òun ti gbà àti ìgbà tó yẹ pé àti ìgbà ni ẹ̀ka àti ìgbà. Èmi sì ń sọ wípé àwa èèyàn ara wa
jẹ́ ká dúró lórí àwa Yorùbá, ẹ gbàgbé àwa tá a dé lórí Yorùbá, àwa Àwórì. Àwa Yorùbá, ìjẹ́ a mọ nǹkan tá à ń ṣe, jẹ́ àwa spiritually developed. I keep asking that question. Mo fẹ́ rí ẹni tó máa dá mi lóhùn. We are still behaving, we are retarded. Gbogbo tá a rí is not unsurmountable pé gbogbo a ní problem yìí. Better come out of our problem. Àwọn nìkan kọ́ la ní problem, àwọn Chinese náà ní problem, àwọn Russian ní problem, àwọn oríṣiríṣi àwọn ẹ̀yà èèyàn ló ní problem. Better wo kó àfi problem wa, à ń sọ̀rọ̀ leadership. Níbo l'Ọbásanjọ́ ti wá? Níbo ni Tinubu ti wá? Ṣé bẹ́yàn ni olórí leader of the Senate sì tó sọ pé over his dead body no ma discuss regionalism? All these are little things. Lọ́sàn-án gan. Ìpè irú èèyàn wo ni wá? Ọba láyé kan tiẹ̀. Olótù. Mo máa sọ̀rọ̀ lẹ́yìn, ẹ dákun ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lẹ́yìn bàbá ọlọ́pọlọ. Ẹ jẹ́ kí mi ò ta slot mi ò bẹ̀ ẹ jẹ́ kí n yé dẹ̀ fún yín. Níta ẹ ṣì ní 70 more years to go on this planet. Alàgbà, ṣé a ní psychic problem lẹ́ ń bẹ̀rẹ̀? Ṣé a ní spiritual problem? Ní. Ṣé a ní psychological problem as a group of people? Yes. I need nǹkan tó ń pè ní PTSD, post-traumatic stress disorder. Ẹ dákun, ẹ jẹ́ kí a gbọ́ tí dókítà ọlọ́pọlọ sọ post-traumatic stress disorder, PTSD la ní. Oh, stress disorder. Okay. Yeah, PTSD. Post-traumatic stress disorder. Ati were traumatized by colonialism and more recently neo-colonialism for a long time. Alàgbà Ọ̀túnba from Àwórì land. We've been traumatized, we've been kicked around, we have been butchered around. Wọ́n ti sọ fún wa pé àdá, pé culture wa inferior. Ìgbà tó dé ní 1649, wọ́n sọ pé culture wa superior sí tiwọn. But they've taught us to see our culture as inferior. They've taught us that Yoruba is a vernacular, and we go around with that. Some of us celebrate Arawa, but the vast majority of the people have not liberated themselves. While spiritual underdevelopment. We were advanced one time. We've gone down into the pit of PTSD. And the idea pé ká má wo history lẹ́yìn mọ́, ó tiẹ̀ má sọ bẹ́ẹ̀ o alàgbà. Kó ọmọdé bá ṣubú, dandan ni pé kó wo wájú, kó wo bí tó ń sá lọ. Bẹ̀tí àgbà bíi tiwa, bíi ti ẹ̀yin, bíi ti gbogbo àwọn tó wà níbí, tá a bá ṣubú, a máa wo ẹ̀yìn ní kí ni kọ́ọ̀sì tá a fi ṣubú. So unless we understand history, we are romanticize it, Mososa. I mean, history mo be establish Mr. Agbola, ẹ̀yin kọ́ Ọ̀túnba láti Àwórì ni. I know it's a recurrent question, so I'm very in the past. So I just said Èmi náà wà àwọn ọmọdé kan at 87. Tí o ẹ má pe bàbá ní 87 wọn tí tó 87. Ajá mọ̀ pé tí ẹnìkan bá jẹ́ 71 á pè 17. 17 mo kàn ní reverse figure yẹn ni. Tí o bàbá 27 ni wọn o. Anyway, Ọ̀túnba nǹkan kò sí ní spiritual problem and a gbẹ́dọ̀ wo ẹ̀yìn. Tá a bá wo ẹ̀yìn ká wo nǹkan tó kọ́ wa lẹ́sẹ̀. Ṣé ní gbogbo nǹkan tá à ń sọ lórí Yorùbá Gbòde and other programs fún àwọn tá ti wà lórí program for a long time, àti gbọ́ nǹkan tí A sọ, tí B sọ, tí everybody sọ, àti incorporated lọ́kàn ara wa, ó ti appear easy for us. But ǹjẹ́ ẹ mọ̀ pé vast majority of Nigerians ò mọ nǹkan tá à ń sọ. Bẹ́ẹ̀ni. So àwọn tó ní PhD ní omi, sọ àwọn ọmọ illiterate ní village o. Àwọn tó ní PhD, tó ní masters, tó ní jẹ́ professor, even professor emeritus, tí wọ́n mọ nǹkan tá à ń sọ, they don't have this understanding. Look, ẹ̀yin ò lè gbọ́ tó ẹni tó ń tàn. Àwọn èèyàn yìí ti tàn wá. They sat down in their Cambridge University, Oxford University, tó ń wáwé tó máa fi tàn wá.
àwa dẹ̀ ní pé òyìnbó da òyìnbó kì í parọ́ òyìnbó òótọ́ ni nǹkan ta ní pé wọ́n jẹ́ kọ́nà jẹ́ o pathological liars ni wọ́n o ló pọ̀ nínú wọn o people with intention ìwọ́n dẹ̀ níbọn. So our people have been traumatized, and unless we revisit the past ká wo one by one kí ni dé tí èèyàn máa pè rẹ̀ ní Ọ̀ṣun Tóyìnbó ó ṣe pé ó ti give up ó wà inferior sóyìnbó nìyẹn. Bẹ́ẹ̀ni wípé òyìnbó Ọ̀ṣun wa náà tó Ọ̀ṣun òyìnbó lọ ló yẹ kí wọ́n máa jẹ́. Of course Ọ̀ṣun ju òyìnbó lọ anywhere bẹ́ẹ̀ tá a ní pé Ọ̀ṣun Tóyìnbó Ògùn Tóyìnbó kìnnì kan Tóyìnbó àwọn tó bá sọ èyí ó jẹ mo máa ń òyìnbó akíjẹ̀bù kò sẹ́níyàn mọ́ àwọn ìjẹ̀bú lọ́sọ̀ yẹn about 150 years ago lẹ́yìn òyìnbó akíjẹ̀bù ẹ̀ sẹ́níyàn mọ́. ẹ sọ ní yóò ìjẹ̀bù gidi kí wàá lè gbọ́ mi Ṣàgbọ́lá. After the battle of Imagbon, 20 white men and 200 Hausa soldiers don defeat the Ìjẹ̀bú army. Àwọn Ìjẹ̀bú á ní lẹ́yìn òyìnbó àti Ìjẹ̀bú kò séèyàn mọ́. Àti colonize. Ẹ má story yẹn a ti ṣe Yorùbá Gbòde a couple of times so 20 òyìnbó kọ́ ló defeat wa o. Gatling gun ló defeat wa o. Maxim gun lọ́lọ́. No, Maxim gun lọ́lọ́ but you Maxim. Maxim gun ló defeat wa. Maxim gun my brother ma send the link sórí kìíní sáà ẹ má wọlé. Maxim gun MA X for X-ray I for India M for mother Maxim gun. Alàgbà some of us maybe I go over this years and years and years ago. Òótọ́ lẹ sọ. Gun is gun. Gun is not even gun. Wọ́n lo Maxim. Àwọn èèyàn wa náà ẹjọ́ ẹ dúró. Two people cannot talk at the same time, sir. Wọ́n lo Maxim gun. Àwa náà ní some of our returnees mú Maxim gun wá sí Ìjẹ̀bú. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó ń lọ gbé Gatling gun manufactured by Dr. Gatling. Ní 1861 ló manufacture Gatling gun yẹn machine gun tó máa ń roll báyìí tó máa tututututu nǹkan tó fi defeat wa nìyẹn. And my own maternal grandfather was witness to it. So kì í ṣe 20 we are not so weak ó yẹ pé 20 péré ló máa defeat ot. They brought their Gatling gun and they brought their full force to defeat us. So all over Yoruba land. Wọ́n believe wọ́n defeat Ìjẹ̀bú gbogbo wọn láti máa send àwọn èèyàn ṣé wọ́n defeat Ìjẹ̀bú lóòótọ́ ṣé wọ́n defeat Ìjẹ̀bú. Ìjẹ̀bú were great warriors, so were the Yorubas, or those people later called Yorubas, who are very very great warriors. Anyway, that's history for tàti sọ tẹ́lẹ̀ tàti lè sọ in the future. So agbọ́dọ̀ wo gbogbo kíní ẹ̀ka tó ṣe o. So that's where we are. Okay, ẹ ṣeun o. Olóòtú. Ká pẹ́ bàbá ẹlẹ́sọ̀rọ̀. Ẹ foríjì mi o, ǹjẹ́ mo lè dábàá pé tọ́pìkì tòní yìí òní ò tó fún un. Correct. Ká tún ṣe lọ́sẹ̀ tó ní Sunday tó bọ̀. Ǹjẹ́ a lè ṣe yẹn? Bàbá Adábàgorí ìtẹ́ ọmọ Òkè Ìbàdàn ẹ̀yin lẹ́la bá ẹ̀yin lẹ́la ṣẹ ó wọlé kò fara mọ́. Tí o tẹ́ bá fara mọ́ mo fẹ́ sọ nǹkan hóró méjì tá a lè elaborate mọ́ níjọ́ yẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Number one mo fẹ́ bẹ alàgbà Gbọ́lá pé kí wọ́n wá níjọ́ mẹ́jọ òní o. Torí nǹkan tí wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n sọ ni mo fara mọ́ but èyí tí mi ò fara mọ́ ń bẹ̀ tó jẹ́ ẹ̀kọ́ kíkọ́ fáwọn èèyàn wa. Ẹ fẹ́ kí wọ́n máa bọ̀ pẹ̀lú àlàyé. Ó dàkú kí wọ́n wá kájọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n sọ. Number one wọ́n ní leader of government business. Òun ni Awólọ́wọ̀ àti Awólọ́wọ̀
Ahmadu Bello àti. Bàbá tẹ bá tún ti ń sọ nísìn àní rí nǹkan sọmọ ń jọ mẹ́jọ o. No, mo kàn fẹ́ sọ pé mo gbà yẹn fún wọn ni. Number 2, Prime Minister, òun ni wọ́n ń pe àwọn wọ̀nyẹn 1953. Ìwé kan wà tí ó máa ń publish lọ́dọọdún méjì tiẹ̀ ni. Almanac, Nigerian Almanac 1953, Yearbook. Ibẹ̀ ni ẹ ti rí àwọn àwòrán Awólọ́wọ̀ àti Sardauna àti wọ́n pè wọ́n ní leader of government business gbà kan, wọ́n pè wọ́n ní prime minister rẹ̀. The last time wọ́n pè wọ́n ní premier 1954 ni wọ́n dẹ̀ ṣe yẹn, October 1. So but kágbé yẹn sílẹ̀, ọ̀rọ̀ tí ó jáde lórí ọ̀rọ̀ tí wọ́n béèrè pé ṣé a ti ya wèrè ni àbí a ti ya di àbí kíní kan wà ní mathematics tá a máa ń pè ní continuity. Continuity ni ọ̀rọ̀ pé wọ́n kó wa lẹ́rù wọ́n sọ kíní kan. That is something that has been going on continuously títí dìsìn. Pattern ẹ̀ á yàtọ̀ síra wọn depend on what is available for them to take away. Pattern ẹ̀ yàtọ̀ tí wọ́n pé àwọn mélòó ni wọ́n ti sọ ọdún lórí búkúnú wa tí wọ́n máa lò. But the real issue kan tí wọ́n ń ṣe, there has not been any change for the better because we have not been able to arrest situation. Finally, ẹ má bú àwọn èèyàn láì mọ ìdí abájọ. Ẹ má yin àwọn èèyàn láì mọ ìdí abájọ. China became China only because, just like India and Mahatma Gandhi and Pandit Nehru were able to rescue India at an opportune time after the Second World War in 1945 to 47. A couple of years later, Mao Zedong and Zhou Enlai wọ́n gbógun ti all the forces tó wà ní China. Wọ́n dẹ̀ lé àwọn èèyàn tí ò ní gbà tí wọ́n kúrò ní gbogbo China pátápátá lọ sí Taiwan. Nírú ẹ̀ Nàìjíríà tó rẹ́rù ni wá àbí ẹ ti gbàgbé ni. We are black, we were slaves for 300 years. Wọ́n ò ní nǹkan tí wọ́n wá lẹ̀ wá tí wọ́n ò tí ẹrù tó kù tí wọ́n fẹ́ kó lẹ̀ wá gbọ́n kẹrù tán. Wọ́n ò ní irú problem bẹ́ẹ̀ yẹn ní China, wọ́n ò ní irú problem bẹ́ẹ̀ yẹn ní India. So àwọn ará abẹ̀ yẹn lè gbára wọn lẹ̀, especially with the security of Confucianism and all of that stuff. Àwa tí wọ́n ti plant divide and conquer sáàrin wa by merging unrelated people. Lè nírú àwọn yẹn láéláé. Tó bá dijọ́ mẹ́jọ ní ẹjẹ́ sọ. History sometimes ends up as its own story. But reality tó wà nílẹ̀ tí wọ́n ti kọ́lẹ̀ tẹ́lẹ̀ kan ò lè contest. Ó fún àwọn India and China and all of those places ní advantage táwọn ò lè rí nígbà yẹn. Tá a sì mọ bá a ṣe rí ní ìsìn because according to Baba Ọlọ́pọlọ, we are suffering from post-traumatic syndrome, PTSD. Tá a bá tí wá ọ̀nà tá a fi máa yọ kúrò nù yẹn. Èmi ni politician tó ń jà wá lólè ni o. Èmi ni doctor tí ń bá tí ò ní jẹ́ kí, èmi ni professor tí ò ní jẹ́ kóbìnrin ó pass classroom ẹ̀ tí ò bá bá sùn. Orí gbogbo nǹkan báwọn yẹn, they are all parts of the same problem pé wọ́n fẹ́ dòyìnbó. Òyìnbó ń jẹ gàba, èmi náà fẹ́ jẹ gàba, mo kàwé, mo gbọ́dọ̀ fi jẹ gàba. So if we don't analyze the problem, if we don't analyze the problem, lè ní solution láìláì. And by the way, we repeat ourselves principally because the message has not really sunk in yet about Ebola tí ń bọ̀, kí ló gbé wa débí, Ebola fẹ́ lọ. Tá a bá sì mọ ibi tá a ti ń bọ̀, a lè mọ ibi tó yẹ ká dojú kọ. Àwọn tá a dẹ̀ sọ pé a mọ ibi tá a ti ń bọ̀, look at you, 24 people ló wà lórí ibi tá a ti ń sọ̀rọ̀ yìí. And Yoruba are 250, I mean, what, about 50 million? So àwọn sọ pé 24 nǹkan tí wọ́n bá ti sọ àti sọ yẹn tó ń jẹ́ ká lọ ṣe kí lẹ fẹ́ ṣe. Kí lẹni tó sọ pé kí lá lọ ṣe nǹkan.
ẹ propose nǹkan tẹ́ ẹ fẹ́ ká ṣe tí a lè ṣe ní ìsìn tá a lè evaluate. bẹ́ẹ̀ ni ẹ ṣeun bàbá ẹ ṣeun mo dúpẹ́ gan-an ṣé ká mú ìbéèrè ọjọ́ ti lọ ṣùgbọ́n àwọn èèyàn tó wà ń bí òkè bá mẹ́tò ẹ ti náwó ti pẹ́ ẹ dákun ṣókí. bàbá Aliu ẹ má jẹ́ ó bínú lọ o. bàbá Aliu ò lè bínú lọ ṣé ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn ni bàbá Aliu. ọmọ gbọ̀ngàn ni o. Ìjẹ̀bú dẹ̀ lèmi pè wọ́n o. Ìjẹ̀bú tó gbẹ̀ràn lọ́jà ara wa kọ́ ètò kọ́pẹ̀tẹ́sì ọmọ wa ni. Mo wà ń bẹ̀gbà tán bí wọn níjẹ̀bú. Àwọn náà ni mo ṣe sọ òwe tí wọ́n máa pa wọ́n ní Ìjẹ̀bú tó gbẹ̀ràn lọ́jà òwe Yorùbá gidi mọ̀ ní lóòótọ́. Ìjẹ̀bú tó gbẹ̀ràn lọ́jà. àti ẹ̀fí kọrin ọmọ gbọ̀ngàn tó gbẹ̀ràn lọ́jà kì í ṣara wa ọmọ gbọ̀ngàn tó kọ́pẹ̀tẹ́sì òun lọmọ wa. Ẹ ṣeun bá mẹ́tò a ṣe ṣókíṣókí ẹ mọ́ gbàgbé pé ọjọ́ ọ̀la ilẹ̀ tán pé Nàìjíríà náà la ṣì máa sọ ní ọjọ́ mẹ́jọ nítorí náà ẹja ṣe kínní ní pépèpé bí awọ bàbá oníṣọ̀nà bá mẹ́tò ẹ ṣe ti gan ma wà lórí ìtàgé. bẹ́ẹ̀ni ẹ ṣe ìbéèrè mi bàbá ni má dàrẹ́ẹ̀tì ẹ̀ sí torí ìgbà tá ń sọ àlàyé wọn mo píkẹ̀ pé a ní òmìnira nítorí pé àwọn ìbò yìí àná yìí ń rúlu wa ẹ rí i pé ọmọ tán jẹ́ ní England yẹn kéde ní bàbá tán jẹ́ with the respect language fún godson torí pé ó ń tú àṣírí wọn godson torí pé ó ń tú àṣírí pé àwọn òyìnbó yìí wọ́n ń lo Fúlàní láti máa jẹ wá níyà ni and then one thing ni pé bí n pò jẹ́ Nàìjíríà jẹ́ industry fún wọn so wọ́n dẹ̀ rí i pé wọ́n lè lo irú àwọn bàbá Awólọ́wọ̀ ń ta ẹ̀wọ̀n àwọn tán lè lò tán lè manipulate ní Fúlàní yìí tó ẹ pé wọ́n ń lò láti máa ṣe mo àtàtì explanation bàbá mọ́ ìyẹn but when we know is this táwa ń sọ pé okay àmọ́ bí tá a ti ń bọ̀ àdẹ̀mọ́ tó ti ṣe wá sẹ́yìn kí ni ọ̀nà tá a lè gbé gbà tẹ bá wo population náà pé bá ṣe pọ̀ tó èèyàn only 24 ló wà ń bí àní agbára tá a lè ṣe. Àti ẹ̀ ní àwọn kan tí wọ́n wà lórí YouTube pẹ̀lú wa àti láwọn tí wọ́n wà lórí rédíò but àpapọ̀ rẹ̀ náà ká ṣàpè pẹ́pẹ́sẹ́ 100 ń wá ní kíni. 200 out of so many millions. Bẹ́ẹ̀ni. So èmi wá rò pé ìbéèrè tí mo ṣe ń béèrè lọ bàbá náà pé kí ni nǹkan tí a lè ṣe sí tó yẹ pé a ti mọ ohun tó ń ṣe wá a mọ where to go tó ẹ tún torí bẹ́ẹ̀ ṣe ní àwọn India nǹkan kan ṣe gbogbo ẹ pé bóyá torí pé àyàn ti rọ́nà lọ náà block wa ni why is it why can't we make move láti rí i pé agbára wa lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. ìdáhùn mi lè mọ̀ tẹ́ lọ́rùn but it's all I have. ìdáhùn mi ni pé on September 29, 2024. I have greater hope for us than I had. Amen. Why? September 24, 2014, 10 years ago, ààrẹ ni tó jókòó tó ń sọ̀rọ̀ bá ṣe ń sọ yìí. September 2004, ààrí. Ẹ máa lọ 10 years backward like that. Ẹ rí i pé ìwà nìkàndájẹ́ ó control wa nígbà yẹn jù sí i lọ. Now, of course, problem tá a ti bá yí láti 500 years. Ẹ má jẹ́ ká gbàgbé pé some of that ó ti di ẹran ara is in our genes to act inferior, to lose hope. What our doctor calls post-traumatic something. Kì í ṣọ̀rọ̀ ẹnu lásán, kì í ṣojú lásán. Ebi òkè wọnú kọ́ràn mi ò wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ má jẹ́ ká gbàgbé pé we are employees, not employers. So problem pé báwo la ṣe yọ níbẹ̀ tẹ́ ẹ bá lè we can only say báwo yòókù ṣe yọ níbẹ̀. Remember that what our Herbert Macaulay and Chesley Hayford and what would have been able to do if they weren't in black is what
Pandit Nehru and Pandit Nehru and Mahatma Gandhi were able to do in India. It was what Chu Enlai and whatever his name is, I've forgotten, were able to do in China. It was what they did in Vietnam. Àwọn tí àwọn òyìnbó ò ní stake lórí ilẹ̀ wọn bí wọ́n ṣe ní lórí ilẹ̀ wa were able to do things that we are not doing yet. Ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe military coup tí wọ́n ń gbàjọba bá a ṣe ń gbà lọ́wọ́ àwọn civilian bí wọ́n ṣe ń gbàjọba lọ́wọ́ bí wọ́n ṣe ń ṣe military coup 1966 tí wọ́n ń gbàjọba lọ́wọ́ civilian collaborators of predators bẹ́ẹ̀ làwọn tó ń gbà gan jẹ́ military collaborators. Ṣé rí i pé kígbà tẹ́ wá sọ pé kí la máa ṣe ẹ̀yin ìwo lẹ fẹ́ ṣe without power ìbọn lẹ ní lọ́wọ́ ni àbọ̀bẹ tí yóò bá ṣe method tí Yorùbá tí ẹ bá fẹ́ ṣe nǹkan ẹ ti gbàgbé pé we have 300 linguistic ethnic groups tó wà níbẹ̀ yẹn tí Yorùbá bá lóun máa ṣe nǹkan tí wọ́n bá fún wọn ní sílẹ̀ márùn-ún for the remaining 299 ṣáà lè ṣe ṣáà lè. We must think through completely. A máa gbára wa lẹ̀ ọbọ̀ kì í sọ̀rọ̀ ẹnu lásán. It will have to be something you do, talk about and think about and find a trick. Tẹ́nìkan kò tí ì rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. And it's not like military might. It's not any of the things that we can just jókòó ká mu tíì ká sọ pé eléyà ṣe báyìí. No. Tó bá rọrùn bẹ́ẹ̀ ni àbá ti yọ ti pẹ́. But a lè yọ lọ́la o, but it will be a new thinking that somebody, it will be a surprise. It will be a surprise that we came up with something that we weren't thinking about before and that solves the problem. Now, as a kí mo fẹ́ sọ nísìnyí, mo ráwọn èèyàn tó ti solve problem surprisingly rí tó ya gbogbo èèyàn lẹ́nu. In fact, I give you an example and I shut up, I won't talk for the rest of the day. Come on, man, you gotta keep on talking. In 1637, a guy proposed a problem and said that problem should be easy, more or less. Thank me, 1637. For the next almost 400 years, from Jerusalem to Jericho, from Gbọ̀ngán to Karanamoda, to 400 years of unbelievable amounts of scholarship. After everyone else, every continent had tried everything they wanted to do, maybe there is not enough substance in mathematics to solve this problem. Ṣẹ́gbọ́n. Bẹ́ẹ̀ni. Ó wá di 1995. Ẹnìkan wá solve it. More than 340 years, gbogbo wa sọ pé kí ni yẹn wà impossible. Ìjà kọjú bò mí, ìjà àwo. A young man, because he's 10 years younger than I am, who went to school in Cambridge, England, and was teaching at Princeton here in New Jersey. After locking himself up for 7 years, gave a solution of the problem. Yeah, my problem 400 years, me tell you so. The enslavement of the black race. Where are the kind of what you can do? Your Google. Look for one solution. If you could solve a mass last problem after 400 years, you can solve anything. Ẹ ṣeun bàbá, Ọlọ́run ní jẹ́ kí àgbà ó tán lórílẹ̀. Bàbá Aliu, Kámi Ọlágún o. Tọ́, mo kí ibẹ̀ náà mo wà báyìí o. Mo rò pé Ìjẹ̀bú-Lẹ̀ bàbá àlè yìí o. Mo rò pé Ìjẹ̀bú-Lẹ̀ ti ń bọ̀. Bàbá Aliu náà ti dòṣèlú o, ohun tí bàbá fẹ́ gbọ́ ni ẹnu tiwọn náà sọ o.
Tọ́ mo kí Ọlọ́run mo kí yín o mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa àti ẹ̀yin ìyá wa látìgbà tí àwọn bàbá ti bẹ̀rẹ̀ sí tí program ti bẹ̀rẹ̀ ni mo ti ń listen sọ̀rọ̀ wọn dáadáa kódà mò ń jọ́ọ̀tì every point gbogbo ẹ̀ ni mò ń gbé kalẹ̀ ní orí mi ó ń gbóná gidi gan mo wá ń fi brain mi ro ipe ní problem tá a ní òun ni àkọ́kọ́ àwọn èèyàn wa ǹjẹ́ àwọn mọ ibi tá a ti ń bọ̀ ǹjẹ́ àwọn èèyàn wa ǹjẹ́ wọ́n mọ ibi tá a dé dúró ǹjẹ́ àwọn èèyàn wa ǹjẹ́ wọ́n mọ n tó fa wàhálà ìnira ìyà ìṣẹ́ tí a wà ńbẹ̀ dòní torí n tọ́pọ̀lọpọ̀ ń wò ni pé ẹ̀ṣẹ̀ wa ló pọ̀ jù o ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù wípé òun ló fà á ẹ̀ṣẹ̀ yìí pọ̀ àwọn kan ń lọ báyẹn àwọn kan tún ń wò pé no àwọn òyìnbó amúnisìn àwọn ni wọ́n ń fìyà jẹ wá láwọn tó tún wà educated díẹ̀ nínú wọn bí àwọn tó ń wo bẹ̀ lọ àwọn míì tó ń sọ pé ní rárá o àwọn olórí wa àwọn ni jẹgúdújẹrá àwọn ni problem wa so ibi tí mo wá ń lọ ní kúkúrú torí àsìkò ò ní pé ní mò ń káàánú ìran ti tèmi mò ń káàánú ìran Yorùbá torí pé Yorùbá ò mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ní majority very few ni wọ́n mọ tó ń ṣẹlẹ̀ kí ló fà tá a fi wà ní ipò tá a wà mo wà opportune láti attend the conference kan wọ́n wá invite British Indian High Commissioner òun náà wá síbẹ̀ ó wá ń sọ̀rọ̀ nípa ọ̀nà táwọn gbà táwọn fi bọ́ kò nínú wàhálà ó wá ń ṣàlàyé pé àwọn lo nǹkan bí 40 ọdún ìpè tọ̀ táwọn bá fẹ́ kẹ́kọ̀ọ́ àwọn máa fi èdè àwọn ní káwọn fi kẹ́kọ̀ọ́ láti primary secondary ní India ó wá ń ṣàlàyé lọ lóríṣiríṣi ó wá ń sọ yí pé níbi India ṣe wà bó ṣe tóbi tó ipe kálukú ó ń control ntóní ní state ẹ̀ ní brain mi kàn lọ sí ọ̀rọ̀ Nàìjíríà so torí àsìkò dé káwọ́ di pé mo tún dá ètò mi lẹ̀ ó ní pé ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ gbọ́ tó ń sọ̀rọ̀ nípa regionalism àwọn ará òkè ọya ti sọ pàyànpàyàn pé rárá kò sí ní tó jọ ẹ má gbé yẹn wá sọ́dọ̀ àwọn bí ẹ má gbọ́rọ̀ pé regionalism wà ó wá tún wá ṣeni láàánú a tún wá rí ọ̀kan nínú àwọn ògbóǹtarìgìtà olóṣèlú Yorùbá Bámidélé Ọpẹ́yẹmí ó wá ń sọ ní house pé ẹ fọkàn yín balẹ̀ constitutional review tó ń lọ lọ́wọ́lọ́wọ́ kò sọ̀rọ̀ regionalism bẹ́ẹ̀ fọkàn balẹ̀ ìyẹn kọ́ tẹ̀ ní solution. so ibi tí mo fi ń sọ pé ní màánù Yorùbá ń ṣe mí ò ní pé ní the way bí nǹkan ṣe ń lọ tó bá ń lọ bẹ́ẹ̀ lọ́gọ́rùn-ún ọdún kankan ò lè change kì í ṣe pé eléyìí sọ̀rọ̀ àdúrà kí la wá ní solution ò ní pé ní kí Yorùbá mọ ibi tó ti ń bọ̀ ta ni wá ṣé a wà papọ̀ ìbáṣe wa papọ̀ yìí so ó lè gbé wa dé èbúté ògo tẹ bá wo àwọn pípù yìí gan ta pè lókè ọ̀yà ìyà làwọn náà ń jẹ àwa kó sí páńpẹ́ olóṣèlú a kó sí páńpẹ́ àwọn British a kó sí páńpẹ́ àwọn òjẹ̀lú tó yẹ pé ní àwọn òbíkítà ẹ wò ẹ jáde mọ́bẹ̀ torí ìgbà mi ẹ ṣeun. Ọlọ́run kẹ́yìn o. ẹ ṣeun o bàbá Aliu ẹ dákun ẹ múra wá níjọ́ mẹ́jọ bàbá Aliu gbogbo tí ẹ bá lè ṣàjọ fún wa lórí ibi tí a ti ń bọ̀ àti ibi tá a dé mo ń sọ̀rọ̀ abẹ́ ẹ̀gbọ́n mi ní. à ń gbọ́ yín mo kàn fẹ́ kẹ́ fún mi lábọ̀ ṣẹ́jú ẹ̀jọ̀. wọ́n ní kẹ́ fún wọn lábọ̀ ṣẹ́jú. ó dáa mo ti fún yín. jù bẹ́ẹ̀ lọ. ok ẹ ṣe olóòtú lórí ọ̀rọ̀ tí bàbá Aliu sọ wípé àwọn òkè ọya sọ pé àwọn ò gbà gbogbo wa láti mọ̀ ṣe rántí pé about 3 years ago kó tó di pé a tẹ bẹ̀rẹ̀ campaign fún Tinubu
gbogbo wa láti gbà pé òkè ọya sọ pé àwọn ò fẹ́ restructuring pé anything tó bá máa yàtọ̀ sí tó wà nílẹ̀ báyìí àwọn ò fẹ́ gbogbo àwọn èèyàn wọn àwọn àgbààgbà wọn àwọn ọmọdé wọn ló fi sọ́gbà pé anything tó bá máa yàtọ̀ sí tó ti wà nílẹ̀ báyìí o àwọn ò fẹ́ ìyẹn ló wá mú kí Yorùbá sọ about 4-5 years ago pé tẹ́ ẹ̀ bá fẹ́ òkè àwa ń lọ so èmi ò tí ì rí tó yàtọ̀ ọ̀nà tó wà lẹ́sìn tó bá láwọn ò fẹ́ ẹja tẹra mọ́ campaign wa ẹja fi yé wọn pé ẹ ò fẹ́ àwa ń lọ mo dẹ̀ mọ̀ pé táwọn bá sọ pé à ń lọ táwọn Ìgbò náà ń lọ ẹ̀rù máa bà wọ́n ibi tọ́rọ̀ wà nìyẹn. ṣe rí i a ti ń sọ pà ń lọ tipẹ́ Ìgbò náà ti ń sọ pà ń lọ ìgbà tí Yorùbá ni ò jẹ́ Ìgbò lọ. so a ti ń sọ pé à ń lọ bọ ibi tọ́rọ̀ à ń lọ ibi tó wà sí ni wípé a ti gbé ẹyẹ sábẹ́ à ń gbìn kà àti lọ ó gba sùúrù ejò tó kó sínú àgé àlùwàlá ni ọ̀rọ̀ ti di sáúrà kì í ṣe nǹkan tó jẹ́ pé ó lè á lọ ó rọrùn láti sọ ṣùgbọ́n ǹjẹ́ ó rọrùn láti ṣe torí wípé láàrin àwa Yorùbá tá a sọ pà ń lọ àwọn tó jẹ́ olórí wa ńlẹ̀ ti gbọ́ nǹkan tí wọ́n ń wí yẹn láàrin àwọn Ìgbò tí wọ́n láwọn ó ń lọ ẹ rí àwọn ẹyẹ tí wọ́n ń bẹ lábẹ́ wọn tí wọ́n ń jẹ ọkà tí wọn ò jẹ́ kí ọkà ó hù láàrin àwọn Haúsá ṣe bígbà kan ni àwọn ọ̀dọ́ wọn ń sọ pé kí gbogbo ó tó bí ọdún 7 ń sìn tí àwọn ọ̀dọ́ wọn ń sọ pé kí gbogbo ẹ̀ ò túká ńgbà wo lẹ tún gbọ́ kan tún sọ bẹ́ẹ̀ mọ́ ẹ̀ẹ̀kan ṣoṣo tí Buhari ti sọ pé I'm not saying anything about regional government kìnìkan gbogbo wọn lè fẹ́ mú ni a ti ń sọ bẹ́ẹ̀ ti pẹ́ ìgbà tá a ṣe là mọ̀ ọ̀nà tá a gbà ṣe kò yé ẹnikẹ́ni ká máa bẹ Elédùwà ọmọọba JP mo ti bàbá Bánkọ́lé ṣe ti gúnlẹ̀. yá ẹ jẹ́ ká ẹlòmíì sọ̀rọ̀ lórí ẹ̀ ẹ ṣe. ìjọ mẹ́jọ òní lágbára Ọlọ́run. ìjọ mẹ́jọ òní ọmọọba Adéwálé JP ká ṣe pépèpé bí awọ bàbá oníṣọ̀nà. ẹ ṣe mo dúpẹ́. ọjọ́ ti lọ o a ti fẹ́ kọrin ọjọ́ òní lọ tán. mi ní pẹ́ra just 2 questions péré ni mo kí gbogbo ilé mo kẹ́yìn bàbá ìyá. Question mi máa lọ sí ọ̀dọ̀ bàbá wa Adébóyè dáde wọn ṣé tòótọ́ ni pé Nàìjíríà wọn ò gba independence pé even though àwọn tó ń fight tó ń jọgbà including àwọn bàbá wa Cherish bàbá Awólọ́wọ̀ pé wọ́n wà aware pé wọ́n negotiate pẹ̀lú àwọn òyìnbó gbà yẹn ni pé wọ́n mọ̀ pé wọ́n fún wọn ní independence but wọ́n ní written agreement pé wọ́n á máa ṣèjọba wọn láàrin ara wọn but gbogbo everything tí Nàìjíríà ṣì ní àwọn náà ní ìkan wọn so a ní ṣe lórí ẹ̀ then system tó ń fẹ́ káfí rò òun la sì máa follow ṣé lóòótọ́ nìyẹn then looking at the situation nìkan ó jọ gàtí ó jọ gàtí ẹ má bínú sí mi ẹ̀yin bàbá mi pé bóyá òwe o. bẹ́ẹ̀ni eégún àtiró wọlé èèyàn àtiró jáde. bẹ́ẹ̀ni mà tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní tòótọ́ ó jọ bẹ́ẹ̀ pé definitely wọ́n negotiate ọ̀rọ̀ Nàìjíríà ni because tẹ bá recent láti ìgbà tí ìjọba tó wà ń bẹ̀ tó ti wà ń bẹ̀ bí gate bí ìgbà tó jẹ́ pé Nàìjíríà ló ń gbé ni gbogbo agenda ẹ̀ bó ṣe máa run government tax tó bá tì tó bó ṣe máa increase ẹ̀ gbogbo ẹ̀ ló sọ fún government nígbà tó gbé Aso Rock then refinery yẹn tẹ bá wò reason tí refinery Nàìjíríà ò ṣe ṣiṣẹ́ rárá kò ju pé wọ́n sọ fún wọn pé wọn lè produce Nàìjíríà ò lè produce nǹkan kan they have to supply káwọn produce kan wà rà ní ọ̀dọ̀ wọn so gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ kí torí time kí má máa list ẹ̀ lọ títí so definitely tàbí ojú tèmi wá fi wò pé
ó dàbí pé wọ́n negotiate Nàìjíríà lọ́wọ́ àwọn people ni àwọn náà sì ní nǹkan wọn àwọn náà control ẹ̀ and kò dẹ̀ sí every time even gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ sì tó bá ti wá ó máa lọ bá ọba wa tó wà níbí yẹn máa fún ní instruction nǹkan tó fẹ́ ṣe tẹ́nìtìn bá ti change àrí pé wá bí wọ́n tún wá bá wọn jọ ṣe meeting ó lè jẹ́ openly ó lè jẹ́ secretly so gbogbo yẹn ń ṣẹlẹ̀ ẹjọ́ number 2 bàbá ẹjọ́ kí ni Yorùbá kí náà ń jẹ́ kó tó ṣẹ̀ di pé wọ́n sọ wọ́n di Southern Protectorate mo mọ̀ pé Ìjẹ̀ṣà wà Ìjẹ̀bú wà Ẹ̀gbá wà lóríṣiríṣi but is there any combination name fún gbogbo ilẹ̀ Yorùbá èmi mo wà wí ẹ̀ dáadáa pé ṣáìdì àwọn Ọ̀yọ́ àwọn ló ń lo Yorùbá ń gbà yẹn àwọn Ìjẹ̀ṣà we have our own kingdom. ẹ kàn commentary sir ọmọ post ẹ sí commentary ẹ kàn commentary ó wà extensive. Okay. Okay. Ẹ ṣeun. Number ṣé mo lè dáhùn? Ẹ dáhùn bàbá, ẹ dáhùn. Number 1, 1951 gẹ́gẹ́ bí mo ṣe sọ December last election. December 51, January 52. So January 52 yẹn òun ni ṣé mo pé gbogbo constitution tó máa ń gbé fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ a sì nínú negotiation ẹ̀ òyìnbó ló ṣe gbogbo constitution up to ìgbà táwọn Awólọ́wọ̀ bọ́ síbẹ̀ ní January 52. The first constitution táwọn Awólọ́wọ̀ máa dá sí 1953 ni in preparation for the 1954 federalism. Ṣé gbọ́ mi? Dáadáa. Ṣé bá gbọ́ mi? Ẹ rí wípé bọ̀bọ́ kan dìde ó ní tí a fẹ́ ṣe yìí ǹjẹ́ a máa kọ sínú constitution yìí pé àwọn tí ò bá tẹ́ lọ́rùn wọ́n lè secede at the time tí ò tẹ́ wọn lọ́rùn. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Àwọn òyìnbó jọ kí lórúkọ first máa ń gbàgbé orúkọ wọn bọ̀ ó wà nù kìíní mi. Wọ́n ní ìyẹn ò bọ́ sí Azikiwe jump up pé ìyẹn ò bọ́ sí rárá. Pé ẹni tó bá ń sọ̀rọ̀ pé kí section kan ó sì sí will be guilty of treason. Treason pé ẹ̀wọ̀n ni ó lọ. Representative British Crown tó ń I've forgotten his name. He was the Secretary of State for Colonies. Lónà bá fi àṣẹ lé pé ọ̀rọ̀ secession kò ṣẹlẹ̀. Pé tí a bá ti bẹ̀rẹ̀ sí federation ní 1954 self-government ló kàn. Pẹ́nìkan wà break away will be a treasonable act and will be treated as such. And Awolowo was the one tó sọ̀rọ̀ secession. Pé tí nǹkan tá a fẹ́ dálẹ̀ yìí tí ò bá bọ́ sí o ṣóńkálukú lè lọ pín gàrí tiẹ̀. Now, Awolowo wrote a book in 1947, Path to Nigerian Freedom, and in that book he said that Nigeria was not a nation. It was a geographical expression. Ó ṣàlàyé bá a ṣe wà, and therefore how inconvenient a Nigerian country would be or could be. And therefore, in 1953, was say, tí ò bá ṣe é ṣe sókàlùkù lè padà sáàyè ẹ̀. Now, kì í ṣe gbogbo àwọn leaders wa ló fẹ́ padà sáàyè wọn o. Azikiwe lived to regret blocking that proposal. Even though he was a champion of not, but Ona ó wà nínú àwọn tó negotiate pẹ̀lú Britain òun àtàwọn Abubakar àwọn Sardauna tó negotiate what Nigeria would look like after the so-called independence. Awolowo was not part of the picture, and even they threatened him with treason in 1953. They actualized it in 1962. So I'm just saying to you that gbogbo wọn ló negotiate nǹkan tá à ń sọ yẹn. Awolowo was never part of government
until Yakubu Gowon made him leader of government. Was never part of the Nigerian government until Yakubu Gowon made him vice chairman of the Federal Executive Council and Commissioner of Finance. And that was in 1967. So, yes, òdodo wà nù nǹkan tí ẹ sọ. But àwọn tí ò fara mọ́, one or two people tí ò fara mọ́, ẹ̀wọ̀n ni wọ́n fi, I mean, Anthony Enahoro spent some time in prison in England, Brixton prison. Mo tiẹ̀ máa ń fi, ìgbà tí bàbá wà ń bí ìyẹn, bàbá Enahoro, máa ń fi wọ́n ṣe ẹ̀pẹ́ lẹ́wọ̀n ni. You know, the whole thing. Àwọn tí ò bá ti gba structure continuity tí òyìnbó gbé kalẹ̀ 400 years ago, àwọn lójú wọn máa ń rí nǹkan. And you go to all places, you go to Kenya and see Jomo Kenyatta, you see this, you see that. Pattern here is all over Black Africa. Ẹni tó bá fara mọ́ wọn fún láàyè. Bàbá tí tó wà ní Southern Africa tó yẹ kí lórúkọ ẹ̀. Mandela. Ó fi mú dẹ́rin for years. What about Baba Southern Rhodesia? Is it Southern Rhodesia? Right? Southern Rhodesia. Tó náà tó wá lọ dé ẹdùn ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́ ẹ̀wọ̀n náà. Mugabe. Ibo ni Robert Sobokwe wà ní Southern Africa. Ibo ni, I mean, you know, all of these things. You see, the real picture is not excessively local. But the pattern tó wà global in Africa, pattern yẹn lè wò. Look at Nkrumah. I mean, ẹni tó bá ti lè díẹ̀ tí ò jẹ́ kí tó ń try láti divert from the path they want to go, ẹ̀wọ̀n ni ó lọ bí ò bá pa. Which way out? So, which way out? Bẹ́ẹ̀ni sá. Ó dọwọ́ wa. Amúlélé. If you're asking what I believe we are going to get out of it. But I believe that if we work toward it, we are going to get out of it. Kó má ṣojú ẹ̀mí yíyan ò tẹ́ èmi lọ́rùn. I must be realistic. Pé ẹbí tí bá sọ pé máa ṣojú ẹ̀mí mi ó mì pé must happen within a particular number of years, and it might. Ó lè jọ́la, but pé ò ní ṣojú ẹ̀mí mi ò mì pé mi ò ní jà fún. I mean, we really have to think hard, think fast, and first of all, we have to believe. Now, so, which way out? Káwá fi iṣẹ́ ṣíṣe kún. Torí pé ìgbàgbọ́ láìsíṣẹ́ bí ẹni wà lókù ni. Ẹ má gbàgbé pé India was a colony of Britain for 400 years, direct rule. Ẹ má gbàgbé pé China, the same kind of thing. Colony tiwa is only 200 years, I mean, or less. So ẹ jẹ́ ká, mi ò sọ pé, of course, it's becoming more and more difficult. Bí àwọn yẹn ṣe ń gbòmìnira wọn by whatever trick, bẹ́ẹ̀ ni trick yẹn wà available sí wa mọ́tò láwọn òyìnbó wọ́n ti wá ọ̀nà tí wọ́n fi máa block yẹn. Ẹ ṣeun bàbá. So, ẹ̀yin èèyàn wa ẹ rí pé bàbá UK bá ṣẹ́gun ṣẹ́ẹ̀ṣì fẹ́ sọ̀rọ̀ mi ò rí yín, mo rí ọwọ́ yín mi tún rọ́wọ́ yín mọ́ o. Well, ilẹ̀ ti ṣú díẹ̀ ni ò jẹ́ kí n. Ẹ sọ̀rọ̀. Okay. Láti ṣe lé ẹ̀yin láti ṣẹ́gun láti òkè ẹ̀yin gbàlẹ̀. Okay, thank you very much. The first thing tí mo láti sọ ni pé we had the reenactment of the Kiriji armistice of 1886. We had a celebration in London last week, and yesterday I was at the Yoruba Day. Now, the thing to move first on, and I will just talk briefly because in the future we can talk about it, is that the elephant in the room. And that is this, that it's been alluded to one way or the other since the 1st of January 1914,
we have been denied self-determination. We Yoruba, we have been denied self-determination. But the effect of it is to inverted commas, we have been detribalized. And what that has meant was that we have now been searching for something else. So that instead of what we were, which is really the essence of the Yoruba Day, the Kiriji Armistice, is that we have been searching for something ever since we became ever since we became detribalized. And that is our biggest problem. This search for something that is different from us. In a tweet that I think I wrote this morning or last night, àwọn Yorùbá tó ń fi Kiriji Armistice ṣe yẹ̀yẹ́, they are the same people who support the armistice, the British armistice of World War II. And you have to ask yourself the question, how does it make sense when you support the armistice àwọn kan, ẹ wá sọ pé tí yẹ̀yẹ́ ló jẹ́? And this is what I mean by this concept of being detribalized. And the sufferers are not just the Yoruba. That's the point. Is that the sufferers are not just the Yoruba, and that if the present trend continues, Nigeria will never, ever, ever prosper. Never. Until Nigeria breaks up, Nigerians will never, ever prosper because of this thing that we have been deculturalized, we have been traditionalized, and until we start thinking parochially, Yoruba ni wa, we want to do things the Yoruba way. And then the Igbos will say, we're Igbos, we want to do things the Igbo way. Finally, what I will say is this, that our political and intellectual or educated elites, if you like, are our weakest link. We, and I include myself in this, we are the weakest link. We are the ones preventing the Yoruba land from becoming independent, or from Igbo land becoming independent. And until we tackle that problem, I don't know how we're going to do it, but until we tackle that problem, we are not getting anywhere. To become independent is easy. It's not that difficult. Nobody can, if the Yorubas want to go, nobody can stop us. If the Igbos genuinely want to go, nobody can stop them. But our elites, including myself, we are so comfortable in Nigeria that the idea of something else is just anathema. We're so comfortable. That's why Nigeria is where it is that although people are suffering, our will suffer. We are not suffering. And until we are included in this suffering, Nigerians will not get anywhere. So, I hope that with time, I hope not too long, that those of us who call ourselves the elites will start changing our minds, start thinking that perhaps it makes more sense. Thank you very much. I have a lot to say, but I think I will leave it at that. Thank you very much. Ẹ ṣeun, adúpẹ́, ọgbọ́n yín ò ní dópin, a máa rí yín bá. Ẹ̀yin èèyàn wa alùdùdú yìí dárin. Mo fẹ́ sọ kinní kan o, mo sì fẹ́ sọ lójú táyé ni. Dókítà ọlọ́pọlọ ní ọjọ́ mẹ́jọ ń tá a fi bẹ̀rẹ̀, ẹ̀yin ni ẹ bá wa ṣe. Torí ó ti tójọ́ mẹ́ta tí a ti máa gbọ́ ọ̀rọ̀ PTSD, post-traumatic stress disorder. Àwọn ẹlòmíì ò pè ní syndrome, àwọn ẹlòmíì ò pè ní disorder. Àwa tiẹ̀ ti ń gbọ́ ti pẹ́ńjọ́ tá ti ń ṣe tá ti ń ṣiṣẹ́ lẹ́yìn gbogbo ẹ̀yin dókítà ọlọ́pọlọ.
láti máa gbọ́. ẹni tẹ́wà bá wa ṣe ní ọjọ́ mẹ́jọ ni pé ẹ wà ṣàlàyé rẹ̀ fún wa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ pé n ti ń ṣe àwa Yorùbá àbí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ẹ bá wa ṣàlàyé pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ni stress wa, kí ni stress wa gangan, ta ló fún wa ní stress, báwo la ṣe wá lè relate ọ̀rọ̀ stress mọ́ syndrome tí wọ́n ní ní àbídí sọ́dà. ẹ wá bá wa fi ojú dókítà ọlọ́pọlọ wò ó. ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá máa sọ pé ẹ bá sọ ohun tó ṣe ọ́ ó ká lè mọ oògùn tó yẹ ká ṣe sí i. bó bá sọ ohun tá a bá mọ ohun tó ṣe wá, bóyá ibẹ̀ láti bẹ̀rẹ̀ oògùn tí a ti máa lò fúnra wa. torí náà ẹ bá wa ṣiṣẹ́ lórí PTSD yẹn dáadáa. ẹlòmíì tó bá tiẹ̀ tún ti ní nǹkan míì yóò fi lè wo bí ó ṣe ń lọ ní ara rẹ̀. èyí ọmọ ẹni ká tó wá lọ síbi níbo la ti ń bọ̀, níbo la dé dúró, ọkọ̀ yìí ibo ni òkè yìí ń gbé wa rè, ìyẹn ni tí a gbé yẹ̀ wò. a sì fẹ́ wò ó délẹ̀délẹ̀ wípé kí ni tó yẹ ká máa ṣe, torí ẹ rí i pé gbogbo ohun tá à ń sọ lónìí ìkanra ni gbogbo wa fi ń sọ̀rọ̀. àti ẹ̀ sọ question tó yẹ wípé àníṣe kí ni oògùn tá a fẹ́ fi sí àrùn yìí tó bá jẹ́ pé alárùn lóòótọ́. ẹ dákun torí Ọlọ́run, ọgbọ́n yín ò ní dópin. ẹ̀yin náà la gbójúlé tó bá ti di ọ̀rọ̀ ọpọlọ, torí PTSD bí ọpọlọ lọ́wọ́ àbí kọ́lọ́run ṣàánú wa. ẹ ṣeun bàbá. tó àìmọ̀kan kò dáa. Yorùbá ní obìnrin ò mọ̀kànmọ̀kàn ó ń fi ewé ẹ̀kú gbà kọ. àìmọ̀kan burú. ó dàbí ẹni tó ń gbénú òkùnkùn, ó wá ní òun ṣọlá torí pé gbogbo ohun tó ń bá ṣe nínú òkùnkùn kò sẹ́ni tó lè rí òun. ó ní bó bá wu òun kóyún ó yàgbẹ́ sára, bó bá wu òun kóun ó tọ̀ kóun ó faró parí, kò sẹ́ni tí ó rí òun torí pé òun wà nínú òkùnkùn, òun lè ṣọlá tó wu òun níbẹ̀. ó dàbí ẹni tí ó rìn nínú òjò tó ní bó bá wu òun lè tọ̀ sára, ṣùgbọ́n ẹni tí ń bẹ nínú òkùnkùn yìí ó gbàgbé pé bí wọn ò ṣe lè rí ẹ̀gbin tóun ṣe fúnra òun, bẹ́ẹ̀ náà ni tóun bá wà nínú ewu kò sẹ́ni tí ó rí òun. eyín ò sì burú. ìtanijí pẹ́pẹ́ a ti ń pariwo rẹ̀ lórí Yorùbá Gbòde tipẹ́, public enlightenment. ìtanijí pẹ́pẹ́ ká kéde fún àwọn aráàlú bá a ṣe ń sọ̀rọ̀ yìí. àwọn ẹlòmíì ò mọ̀ di wípé ká dúró fún wọn, mọ̀ tó mọ̀ pé ká dúró fúnra wa. wọ́n ní ẹkíní bẹ́ẹ̀ yàtọ̀ wọ́n níbẹ̀ láàrin Haúsá àti Yorùbá. ẹdẹnu oje kò yé wọn ni. a gbọ́dọ̀ lọ sórí public enlightenment. mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá Aliu torí wọ́n ti ṣiṣẹ́ gan-an lórí ẹ̀. àwọn ìwé ńláńlá oríṣiríṣi. àwọn èèyàn wa tí ò lè kọ̀wé ó yẹ ká lè wá bí ó ṣe yé wọn. billboard pọ̀ láti Ìbàdàn síjẹ̀bú-Igbó, láti Èkó sí Gbọ̀ngán. gbogbo àwọn billboard tí ń bẹ ń bẹ, kí ló wà ń bẹ tí a lè náwó ká gbé gbogbo ẹ̀ síbẹ̀. billboard nu lórí rédíò ń kọ́ afẹ́ ṣe kókó débẹ̀ náà. lórí WhatsApp àwọn èèyàn ń dáṣà pé 1 minute 1 million òní WhatsApp. ìyálọ́jà náà ti ń lo fóònù, wọ́n sì ń rí WhatsApp. gbogbo bẹ̀ láti lè ṣe ìlanilọ́yẹ̀ dáadáa. a ti wà níbi tá a wà, ọ̀nà àbáyọ dà, níbo ló yẹ ká kọjú sí, níbo ló yẹ kí omi ayé yìí ó gbé wa lọ, àbí bá ṣe máa bá lọ nìyẹn. iṣẹ́ ń bẹ. mo fi àsìkò yìí dúpẹ́ bákan náà lọ́wọ́ àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe. wọ́n ń ṣiṣẹ́ lọ gan-an tí kì í ṣe díẹ̀. ẹ dákun ẹ ràn wá lọ́wọ́. ẹ ràn wá lọ́wọ́ lórí Yorùbá Gbòde ọ̀sọ̀ọ̀sẹ̀. ẹ ràn wá lọ́wọ́ lórí iṣẹ́ ribiribi tí amúṣẹ́ṣe ń ṣe lábẹ́nú kó lè bá a di tó máa wúlò fún gbogbo wa. ní ọjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run, gbogbo eléyìí ò ní a máa gbé yẹ̀wò. á tú iṣu dédi kòkò. ẹ dákun ẹ mú ọgbọ́n wá. ẹ dé fìlà ọgbọ́n yín kí ẹ wá fi etí gbéyàwó ọ̀rọ̀ kí gbogbo wa kó lè bá àyè wa. a ti pẹ́ lónìí o. mo dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí ìran Yorùbá, torí téèyàn ò bá nífẹ̀ẹ́ ìran rẹ̀
a lè bẹ̀rẹ̀ látago 3 kọjá díẹ̀ káwá di aago 7 ńgbà tá à ní gbowó ń bẹ̀ ṣùgbọ́n tá à ń gbà ó ju owó lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn amòye Yorùbá Gbòde bàbá Adéníran Adébóyè bàbá kẹ́pẹ́ o àjíǹde arómọjẹ yín àjọdélẹ̀ lè rí ni èmi mo sọ bẹ́ẹ̀ gbogbo ń ta wí àwọn ohun táyé wí gbogbo ẹ̀gbà ọ̀run wọn ti gbà yóò ṣe bẹ́ẹ̀. Bàbá Bíyì Oyèfúlẹ̀ ọpọlọ yín ò ní dópin láéláé á máa rí yín bá á máa rí yín lò ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ dáyé ni náà ń jò lẹ dáyé náà tá a mọ̀ pé kíni ẹ ṣẹ̀ṣẹ̀ dáyé ni kẹgbó kẹtọ pẹpẹ lòun ṣarọ. Bàbá ẹnjiníà àgbà bàbá Lógbòmọ̀ṣọ́ mo kí yín pé ẹ kú iṣẹ́ ẹ kú tara ìlú ẹ kú ọrọ̀ ìbí àjọ bí ó gbé wá ìbí ọmọ Yorùbá kò ní bàjẹ́ láéláé gbogbo ẹ̀yin kò yẹ kó gbò ẹnjiníà mi Idris Bello lẹ́ o ṣeun o kú iṣẹ́ ọgbọ́n rẹ kò ní dópin ó dàgbà lọ́gbọ́n ó dàgbà lóye láṣẹ Olódùmarè ó ṣeun o kú iṣẹ́ gbogbo ẹ̀yin kò yẹ kó gbò lórí Yorùbá Gbòde mo rí yín bàbá Másífù Aláàjì ní relẹ̀ máa ga ni láṣẹ Ọlọ́run bá ṣe gùn tí n bá ní mọ́ dárúkọ ẹ̀yin kò yẹ kó gbò tí ẹ ti fi ilé Yorùbá ṣe ilé ní gbogbo ọjọ́ ìsinmi nítorí kí Yorùbá ó lè bá àrọ́nà gbégbà mo dúpẹ́ lọ́wọ́ yín Ọ̀túnba bàbá Wọlé Òní gbogbo yín bámbámbámbám àní fi ẹlòmíì ṣe yín gbogbo ẹ̀yin tí n ò lè dákọ ọ̀nà ló pọ̀ mo rí gbogbo yín mo sì rí pé ẹ̀ ń gbìyànjú. Àlejò wa lónìí tí wọ́n wá yọjú sí wa bàbá Gbọ́lá àti àkọ́kọ́ ń jiyàn sí ó kọ yín àpò ọmọ yẹn ń di àbí Gbọ́lá ni àbí Gbọ́lá ni àbí Gbọ́lá ni kò sáàyè wa ṣùgbọ́n inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ó di ọjọ́ mẹ́jọ tí ẹlẹ́mìí ò bá gbà èmi kíní ilẹ̀ ẹ̀tún rí wọn ó wá wọn ó sì bá yín láṣẹ Ọlọ́run. Ẹ jẹ́ rán yín létí pé kò sí ní tó yọdẹ o bí kò pẹran wálé kò sí ní tó yẹ kábíyèsí tí ò lólórí ẹ jẹ́ kí ọmọ yín ó kọ́ Yorùbá kí wọ́n ó lè sọ Yorùbá bí ọmọ ò bá mọ Yorùbá tí ò mọ àṣà wa tí ò mọ ìṣe wa kò sí bá a ṣe lè ṣe tó ńgbà tó bá rí onígèlè tó jọ ti Ṣọlá Yusuf lọ́jọ́ iwájú ọmọ òun sọ pé oh my mom used to dress like that Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀ àbí oh look at that man with the cap it remind me of my dad used to dress like that Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀ àwọn ọmọ wa wọn ó tẹ̀lé wa dé ilẹ̀ ìlérí tó ẹ tún máa ràn wá lọ́wọ́ ẹ máa fowó ràn wá lọ́wọ́ owó ní kẹ̀kẹ́ ìhìn rere ẹni tí ó ṣe ìrìn burúkú náà yóò fẹ́ náwó dé àbí bẹ́ẹ̀ kọ́. Ṣọlá Yusuf ni orúkọ mi èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé àìtó ní bá gbé ká má tó ní bá wí àìsí ìtó ní bá wí ká mọ́ lè bára wa gbé ọmọ wọn nílé Olú Òkun nìbàdàn nílé Olúyọ̀lé ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pani ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kí á rìn lókun àìnímọ̀ ẹni tó fúnni ní ọmọ kò fẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Egbinọlá Adékúnbi àtúwọ̀ ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà ìrènímògùn ará àlágbẹ̀dẹ ọmọ awórin kúnrin ibi tó o bá wà. ilẹ̀ rẹ ni o. ó di kọ̀ bí èbó fẹ́nu ọkọ̀ ilẹ̀ rẹ ni o. ó dijọ́ mẹ́jọ ẹ ṣeun o. alájà alájà ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè ọ̀rọ̀ bí mo fẹ́ béèrè ṣé ẹni ìta máa ṣe ń jọ́ mẹ́jọ ẹ ní èdè Ìjẹ̀bú la máa lò mi ò gbọ́n tẹ́ ẹ sọ dáadáa. Ìjẹ̀bú la lò á wà fi Àwórì á fi gbà lẹ́gbẹ̀ẹ́. Ìjẹ̀bú àti Àwórì la máa lò. Kò yé mi tẹ́ ẹ sọ. gbogbo òkú máa sọ ti èdè gbọ̀ngàn then there be no problem. Yóò gbọ́ yín dáadáa. Gbọ̀ngàn ò lédè àfẹ́ tí wọ́n bá kọ́ lẹ́nu Ìbàdàn. Gbọ̀ngàn ò lédè àfẹ́ tí wọ́n bá kọ́ lọ́dọ̀ Ìbàdàn. Ìbàdàn ní òlédè Ìbàdàn lọ́kọ́ Ìbàdàn lọ́kọ́ Ìbàdàn lédè. Ní àhín ebi tí mo fi kalẹ̀ sí àhín là lédè alédè bàjẹ́. Bàbá Oyèkúnlẹ̀ Ìjẹ̀bú lẹ máa sọ next week o. Lágbára lọ. Nígbà wọn wá láti Wàdáì. Látòkè délẹ̀.
Okay, nítorí pé madam ti sọ wàdáì, èdè wàdáì la máa sọ lẹ́yìn. Èdè wàdáì gangan. Ọ̀dà bàbá Oyèfúlẹ̀, báwo ni a ṣe ń sọ pé ẹ ṣe púpọ̀ lédè wàdáì? Ẹ ṣeun ṣeun. Ìbàdàn lẹ sọ̀rọ̀. Ẹ ṣeun ṣeun lọ́pọ̀lọpọ̀. Ìyàtọ̀ tí wà láàrin Àwórì nìyẹn. Àwórì nìkan ló pé láti A to Z. Àwórì pé gan. Báwo ni Àwórì ṣe sọ yẹn? Ọ̀dà babaláwo rí báwo ni wọ́n ṣe ń sọ pé ẹ ṣeun adúpẹ́ púpọ̀. Màá sọ fún yín next week. Ẹ fẹ́ lọ kọ́. Ọ̀túnba. Ẹ̀wọ́ tí ọkọ̀ yín. Ọ̀túnba, báwo ni Àwórì ṣe ń sọ pé bọ̀dọ̀ Mansini? Ìgbà Yorùbá. Báwo ni Àwórì ṣe ń sọ pé bọ̀dọ̀ Mansini? Ẹ̀rọ ń kọ́. Àwọn babaláwo rí. Àwọn Yorùbá authentic original Yorùbá. Ẹ dúró Ọ̀túnba. Ẹ mọrin tí mo kọ fún àwọn tí wọn ò mọ quiz tí mo fún wọn ní last week ní ibi tá a lọ. Mo ní ẹ máa wá lé ọdún òwe bí ọmọ bá dàgbà kọ́ ọmọ ó mọ̀ yín ẹ máa wá lé ọdún. Babaláwo rí mo sponsor ẹ̀. Followed by Baba Oyèfúlẹ̀. Ẹ lọ lóṣù 6 péré padà ní ilẹ̀ Àwórì kẹ́ wá padà wá bá wa. Á dá fún yín èèyàn mi. Èdè ìlú Èkó ni gbogbo wa ń sọ sí ìṣá o. Ó jì o. Èdè ìlú Èkó ni gbogbo wa ń sọ sí yìí. Speak for yourself. Èdè tá a sọ stupid. Gbogbo tí mò ń gbọ́ látàwọn tó wà láti Ìbàdàn àti Ìjẹ̀bú àti Gbọ̀ngán, èdè Èkó ni mò ń gbọ́ yìí. Èdè tó gbogbo èèyàn ń sọ. Èkó kọ́ lọ́dọ̀ wa ni o. Melting pot Yorùbá lẹ́gbọ́n melting pot Yorùbá. Gbogbo ẹ ti wà melted together. Ó ti wà gbogbo ẹ ti evolve. Òótọ́ mọ̀ ni o. Yorùbá ti di àmúlùmọ́lá. Ẹ bá gbọ́ tí Ọ̀túnba bá sọ pé bọ̀dọ̀ Mansini. Ẹsẹ̀ tẹ́sẹ̀. Èdè Àwórì nìyẹn. Bọ̀dọ̀ Mansini ẹsẹ̀ tẹ́sẹ̀. Àwórì nù. Wọlé Oyèlọ́lá. Ẹ ṣeun o, mo rí tẹ́ ẹ sọ̀rọ̀ nípa basic travel allowance. It was 970 naira in 1980, and you will still come back to Nigeria with more in naira in your pocket. Ẹ ṣeun o, ẹ ṣeun. Ó yé wa. Thank you. Ẹ ṣé o, I'm still a young boy. Ṣé àdàgbà Wọlé Oyèlọ́lá nìyẹn? Èmi mo sọ̀rọ̀ ẹ̀ka lẹ́mọ̀ o. Ẹ lẹ́sà, èmi náà rí i pé ẹ yọ̀ǹgì gan. Ẹ̀yin tẹ̀ ń sọ̀tàn 1980. Thank you, ma. Ẹ ṣeun. Ó di ọjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run, ó di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Ire o. A máa pàdé ń Kúdẹ̀tì. A pàdé o. Ẹ jẹ́ á pàdé ní ìná straight níbi